gbogbo fídíò tán àwọn kọ̀ọ̀kan tán làwọn wá kàn send àwọn videos kan sí mi wá kàn máa rẹ́rìn-ín ni pé tẹ́ bá mọ̀ pé rọ́dà ń pa èmi ti challenge gbogbo yín ẹ jáde síta kò sádùúrà nù Quran tẹ́ bá sọ pé àdúrà wà ń bẹ ẹ jáde síta ẹ mú wá àjọ sọ so ó sì nǹkan tó burú nù debate o questioning tán bá ní àwọn ní answer fáwọn nǹkan tá à ń sọ so wọ́n á publicize ẹ̀ àwọn èèyàn máa gbé so àwọn bloggers náà máa gbé ẹ wo èyí tá a ṣe the last time ẹ mọ iye àwọn tó wò lọ́dọ̀ bá Solomon lásán bíi 44,000 kò má àwọn ẹlòmíì tó stream ẹ̀ YouTube kò má àwọn ẹlòmíì tó stream ẹ̀ ní Facebook so èrò pọ̀ gan ṣe understand àwọn èèyàn wò gan ojú dẹ̀ là gan àwọn èèyàn fi Islam lẹ̀ gan so kò sí nǹkan tó burú mẹ́ o ẹ get owó ìjẹ́ nìyẹn. ẹ ṣe gan Ọlọ́run kún yín lọ́wọ́. ẹ ṣe gan so Zikriv mo rí bẹ́ẹ̀ tán máa kí lè fẹ́ bá wa sọ mo ń retí moderator kan kí n lè sáré ṣe fídíò kan tí mo fẹ́ ṣe nìyí mo ń gbọ́ yín Zikriv. MSBABA, nothing much for now. Ṣé ẹ kàn ní kẹ́ kí wa ni àbí ẹ kọ. Mi ẹ ṣe máa join live yín náà ẹ̀yin náà mọ̀. Okay. Gbàdúrà tó tẹ̀lé mi. Ọlọ́run mo ti gbàgbé. Mr. Okay, Abẹ́ní. Ẹ kálẹ́ mà. Ẹ ra sa ẹ kújọ́ mẹ́ta. Yes ma. Ẹ kúṣẹ́. Yes ma. Ṣé rí oníṣẹ̀ṣe lèmi presently but èmi ò ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe bye. Àkọ́kọ́ náà inú mi dùn wípé mo make it to this in fact tá bá sọ pé màá wà báyìí ní òkè yìí ní program yìí ó ti pẹ́ gbogbo ìgbà ni máa ń join o mo kàn máa ń wà ní comment section ni but inú mi dùn wípé ẹ invite mi lálẹ́ ẹ dẹ̀ tún fún mi ní opportunity láti gòkè inú Islam náà bí mi sí but thank God oníṣẹ̀ṣe ni ìyá mi ní ìgbà táwọn ti bí wa sínú ẹ̀sìn Islam yẹn ni mo ti máa ń question religion yìí not because ìyá mi jẹ́ oníṣẹ̀ṣe bí ìyá mi ṣe jẹ́ oníṣẹ̀ṣe tó wọ́n fún wa ní àyè ṣé ń gbọ́ mi sà. Mo ń gbọ́ yín. Yes sir, wọ́n fún wa ní àyè láti ṣe ìṣẹ̀ṣe yẹn ju Islam lọ ṣùgbọ́n gbogbo ìgbà ni máa ń wò pé there is something about this religion tí ó tó máa ń confuse me I don't understand kí ló dé tí ẹ̀sìn lè le koko tó yìí but growing up bàbá mi gangan ló jẹ́ wá jẹ́ kí n hate ẹ̀sìn yẹn bàbá tó bí mi yẹn gangan àwọn náà jẹ́ kí n hate ẹ̀sìn yẹn wọ́n gún mi ní àwọn abẹ́rẹ́ oró àwọn abẹ́rẹ́ tí àwọn ìwà kan tí ó jẹ́ pé torí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn Islam yẹn tí kò bá lifestyle mi mu ó jẹ́ kí gbogbo gbà tí mo bá wò pé okay this religion tó yẹ kẹ́ wúrú wà báyìí fún mi ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá so ó jẹ́ kí n máa question religion yìí kó tó di pẹ́ dé Ọlọ́run kàn fi yín ṣe ó kàn jẹ́ kí bí mo ṣe wà confused nípa ẹ̀sìn yẹn Ọlọ́run kàn jẹ́ kí ọkàn ó jẹ́ kí program yìí kó ṣí mi lọ́kàn dáadáa tí mo ń wò pé so mo ṣáà ń wò pé there is something about this religion tí ò clear so nígbà tí break up dé láàrin àwọn òbí mi méjèèjì mo yà tètè yà sí ọ̀nà ṣẹ̀ṣe not because of pé ìṣẹ̀ṣe ló wù mí àbí kìíní kan but mo ti ń question religion yẹn tipẹ́tipẹ́ nínú brain mi so I wish I was not born into that Islam but thank God eléyìí máa tún jẹ́ kí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dàbí tèmi tó ń wò pé òkè o ní choice nígbà yẹn ni o àṣà láti lọ mọ́ṣáláṣí dandan ni ká gbàwẹ̀ tá a bá tiẹ̀ gbàwẹ̀ àní yàtọ̀ sẹ́ni tí ó gbàwẹ̀ nínú ilé because tó o bá ti gbàwẹ̀ o jẹun náà nìyẹn ìwọ ló máa wá ṣiṣẹ́ gbogbo àwọn tó máa ṣínú so ó jẹ́ kí ó máa ń fún mi ó traumatize mi kò yé mi but mo dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè ọba tiwa táwa ń sìn nínú ìṣẹ̀ṣe tó jẹ́ kí irú program yìí kó wáyé Ọlọ́run á dẹ̀ túnbọ̀ máa kún yín lágbára ẹ ní sọnù
nǹkan ò ní ṣe yín kò ní ṣe àwọn ẹbí yín gbogbo ẹni tó bá ní kí nǹkan ṣe yín àwọn ní nǹkan máa ṣe lágbára lọ́wọ́ Elédùmarè àṣẹ ẹ ṣeun àríbí gan àṣẹ bẹ́ẹ̀ ẹ ẹ ṣé ṣe sà gan aláṣọ àfẹ máa bọ̀ yes lókè sir. so ẹrú àlà kan wà níbí so torí èmi náà sáré ní fídíò kan tí mo fẹ́ ṣe aláṣọ àìfà iṣẹ́ ti wá ṣe send request aláṣọ àìfà mommy of all kufa MSBABA ẹ kálẹ́ ẹ kálẹ̀ o, ẹ jẹ́ kí n sáré fún àwọn èèyàn wa ní kíní kí n dẹ̀ pé ń ṣàkíyèsí kan náà pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o, ayé ò ní rí wa mú lágbára Ọlọ́run bá o, Allah ló máa give up o. Nǹkan tí mo ń ṣàkíyèsí nínú ọ̀rọ̀ mùsùlùmí tipẹ́tipẹ́ ni pé wọ́n máa fi ń ṣe divide and rule ni kì í ṣe ẹ̀sìn dìé báwọn èèyàn wá ṣe wò wọ́n máa fi ń pín ìlú sí méjì ni wọ́n á fi kọ ẹ̀yìn ẹbí síra wọn. Ẹ rí i pé tán bá gbé ìlú tán bá ti gbé mùsùlùmí wọ̀ ẹ̀sìn Islam wọ̀ wọn kì í fún ọba ìlú yẹn ní ọ̀wọ̀. Àwọn máa joyè balógun àdínì tí ọba dẹ̀ fi balógun jẹ nílùú wọ́n á máa jẹ Baṣọ̀run àdínì so ìmáàmù yẹn ìyẹn ló wá dúró ní ipò ọba fáwọn mùsùlùmí kan ti pín ìlú sí méjì wọn ò tẹríba fún ọba ìlú yẹn wọ́n bílíù pé traditional ruler pé àwa tá a ṣe ẹ̀sìn wọn yẹn àwa la belong sí àwọn ọba traditional yẹn ó ti yé yín nǹkan tí mo ń try láti sọ bó yẹn ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe sọ yẹn mi prince tẹ́yìn náà bá wo mò ń bọ̀ prince tẹ́yìn náà bá wo Quran kan tí àwọn mùsùlùmí yẹn máa ń sòmù wá wípé àwọn rán Muhammadu kó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé ṣe mọ̀ wípé ọ̀rọ̀ yẹn nu Muhammadu ló ti jáde nǹkan tó dẹ̀ fa aya tó fa sábàbù nùzù tó fa ìdíṣẹ́ àyẹ̀fi sọ̀kalẹ̀ ni pé gbogbo ìlú yẹn ti pín àwọn èèyàn wá ti ń sọ pé olórí burúkú ni Muhammadu yìí ó wá dàárín wa rú ni ó wá kọ ẹ̀yìn bàbá sọ́mọ ni ó wá kọ ẹ̀yìn ìyá sọ́kọ ni gbogbo ìlú ti ń dàrú ó ti kẹ̀yìn wọn síra wọn ó ti ń sọ pé tí ó bá ti ṣe lè yẹ kórìíra ẹ̀ tí ó bá ti ṣe lè àwọn èèyàn ṣé bí ìjọ wo ni wọ́n bí wọ Muhammadu yìí nǹkan tá a ti ń ṣe kó tó dáyé ló wá ń sọ pé eléyìí nìkan ni ká máa ṣe so ìgbà tó wá rí pé ẹnu ti ń kún ọ̀hún ló wá sọ pé Allah sọ pé Jubril sọ pé wọ́n rán òun kóun jẹ́ ìkẹ́ fún gbogbo ayé so tí lọ́jìkì mo fẹ́ ṣe fídíò kan sí mo máa try láti tún break kíní yẹn down á lè yá àwọn èèyàn wípé gbogbo ọ̀rọ̀ inú Quran in fact Allah Muhammadu ni gbogbo àti ìyẹn ò ní ìnà everybody mọ̀ pé Muhammadu ló sọ̀rọ̀ but when you look at it ṣe ó dàbí pé Muhammadu gangan làwọn guys yẹn ń worship but torí pé mentally wọ́n ti wà derailed ọpọlọ àwọn mùsùlùmí yẹn ti shift kò easy náà kéèyàn máa forí kanlẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́ ọpọlọ ẹ máa shift so nǹkan tó ṣẹlẹ̀ yẹn continue. ms ní ìgbà tí wọ́n máa ṣe Bible àti Quran yìí ìgbà táwọn Muhammad yẹn tán wúri pé Asia country làwọn belong sí ó dàbí pé European kínní ló ń control Bible Christianity làwọn náà ṣe wò pé no àwọn ò ní gbà ó wá dàbí ìgbà tí PDP àti APC jọ ń jà dù population bí kínní yẹn ṣe rí nìyẹn so nínú nǹkan tán kọ sínú Christianity inú Bible yẹn náà lòun kàn mú ó kàn change ẹ rí i pé tán bá fẹ́ kọ ìwé náà àwọn mùsùlùmí ọwọ́ òsì wọ́n ti máa ń bẹ̀rẹ̀ kọ nǹkan so irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó ń bẹ̀rẹ̀ àti kọ writing láti ọwọ́ òsì tí ò ṣe normal kínní ṣé ẹni yẹn gan tẹ bá ń correct ẹ ṣó lè tètè ṣọpọlọ ẹ lè tètè normal because kì í ṣe normal bí ìgbà tí wọ́n ń lo left hand nílùú táwọn wá lọ ń lo righty bí UK ṣe mọ̀ pé problem ni so ìtòyè náà ni wọ́n ṣe kí máa ń gbọ́ bá bí wọ́n ṣe tètè ń get point nǹkan tẹ́ ń figure out ń bí báyìí so Elédùmarè á fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye á lè pè wọ́n padà sínú ilé because wọ́n ti sọnù wèrè ló ń ṣe Islam. All right, ẹ ṣé gan so Allah's wife Judah. Be active o. Okay so and expect èèyàn kan lè ní so ẹni yẹn ní àwọn questions kan tí ó fẹ́ wá béèrè obìnrin ni
so mo dẹ̀ mi tó bá ti dé tó bá ṣe ń béèrè àwọn questions tó bá ti wà around ẹni yẹn máa message mi so a gbé ẹni yẹn sókè so a fẹ́ reveal identity ẹni yẹn torí pé èèyàn ńlá kan ni tó dẹ̀ di ipò ńlá kan mú gbòógì nínú ẹ̀sìn Islam so a fẹ́ reveal identity ẹ̀ so tẹ́ni yẹn bá ti dé a bá wa gbé sókè tẹ́ni yẹn wá sọ fún mi a gbé sókè wọ́n á béèrè àwọn ìbéèrè wọn so ó ti ń yí àwọn èèyàn I guess a máa gbìyànjú a máa ṣe díẹ̀ so ẹ ṣé Allah's wife ẹ lè continue ẹ máa fáwọn èèyàn time torí mo fẹ́ sáré drop video kan. All right. No wahala. Mokiye Ancestors, ekale mama. my boss. Tuale mama. I want me Sallallahu alaihi wasallam, ancestors. Please, you are just the best. How are you? It's good to see you. Fine, good to see you as well, Thank sis. you. MS Shewa, okay. I know be tiwa. Ikú ní payán Sallallahu alaihi tiwa. wasallam. Thank you. Mo kí gbogbo ilé, mo kí everybody. Bàbá Ìtọ́láyé, mo kí ọmọọba. Gbogbo yín tẹ́ wà lórí ìjókòó tẹ́ wà ń panel ni mo kí pátápátá o wípé a kú ọ̀sẹ̀ tuntun ọ̀sẹ̀ yá yẹ wá ọ̀sẹ̀ yá dùn fún wa àárówó lọ́sẹ̀ yìí lágbára Olódùmarè. Gbogbo ẹ̀yin tí wà ní comment section mo kí yín o gbogbo ẹ̀yin warriors ẹ̀yin fans wa ẹ̀yin tí wà ẹ̀yin tájọ rìnrìn àjò yìí mo kí yín comment section o a kú ọ̀sẹ̀ tuntun a kú òní ọjọ́ ajé gbogbo wa làárá jẹ jẹun àárá gélò lágbára Ọlọ́run lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ṣeun mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ ṣeun ẹ bá wa share àyín èèyàn wa àti assignment wa o ẹ join community ẹ jẹ́ máa rọ́wọ́ yín Pan Africa thank you mo ti rọ́wọ́ yín community our day yo jama join community thank you baba Mujale mo ti rọ́wọ́ yín gbogbo yín ẹ já join community ẹ jẹ́ ká share 36 people ló sì share o 36 mo ti rọ́wọ́ yín baba ìyá mi Virgo thank you mo ti rọ́wọ́ yín thank you Holy Moon mo ti rọ́wọ́ yín community láàrin 3 minutes ẹ jẹ́ ká sáré ṣiṣẹ́ wa ká ṣe duty títí wa oya ẹ jẹ́ kémi náà share ẹ share sí story yín ẹ share sí ẹ mú link ẹ copy ẹ síbi tó yẹ kẹ́ copy ẹ sí kẹ́ dẹ̀ paste ẹ síbi tó yẹ kẹ́ paste ẹ sí ẹ rí pé àjò ya jọ rìn ni you know we love you and you too you love us so ẹ jẹ́ ká ṣe normal ẹ já join community let's build our community kẹsẹ̀ community wa kó dùn ilẹ̀ gidi thank you everybody ẹ ṣé gan ni ẹ bá ọyà ẹ share mo rọ́wọ́ yín ẹ ṣeun gbogbo wa mo kí pátápátá ẹ ṣé mo kí yín ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa ẹgbọn sókè ẹ ṣeun. Ẹ ṣé ancestors. So àwọn tó wà lókè nísìn bóyá kẹ́ gba 2-3 minutes each kẹ́ fi sọ̀rọ̀ so that a máa gbé àwọn alpha àwọn sheik wá sókè. So my time everybody. I hope everybody doesn't mind anything tẹ́ bá fẹ́ express ẹ a fún yín 3 minutes, okay? MSBABA ṣé 2 or 3 minutes ni? 2 minutes. It's okay. All right. Tani next person listen, Mr. Money. Okay, Mr. Money, ẹ gba 2 minutes yín. Yeah, mo kàn fẹ́ pe àkíyèsí yín sí kan ni. Mo notice pé tí ẹ bá ń bí ẹ ṣe debate pẹ̀lú àwọn other people yìí àbí wọ́n máa ní excuse kan tó máa ń sílẹ̀ ẹ bá béèrè lọ́wọ́ wọn pé ṣé Islam ní kó máa na ìyàwó wọn kó máa na obìnrin jàre ṣé kó lè máa na obìnrin wọ́n máa ní lightly yẹn dẹ̀kẹ̀rẹ̀ wọ́n máa ń bracket ẹ̀ ní. Mo dẹ̀ understand pé last time tẹ jọ ní debate lọ́dọ̀ Ọba Solomon on complain pé bracket yẹn kò sí nínú nǹkan tí ó wà nínú kíní yẹn so mo fẹ́ kẹ́ máa point out pé likely yẹn náà bracket yẹn kò sí nínú nǹkan tí a kọ́ máa fi defend pé wọ́n ní kó máa na obìnrin mi mọ́ bọ̀ mo rí pé láti mo ti get nǹkan tẹ́ sọ ọkọ̀ fi kíní yẹn ṣe scope níjọ́ yẹn ni. Yeah, scope ni so ọ bracket yẹn and again náà mo kàn fẹ́ bẹ́ẹ̀ kẹ́ máa béèrè lọ́wọ́ náà again pé okay why ṣe yẹ pé kí ọ tó dálé ayé àwọn angels ti wà. Why to every most of our angels yìí on jẹ́ Gabriel Matthew why English ṣé English lọ sọ lọ́run ni àbí okay ká tẹ̀ ní Islam change ẹ̀ sí Jubril àwọn ẹ̀ṣẹ̀ máa change wọ́n máa pa irọ́ kọ́ máa change Moses Musa kọ́ máa pa irọ́ because Bible ti wà before Quran wọ́n dẹ̀ parọ́ pé Ọlọ́run ló drop ẹ̀ so tó bá yẹ pé Ọlọ́run ló drop ẹ̀ why to every most nǹkan tí ó wà ní Bible ló wà nínú Quran tó jẹ́ bí àbí almost 70% àbí 80% ṣọlọ́run náà copycat lọ́lọ́run ni àbí kò yé mi so ó náà nǹkan tí akẹ́kọ̀ọ́ bí wọ́n pé bílẹ̀ ayé ṣètò wáyé tó yẹ pé gbogbo angels orúkọ bí àbí Arabic name àbí English name ló ń jẹ́ wọ́n ṣe wá láti Russia àbọ̀ wá láti China kọ́ máa jẹ́ junjiyun kò yẹ yín like àwọn kìíní yóò clear so bí akẹ́ bí wọ́n lọ́wọ́ questions yìí
nǹkan tí mo rò náà nìyẹn má bínú. Sir, very well said. Mo like nǹkan tẹ́ point out here. Because nínú Arabic translation kò sí lightly kankan nínú ẹ̀ wadribuhunna straight ló sọ. So mo get yín. And thank you for the tip. That's a very good tip actually. Okay, the next person, never lose hope. Ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́ gbogbo ilé ẹ bá wa power tap, ẹ bá wa share live yìí. Ẹ jẹ́ kó wọ 1 million, ẹ jẹ́ kó wọ 2 million. A lè ṣe ẹ jọ̀ọ́ ẹ máa power tap ẹ ṣe ń wọlé. All right, never lose hope. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o, àdẹ̀kù ètò yìí o. Ṣe rí nǹkan kan tèmi believe, mo lọ church, ọmọ aláàjì dẹ̀ ni mí, so mo ṣe ẹ̀sìn méjèèjì dáadáa. So nǹkan tèmi believe to my own perspective ni pé ìlú tí Ọlọ́run dá ó ti fún wọn ní ẹ̀sìn tí oníkálùkù wọn tó máa ṣe. Tèmi ní believe. For like Israel now, Ọlọ́run fún wọn ní Christianity. All this Mecca, Ọlọ́run fún wọn ní Islamic. But Nigeria tèmi believe o, Ifá yẹn, gangan. Tèmi believe nínú òun lọ́lọ́run fún àgbékà máa ṣe. Because tẹ́ bá ní ká wò dáadáa, ká ní Ifá yẹn, à ń ṣe bóyá ká yẹ ṣe ni. Lórí àwọn ìjọba wa, tẹ́ pé wọ́n sún ẹ̀wọ̀n yìí pẹ̀lú Bible, tẹ́ pé oníkálùkù wọn máa dé bí wọn máa ṣòṣì wọn, wọn máa kó wọn máa enrich oníkálùkù wọn, tẹ́ pé at the end of the day nǹkan tó fi sún wọn yìí kò ní react lórí wọn. But ká ní à ń lo nǹkan ìṣẹ̀ṣe títí wa fúnra wa, a fi ń sún ẹ̀wọ̀n yìí nìyí. Ìlú yìí máa ti lọ jù báyìí lọ. Àbí ta ló wọn máa gbé ògùn fún pé kó fi búra pé tóun bá dé ìjọba òun máa ṣe dáadáa, tẹ́ pé kò wá padà ṣe tí kò ní rí consequence within ọ̀sẹ̀ kan. So èmi nǹkan tèmi believe ni pé ìlú tọ́lọ́run dá, Olódùmarè fúnra ẹ̀ tó dá, ó ti fún wọn ní ẹ̀sìn tó ní kálukú kan gbúdọ̀ ṣe. Pé à ń ṣe Islam yìí, à ń ṣe kíní yìí, àkọ́rọ́ adapt ẹ̀sìn lẹ́sìn ni. And I'm nítorí ẹni country wa yóò ṣe move forward. Kánú à ń ṣe ẹ̀sìn tó yẹ pé Olódùmarè dá sí orílẹ̀-èdè tiwa yìí ni, ìlú wa máa lọ jù báyìí lọ. Nǹkan tèmi kàn fẹ́ contribute sí nìyẹn. Thank you very much. So, Mr. Never lose hope. Ọmọ balẹ̀ ẹ lè continue. Èmi ń do mo ń ṣe online shopping lọ́wọ́. So táwọn afáà yẹn bá ti dé ẹ sọ fún mi. Sir. Yeah, ẹ ṣeun Ire lọ́wọ́. mo kí yín sir. Good evening sir. Well, thank you so much. Oh, Mo ẹ fẹ́ jọ̀ọ́, dúpẹ́. Mr. Erekari Emut, ẹ jọ̀ọ́ everybody Emut. Ẹ jẹ́ kí Mr. Aimata sọ̀rọ̀. Everybody Emut ẹ jọ̀ọ́, ẹ ṣeun. Ẹ gbóhùn sókè bàbá 2 minutes. Well, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. You guys are the best thing that is happening to the Yoruba race now. And nǹkan tẹ́ bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ló fún yín ṣe o. Ọlọ́run tó dẹ̀ bá yín bẹ̀rẹ̀ ó máa bá yín parí ẹ̀. Ọlọ́run tó fún yín ṣe á fún yín ṣe tán. Gbogbo ìtẹ̀dẹ̀ ń ṣe yìí, ẹ nífẹ̀ẹ́ ara yín di o. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ di, ẹ nífẹ̀ẹ́ bí di. Ẹ nífẹ̀ẹ́ ohunkóhun tó bá jẹ́ tí ẹ nífẹ̀ẹ́ di. Like I said, you guys are the best now. But the only thing tí mo fẹ́ sọ, I don't know how possible it is, but màá fẹ́ appreciate if you can probably start creating a structure for this movement. Let's see how we can have a structure, probably by states, Kokuruni by state, Kobosi by local government, Kokuruni by local government, Kobosi by town. Because these people, they have a mission, and Ọlọ́run kan lò yín láti halt mission yẹn ni. And mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó lò yín náà á fún yín ní the grace, the wisdom, the knowledge, and the ability to see it through. But I just want to appeal that if you can start creating a structure so that Bashini online structure, la money physical structure, that's just my little contribution. But I want to appreciate all of you. You guys are the best. You are just the best. Thank you. Very much, bàbá wa. Ẹ ṣé gan ni. Thank you. Yeah, fún ẹ jọ̀ọ́ fún mi ní 1 minute. Fún nǹkan tí bàbá wa sọ yẹn. Àwa tí a bá wá láti Èkìtì, àwa tá wá láti Oǹdó, àwa tá wá láti Ọ̀ṣun, I think it is time for you to open, bóyá kẹ́ open account ni.
bóyá kẹ́ máa sọ pé MS Baba Èkìtì ìwọ ló máa wà active see iṣẹ́ yìí ẹni pé mo máa ń tẹnu mọ́ ipe kò lè orí bíbá ẹnì kankan ló máa mọ iṣẹ́ yẹn ò lè mọ lórí bíbá yìí tí ẹ bá fẹ́ kí ayé wa kó má làbà. We need people from each city. Ìkọ̀lé Èkìtì, Ondo, Àkúrẹ́, go and open platform. Gbogbo àwọn information tó nílò, tó bá nílò hadith, tó nílò alukuran. Help your city, help your village. Má kàn wá sórí bíbá yìí kókò wá máa gbọ́ wa. Kókò máa gbọ́ wa kó máa cash cruise. No. Everybody now, ìlú most especially àwa tá wà ní Kwara State, Ekiti Kwara now, Ondo State. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ̀ yẹn, help your city. Bí mo ṣe wà, mo ń pe ìlú mi, mo ń rányàn sí ọba ìlú mi. Ọba ìlú mi, mo ti rányàn sí kán lọ bá mi jíṣẹ́ pé kán má talẹ̀ fún Fúlàní mọ́, tálejò bá ti wá, tán bá ti mọ̀, wọn ò gbúdọ̀ gbà. Èmi náà ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́ dé ìlú mi. Now, gbogbo yín tẹ́ ẹjọ́ ń tájọ wà lórí movement yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ràn ìran kóòtù òjire, tó bá jẹ́ pé lóòótọ́ ló wà pẹ̀lú movement yìí, lọ help ìlú ẹ̀. Àkúrẹ́, Ondo, Ọ̀yọ́, Ìbàdàn, Èkìtì, Abẹ́òkúta, gbogbo wa nílùú ẹ̀ lọ máa open WhatsApp, lọ máa forúkọ ẹ̀, orúkọ ìlú yín. O lè máa, in order to know that you are part of this movement, o lè máa lo MS Baba Àkúrẹ́, MS Baba Ondo, MS Baba Ayédè, MS Baba Lagos Ọ̀wọ̀, MS Baba Àkúrẹ́, MS Baba Ìwó. Wá ó gbọ́dọ̀ wà active. Ó gbọ́dọ̀ máa ṣe program. Tó bá nílò anything ìwọ pè àwa sàábé. A máa wá. Tó bá nílò hadith, o nílò alukuran, o nílò information, a máa kọ́ ẹ bí wàá ṣe máa gbé Quran síta. Bí wàá ṣe máa ṣe hadith, èmi máa invite èmi, máa wá sí platform ẹ. Ìwọ kan ti sọ fún mi tẹ́lẹ̀, máa wá kọ́ ẹ bí wàá ṣe máa gbé Quran àti hadith síta. Iṣẹ́ yóò ń ṣe TikTok nìkan. Pé ilé ìwọ tó Ọlọ́run tó bá jẹ́ oní family, bóyá brother ẹ, bóyá chairman ni brother ẹ, bóyá counselor ni brother ẹ, bóyá minister, lo opportunity yẹn láti tú ìlú ẹ sílẹ̀ nínú ìdè. A gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ondo State, pé wọ́n ṣe máa ń kidnap èèyàn. Help ìwọ náà jẹ́ ẹni tó máa ran ìran ẹ lọ́wọ́, wọn ò ní gbàgbé ìwọ náà. Ran ìlú ẹ lọ́wọ́, má kàn wá sórí TikTok kó kàn máa tẹ̀lé wa kiri láì jẹ́ pé ìwọ náà ní part. Ìwọ náà contribute sí movement yìí so that iṣẹ́ wa lè yọ. Ó máa lè débi tá à ń dé. Ẹ̀yin Ọ̀fà ń sìn, mo expect pé ọba yín tó lóun fàyè gbà wọn Fúlàní. A ti sọ fún yín bóyá next ọba tó bá máa jẹ kó má lọ jẹ́ Fúlàní ni. Raise your voice. Ẹ kóra yín jọ, ẹ̀yin youth nílùú yín. Ẹ kóra yín jọ. Ẹ ṣe nǹkan kan. Help your country, help your city, help your local environment. Jẹ́ kó mọ̀ pé ẹ̀sìn yìí is meant for division, conquest. Láti fi gbalẹ̀, is a political movement. Ó fi ń gba ilẹ̀ ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín lọ ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe yẹn. Ó tún máa help wa. Tó bá ti build the platform yẹn, a máa join. Mo kàn bẹ̀ yín ní gbogbo yín tẹ́ wà ní comment section. Ọ̀nà tá tún lè fi gba help nìyẹn. Mo bẹ̀ yín ni, ẹ má bínú sí mi tí voice mi bá le. Ọ̀nà tí mo lè gbé gbà ni mo gbé gbà yìí. Bọ̀ ẹ jẹ́ kọ́rọ̀ mi kó yé yín. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó yé yín. Ẹ ṣeun gbogbo lé, ẹ má bínú. Bàbá Realest tèmi, ẹ gbóhùn sókè. Ẹ kálẹ́ o gbogbo ilé. Mo kí MS Baba, mo kí Ètò Láyé, mo kí Ọmọọba, mo kí Allah's wife àti Ancestor àti gbogbo àwọn moderator tó bá kù. Ṣé rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ṣé rí ètò yìí ó ń lọ fà gan ju bí tẹ̀yin rò lọ. Nítorí pé ṣé rí ìgbà tí wọ́n ṣe debate lọ́rin under Ọba Solomon yẹn, èmi fúnra mi ibi tí mo ti máa ọ̀dọ̀ àwọn mechanic tí mo ti máa ń ṣe mọ́tò tó mọ̀ pé Muslim wà ń bẹ̀. But àwọn Muslim tó wà ń bẹ̀ mo mọ̀ pé mo máa ń wojú ṣe ni. Nítorí pé kí ni ṣe rí àwọn tó bá ti gba ẹ̀sìn yẹn kọjá bó ṣe rò lọ. Tẹ́ bá ṣàlàyé fún wọn, inú ẹ like bọ́n ṣe máa ṣe sí yín. Àbí pé kankan rí yín bí kankan mú yín kankan pa ẹnìyẹn dànù ni. Ṣé understand? But tí má ti ó lójú, wọ́n á mọ̀ pé àwọn eléyìí wọn ò fi bẹ́ẹ̀ gba ẹ̀sìn yẹn, wọ́n kàn ṣáà ń ṣe ni. Àwọn míì dẹ̀ ní wọn ò mọ àwọn Lárúbáwá yẹn sọ, wọn ò mọ gbogbo àwọn kinní wọn yẹn. Ṣé ti understand? But tí má ti di pé ẹni ó wà devoted gidi,
àti pé kí n lọ convince ẹ̀yẹn ó máa ń difficult fún mi ṣe understand because kò sí nǹkan tí wọ́n bá sọ fún wọn bẹ́ẹ̀ yẹn sí wọn ò ní fẹ́ gbọ́ tòun kàn tiẹ̀ ní ọ̀rẹ́ mi kan lórí WhatsApp lọ́jọ́ tí mo bẹ̀rẹ̀ sí wá ń bá sọ̀rọ̀ tí mo rí téèyàn kan post ẹ̀ pé no Islamic no paradise so mo wá comment ẹni àjọ serve ni mo wá comment pé kí ló mì ó wá ní òun rí ní èèyàn kan post ẹ̀ nítorí ó ní máa kan tó máa ń sọ̀rọ̀ mo tẹ̀ ti gbàgbé orúkọ máa yẹn tó ní ìgbọ̀n báyìí tó máa ń sọ̀rọ̀ ó máa ń sọ Yorùbá dáadáa mo dẹ̀ mọ̀ pé ọmọ Fúlàní ló máa jẹ́ bó ṣe wà yẹn so ó post video máa yẹn tán ní no Islamic no paradise mo wá lọ mẹ́sẹ̀gì ọ̀rẹ́ mi yẹn tó jẹ́ mùsùlùmí yẹn mo wá sọ fún pé kó wọn nǹkan tí mo rí pé no Islam no paradise mo dẹ̀ tún rí fídíò kan náà tẹ́nìkan sọ pé gbogbo àwọn Christian gbogbo wọn máa jóná pé ìwọ tó bá ti ṣe Islam ó máa jóná gbogbo àwọn other religion àbí àwọn kankan bẹ́ẹ̀ ìṣẹ̀ṣe gbogbo everything wọn máa jóná pé àwọn Islam yẹn nìkan ló máa wà lọ́jọ́ náà pé o gbúdọ̀ kú sínú ẹ̀sìn Kristẹni o gbúdọ̀ kú sínú ẹ̀sìn kìnìkan bẹ́ẹ̀ so bọ̀bọ̀ yẹn ìgbà tí mo wá sọ fún òun wá lọ fún mi ní kí náà ń porúkọ ẹ̀ ó wá lọ screenshot page àwọn ṣé Alàgbúsí ní gbogbo àwọn bẹ́ẹ̀ àti àlífà kékeré so ó lọ screenshot ẹ̀ ó send ẹ̀ sí mi bóyá wá send ẹ̀ sí mi wọ́n á sọ fún pé kó farabalẹ̀ kó lọ sí page MSBABA kó lọ sí page àwọn olówó Èkó kó ṣe kíníkan kò dáhùn ó ní kí n ṣáà dúró di on 30 yẹn gangan ló ní kí n dúró dà pé ẹ̀kọ́ máa sojú mímu àbí nǹkan kan bẹ́ẹ̀ ó ní kí n dúró di on 30 ṣé wá rí ìgbà tí ó di on 30 yẹn mo ti rí pé èmi àti ẹ̀dẹ̀ ni a máa ń sọ̀rọ̀ rábọ̀ bí mo ṣe wá ń sọ̀rọ̀ yẹn fún kò wá bá mi sọ̀rọ̀ dáadáa mọ́ mo rí pé ó ti ń mú mi lọ́ta ṣe understand so mo wá ọ̀ra fà sẹ́yìn díẹ̀ ṣé nígbà tó di on 30 yẹn torí mo ti pre fáwọn èèyàn gan tó yẹ pé àwọn èèyàn tó yẹ pé wọ́n sí TikTok èèyàn mi gan mo fún lówó pé òkè o ẹ make sure pé ẹ wá sùn line kankan báyìí létí òní data mo ṣe data fún ẹ wá sùn line ní page Baba Solomoni kò sí ọ̀n tí ò mọ Baba Solomoni so ẹ wá sí page Baba Solomoni lọ́jọ́ yẹn gangan 9 PM pé kan wá listing láti gbọ́ ṣe understand mẹ́rin sí so ṣe wá rí àtìgbà tí wọ́n ti parí ètò yẹn lọ́n 30 yẹn bọ̀bọ́ yẹn ò bá mi sọ̀rọ̀ mọ́ torí ó ti sọ fún mi pé gbogbo àwọn question tí àlífà àgbà tí ló máa dáhùn torí ó ti ń gbèsè yìn àlífà àgbà gidi pé ẹ máa yẹn ṣe kíníkan ṣe understand bẹ́ẹ̀ sí so nǹkan tèmi kàn rí ń bẹ̀ ni pé gbogbo àwọn ètò tẹ́ ń ṣe yìí ó ti lọ fà kọjá ibi tẹ́ ń rò lọ ṣe understand bẹ́ẹ̀ sí nǹkan tèmi dẹ̀ ń ṣe báyìí sí ni pé tí má ti rí àwọn èèyàn tí mo rí pé wà devoted mi ò ní lọ máa bá wọn sọ̀rọ̀ direct because èmi fúnra mi mọ̀ pé life máa wà at risk because tí n bá ti torí ẹ mọ̀ àwọn pípù yìí àwọn míì wà náà tó yẹ pé kò sí ẹ̀mí yìí ò jọ wọ́n lójú yàtọ̀ sí pé wọ́n gba ẹ̀sìn ẹ̀mí yìí ò jọ wọ́n lójú ṣe understand bẹ́ẹ̀ sí anybody tó bá ti bú ànábì wọn àbí tó bá ti bú àlà wọn bí pé kán pa ni ṣe understand bẹ́ẹ̀ sí so èmi máa ń ní láti sún sẹ́yìn gbà mi ò fẹ́ máa jẹ́ kí nǹkan kan burúkú bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ bọ̀ mo ṣáà ṣe ń try tó yẹ pé àwọn tí mo mọ̀ pé wọ́n kàn ṣáà máa ń lọ ń kírun ni wọ́n ṣáà mọ̀ pé àwọn ń ṣí ẹ̀sìn ni ṣe pé bí wọ́n wà devoted nínú ẹ̀ gangan wọ́n máa ń ní láti explain fún nǹkan báyìí so nǹkan tèmi kàn rí bẹ́ẹ̀ nìyẹn sà. Bàbá mi thank you very much ṣé kò ṣàṣepẹ́rù nọ́mbà yín. Muslim Christian ni mi tẹ́lẹ̀ bọ̀ tí mo ti lọ ṣọ́ọ̀ṣì báyìí since lọ bí 3 years àti 2023 mo ti lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn ìkọ́ kó tó di pé mo pàdé ètò yìí ẹ mọ reason tí mo ṣe béèrè ẹni sùúrù ẹ mọ reason tí mo ṣe béèrè nítorí iná ti di àfagbára wọ iná gan ẹ fàyà ṣòro ń sìn o kẹ tó lè rí ẹ fàyà yẹn wọ ẹ máa ṣiṣẹ́ o inú náà ti dà àfagbára tó gbogbo ẹ̀yin tí ẹrù iná bá ń bẹ. ṣe rí nǹkan tí mo fẹ́ sọ ni mà ní pé ṣe rí gbogbo kinní wọn kó tó di pé èmi gan stop àti máa lọ sí church ó láwọn question kọ̀ọ̀kan tí mo máa ń rí ṣe understand bẹ́ẹ̀ yẹn sí tí mo máa ń wo àwọn reality kọ̀ọ̀kan tẹ́ pé mo máa ń jókòó máa ronú pé báwo ni kinní ṣe jẹ́ nígbà tí ìyáwó bá claim pé òun ló dá ayé àti ọ̀run wọn include àwọn nǹkan míì tó yẹ pé a padà ń discover wọn include ẹ̀ síbẹ̀ wọn á padà rántí pé kinní ìgbà tí mo lọ make research mo rí pé nígbà tó máa sọ pé everything is 6,000 years ago and people are existing over 300,000 years ago ibẹ̀ mo ti mọ̀ pé irọ́ ni gbogbo àwọn kinní wọ̀nyí àwọn ìwé yẹn wọ́n kàn fi ọkàn wa síbẹ̀ àtòrí wa nítorí pé kíni kọ́ lè máa parọ́ fún àwọn èèyàn náà dẹ̀ ní nígbà tẹ́ bá sọ pé òkè wọ́n dá yín ni wọ́n mọ yín ni ẹ wá láti òkè ẹ tún jà pé ẹ fẹ́ padà lọ sókè ẹ tún máa ṣe ẹ mọ̀ like àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo ti ń rí pé kíní wọ̀nyí ó contradict ara àwọn oríṣi ibì kọ̀ọ̀kan ní Bible àwọn kọ̀ọ̀kan ìgbà mi tẹ̀ tí mo nípa Quran mi mọ̀ pé Quran gan tẹ̀ ti wà ní Yorùbá àbí English mi ò dẹ̀ ní choice pé okay bí a mo fẹ́ sọ pé mo fẹ́ lọ sí ẹ̀sìn kejì pé ìtorí pé mi ò kí ń lọ church pé bí a mo fẹ́ lọ mi kò tiẹ̀ sí kankan tó kàn mí mi ò kí ń lọ sí church mọ́ ń tèmi gbogbo àwọn kinní wọ̀nyẹn pọ́n gbàwẹ̀ mi ò kí ń ṣe ń tèmi torí mo mọ̀ pé àwọn kinní wọ̀nyẹn na scam ṣe wọ́n sábẹ́ ẹni so mi kò stress ara mi rárá. ẹ ṣeun bàbá mi thank you ẹ ṣeun. Mr. Tani next person is it great share one bẹ́ẹ̀. Má bínú ancestor I just want to quickly say something ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ má ní mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu
àwọn ará Kwara ni mo fẹ́ sáré bá sọ̀rọ̀ especially àwọn tó wà lọ́fà ṣe rí Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ Ọ̀fà ni kò ṣe pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ti ń wọ ọbẹ̀ tipẹ́ in the sense ìyàwó ọba Ọ̀fà kábíyèsí mo ń sọ báyìí gbangba ni èèyàn tó bá fẹ́ já mi kó sọ pé irọ́ ni kó bá sókè Fúlàní níyàwó ẹ̀ kò dẹ̀ ní ju ìyàwó ẹyọ kan lọ so that's why tẹ̀sẹ̀ rí tí kábíyèsí wọn sọ fún wọn pé òun fàyè gba Fúlàní because kò lè kọ̀rọ̀ sí ìyàwó ẹ̀ lẹ́nu definitely Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n Kwara ni because tó bá ti lè wọnú Ọ̀fà ẹ̀sọ́ ibi tó kù tán lè wọ̀ wọ́n ti wọ Kwara already now so ẹni tó dẹ̀ ń bá ṣiṣẹ́ tí ọba kábíyèsí yẹn ń bá ṣiṣẹ́ Dangote ni Dangote Fúlàní mandẹni so báyẹn sọ fún mi tí kò ṣe ní happen sí wọn bẹ̀ so omi máa tẹ̀yẹ wọn bí wọn lẹ́nu 100% nìyẹn mo mọ nǹkan tí mò ń sọ so it's the person that I know very well mi ò dẹ̀ sọ ní sọ kọ́ má jẹ́ ká gbọ́ mi mọ̀ wọ́n dáadáa mi mọ̀ wọ́n láti Èkó tó fi dọ́fà ni so mo mọ̀ nǹkan tí mò ń sọ definitely àwọn Fúlàní wọ́n máa wọ Kwara State 100% wọ́n máa wọlé because ìyàwó ẹ̀ aṣáka àwọn family ẹ̀ ti wà ń bẹ̀ already á tún kó mọ́ wọlé ni so kọ́lọ́n kó ṣàánú wa pẹ̀lú àwọn especially Kwara State because kò really tí sí much lápá bí but Kwara State yẹn ẹjọ́ Ọlọ́run kó bá wa ṣẹ́gun wọn ni k'Ẹlẹ́dùmarè bá wa ṣẹ́gun wọn mi ní jù bẹ́ẹ̀ lọ kí àwọn tó wà ń bẹ̀ kí wọ́n máa kọ́ṣà máa gbáradì kọ́ dẹ̀ máa dira mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So kò jẹ́. Bàbá mi we are in trouble nìyẹn o. So èmi sọ fún yín kò ní jù ìyàwó ó mi pé one day sí Fúlàní á máa du ní jù ìyàwó is only one wife ló ní and ẹni Fúlàní ni ó máa sọ Fúlàní lẹ́nu tẹ́ máa gbọ́ báyìí ni èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín kì í ṣe ó gbọ́ Yorùbá dáadáa o she speaking Yoruba very well and I'm telling you this that ó gbọ́ Fúlàní ju Yorùbá lọ torí pé ọmọ Fúlàní ni so kábíyèsí gangan fúnra ara ẹ̀ kẹ́dẹ̀ẹ́rẹ́ ó ti ń ṣiṣẹ́ pẹ̀lú Dangote before kó tó dọba so ẹ sọ fún mi ṣó máa fi tó ti ń jẹun sílẹ̀ ní àbó máa kọ̀yàwó ẹ̀ sílẹ̀ definitely egungun ti wọnú ẹran ti wọnú egungun it's because you mention it that is why tí mo ṣe sọ ń pa if not I will just quiet ni so àwọn ará Kwara Ọlọ́run kó bá wa ṣọ́ wọn kó bá wa wò wọ́n ni kò jẹ́ bó ṣe jẹ́ o. So èmi ò ní ju contribution yẹn lọ kọ́ tí mo kàn fẹ́ gòkè wá sọ náà nìyẹn. Ancestors síbẹ̀ ni àbí ọmọọba ẹ ṣé gan ọmọ àǹtí mi. mo kí gbogbo ilé o mo kí gbogbo ẹ̀yin bàbá ms gbogbo ẹ̀yin bàbá ni mo kí ẹ ṣé bàbá wa ọmọ àǹtí mi so rí stay mi ṣe wà ń bẹ̀. ẹ jẹ́ kí n bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn kò sọ̀rọ̀. Bàbá wa eré kábìtì. Ẹ kú ètò. Yes sir. Ẹ kú ètò mo kí gbogbo ilé o ẹ kú iṣẹ́ náà o ẹ kú kó lè dá o so ms ni torí ms ni mo ṣe wá sókè lénìí pé kí n béèrè pé báwo lẹ ṣe ń cope pẹ̀lú gbogbo àrà táwọn people yìí ń dá because wọ́n fi mẹ́sẹ̀gì tí ẹ̀ ń pass sílẹ̀ personality ni wọ́n attack so bọ́n yẹn ṣe fún Àkànbí Ọlọ́ba náà nìyẹn tí wọ́n lọ family house wọn tó lọ gbé kámẹ́rà sí ojú àwọn parents wọn tó ń interview wọn so wọ́n ti rí pé àwọn ti lose battle yẹn so báyìí sí dirty fight ló kù síbi kọ́ máa wádìí family yín kọ́ máa so báwo lẹ ṣe ń cope pẹ̀lú gbogbo àwọn dirty tactics tó ń lò yẹn báwo lẹ ṣe ń cope because mo rí pé ẹ̀ tí ẹ̀ ta sí wọn ẹ̀ dá wọn lóhùn so torí ẹ̀ ni mo ṣe wá sókè so nǹkan yẹn àwa náà mọ̀ ó máa ṣẹlẹ̀ so I expect ẹ̀ so kò dẹ̀ jẹ́ tuntun kò sí nǹkan tó kàn wá in as much tó yẹ pé nǹkan tó ń sọ irọ́ ni ṣe understand so àwa we are very focused. propaganda ni jàre yóò mú fún wa. àwa focus ní tiwa kò sí nǹkan tó fẹ́ sọ bó ṣe wà yẹn tí ó fẹ́ mi èèyàn kankan ṣe understand so mo kàn rán gbá káwa máa báṣẹ tiwa lọ ni. èmi náà mọ̀ pé irọ́ ni kò sẹ́ni tí ò mọ̀ pé irọ́ ni báyìí mọ̀ pé ẹ mọ̀ bọ́n ṣe máa ń jàjà wọn yẹn wọ́n fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú wọn dirty fight ni àwọn òyìnbó máa ń pè so
point tí mi ní kí wá sọ lókè nìyẹn ẹ ṣe gan ẹ kú Yo iṣẹ́ bàbá mo mi kí kò gbogbo ilé. sọ̀rọ̀ lórí ẹ̀. Èèwọ̀ fà lẹ́nu. N tó bá wù anybody ló lè fẹnu wọn sọ. Kò múùfù. Kódà kan láṣẹ́wó ni. Kódà kò sí tẹ́lẹ̀. Ṣé mo ní ìyàwó apáṣẹ́wó ni? Olóṣó ni. Abẹ́gì. Anything tẹ́ bá ti rí ẹgbẹ́ síta. Kò sẹ́ni tó ràn yín. Àbí náà. So ẹyẹ wo kò sọ̀rọ̀ jàre. Yeah, bàbá mi ẹ má bínú mo sáré attend sí kankan ni. Ọ̀rọ̀ Ọ̀fà. So mo rò pé so in the future sí Fúlàní lè máa bá wa du throne Ọ̀fà. We are in trouble. Ẹ̀yin ọmọ Ọ̀fà ẹ kú oríire o. Ẹ ṣeun bàbá rẹ Valentine Gbénga ẹ káàbọ̀ sà ẹ bá gbóhùn sókè sà. ẹ ṣe o ó lè kéré ó lè pọ̀ lórí ìkànnì ayélujára yìí. Mùsùlùmí ni yín bàbá. Alexa, please pause. Ààrẹ ṣé Mùsùlùmí ni yín sà? Mi ò kì í ṣe Mùsùlùmí. Ṣé ẹ ń kírun? Mi ò kì í kírun, mi ò ń ṣe Mùsùlùmí Ṣé sẹ́ẹ̀. Christian ni? Mi ṣe. Mo rí comment yín sàlẹ̀ sọ pé you are lying ló jẹ́ kí n béèrè láti mọ̀ bóyá Let me tell you where the lies are coming from, especially bóyá bọ̀bọ̀ yẹn ti lọ tó ti wá sọ pé Igbo ni àbí bóyá Fúlàní níyàwó kìnnì kan ó ń ṣiṣẹ́ fún Dangote. Please, when people want to talk. Ẹni sùúrù o, kò sẹ́ni tó mention Dangote ń bí báyìí o. Ṣé ẹ ṣọ́ ọ̀pẹ gbọ́n kan tẹ sọ ṣá? Mo ní mo gbọ́ ńgbà tó sọ pé tó ní èṣù wọ̀nyí ń ṣiṣẹ́ fún Dangote. À ń gbọ́ yín sà. Tá a bá fẹ́ sọ̀rọ̀ let's talk with facts. Bí ò ṣe bẹ́ẹ̀, àá sọ pé à ń ṣèkẹ́ Yorùbá. Àá dẹ̀ tún máa ba orúkọ Yorùbá jẹ́, a máa balẹ̀ Yorùbá jẹ́ ni. Problem lè wà nílẹ̀ Yorùbá. Orú ẹni tó sọ̀rọ̀ tó ń bẹnu àtẹ́lu Kwara yẹn. Kó máa bọ̀ ń Kwara kó wá ṣe nǹkan táwọn kan ń ṣe náà. Kò sẹ́ni tí sábà bí ò lè bá ṣé inú Kwara dùn bẹ́ẹ̀ ni. Wọ́n lágbára ó dìyàn lọ́wọ́ mú méjèèjì mú. Ó wá ní kí ló dé tí ò fẹsẹ̀ jà. Ìwọ náà wá fọwọ́ kẹta kún tiẹ̀ náà. Ọmọ Kwara ni mí. Olóyè ìlú dẹ̀ ni mí pẹ̀lú. Hold on, please. Yeah. Water? Please come. Ẹjọ́ ẹ tẹ bá round up ẹjọ́ ẹ tẹ bá wa round up. Yeah, ẹ bá wa round up. Oh, ẹ ti gbé wọn bọ́lẹ̀. Torí mo fẹ́ béèrè question lọ́wọ́ wọn. Nǹkan tó ń sọ yàtọ̀ sí nǹkan tí my ancestor. Ta. Ẹ má stress ara yín lórí nǹkan tí ẹni yẹn sọ. Ẹ kí a move forward. All right. Okay, then téèyàn bá ti wá ẹ kàn fún wọn ní ẹ béèrè lọ́wọ́ wọn tó wáyé pé Muslim àbí tán bá yẹ kí ṣe Muslim ẹ fún wọn 2 minutes wọn. Tán bá ti make submissions wọn ká drop wọn because request pọ̀ gan bí. Nǹkan tá a jẹ torí ẹ̀ wá ń bì ní pé kí á enlighten àwọn èèyàn wa ká jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan táwọn sọ nípa Islam òdodo ni. So ẹni tó bá wá síbi tó bá sọ pé nǹkan táwọn sọ pé irọ́ ni then á béèrè question lọ́wọ́ ẹ̀ á dẹ̀ gbé ẹ̀rí jáde. So ká má waste time ká má jẹ́ kẹ́jọ́ yẹn pọ̀ jù. Ẹni yìí Mr. Ibrahim Taofeek ṣé Muslim ni? Alright, káàbọ̀. So Mommy of Kufa ẹ ti ní sítọ̀ yà. Ẹ kálẹ́ Mr. Ibrahim. Ẹ ti ní sítọ̀ yà. Ẹ kálẹ́ ìyá wa. Jẹ́ má bínú ẹ ti rí by the caption tá a lò lálẹ́ a ti sọ wípé olórí burúkú ni Allah. Now ìdí tá a ṣe sọ yẹn ni wípé a ti ka nǹkan tó kọ sí ìwé yín. A dẹ̀ feel bẹ́ẹ̀ ni pé kò bá humanity mu, kò bá progression mu. Tẹ́ bá rí gbogbo ibi tó ti ń implement àwọn sharia yìí, they are going backwards and backwards and backwards. A dẹ̀ fẹ́ kí yẹn ṣẹlẹ̀ sílẹ̀ wa, not just to Nigeria, to all other nations as well. So now nǹkan tẹ́ máa ṣe fún wa ni wípé iṣẹ́ lè fún wa ní àpẹẹrẹ 5 good examples of Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àpẹẹrẹ 5 tó ṣe tó benefit wa tá a lè tẹ̀lé lẹ́ni pẹ̀lú evidence ẹ̀ ṣá. Ẹ ṣe ìyá yín fún yín ju 10 yín fún yín 10. Ẹ kọ fún wa ní 5. Ó máa fi Muhammadu pa ni. Ànábì olóko dógidógi ó fá iṣẹ́ ní staphylococcus ó fá iṣẹ́ ní gonorrhea olórí burúkú lànábì aláwù mọ̀ mí
wèrè lálọ́bì Muhammad Allahumma mi MSBABA adúpẹ́ lọ́wọ́ yín o Allahumma mi olówó èkó adúpẹ́ o Allahumma mi ẹ ṣe kò ní Lo bàjẹ́ 2 fún minutes yín wọn o ẹ jẹ́ ó kó di fún parí wọn 1 lẹ́gọ̀ more lórí minute. ìyàwó ó fọ́ Àìṣà lọ́mọ ọdún mẹ́fà Ẹ jẹ́ kó ó pa parí 1 fọ́rọ̀ minute ẹ̀yà wọn. lọ́mọ ọdún mẹ́sàn-án olórí burúkú ni Muhammadu ẹ wá polówó ànábì fún wa ànábì dógidógi ni adógi dókùsù ó ti bókùsù Allahumma mi ẹ ṣe sàlámà lẹ́kùn fún Muhammad Allahumma mi ya Rabbi sálàlìlì Allahumma Muhammad mi. máa ṣòfò lọ́rùn yìí Allahumma ó ń jóná lálùjọ́ náà ni ó ń jóná lálùjọ́ náà ni olóko bẹ́gi bẹ́ oníṣàfilókókò sí ni Muhammad ó ti kógo lórí àfáìṣà ó ti fáìṣà ní sífílìsì o ó ní ká máa fomi fọ́pọ́n wá o Allahumma mi. Assalamu alaikum warahmatullahi assalamu alaikum ya rabbi. Good to hear this. MSBABA fún wọn ní round of applause now. Ká lé mi mọ́dà tí àlá kò lẹ̀ Yorùbá. That was so funny. Mr. Sadiq Ekale. Mr. Sadiq Pop. Ekale o. Mr. Sadiq, ẹ ń tún máìkì yín. Sadiq Pop. Ṣé wàá mọ̀? Sadiq ò sọ. Ó kí gbogbo ilé o, ẹ sọ fún wọn kán sí Mike Alawife ọmọọba mo kí yín o, Astẹ́sọ̀. Ẹ kálẹ́ o. Ètò láyé mo kí yín o. Akẹ́yìn tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn òde o. Ẹ kálẹ́ sí. Mr. Sadiq Pop, ṣé wàá ń bẹ̀ sá? Mo wà ń bẹ̀. Ṣé Muslim ni? Bẹ́ẹ̀ ni. Alhamdulillah. So the same question náà lèmi ní fún yín. Ṣé lè fún wa ní àpẹẹrẹ 5 tá a lè kọ́ lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ̀dẹ̀ mú ẹ̀rí yẹn wá, so tẹ́ bá sọ story ẹ̀ kan fún wa, mẹ́rin yẹn wá so that a gbé sórí screen. Gbogbo wa kà á dẹ̀ rí pé òótọ́ ni. Ẹ ṣé sà. Àkọ́kọ́ èmi tẹ̀ ń wò lè ṣẹ́ ń gbọ́. Mi ní àkọ́kọ́ ni pé ẹni tí ẹ fẹ́ fún ní evidence ó kọ́ jẹ́ pé ó ti bí níbi ìfún nínú nǹkan ẹ̀. Bọ̀ máa sọ ní ìrísí èmi àti tí pé mo àjọ ń bára wa sọ̀rọ̀ láti rí jẹ́ ká jọ kọ́ ọgbọ́n níbi nǹkan. Mi ní sọ pé yá pé kí mẹ́rin kan wá láti ibì kankan. Ṣé ń gbọ́? Mr. Sadiq. Tí bá dẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ dúró. Mo ń bọ̀. Tí bá dẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ má jà mí dànù. Ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù. Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Believe wo lẹ ní sínú ayé kẹ́ tó wáyé? Rick, èmi ni mo mú sí ẹjọ́ mo rí pé ẹjọ́ ẹ calm down bá yín jà ń bíbá ẹ understand dẹ̀ ní right láti máa sọ fún wa ní ta fẹ́ ṣe. Lè sọ pé tó bá wù wá tá a bá rí pọ́rọ̀ yóò kò bá kù gbé a lè já yín dànù, so ẹ má sọ fún wa ní ta máa ṣe, mo bẹ̀ yín ẹ kàn cooperate pẹ̀lú wa bá yín jà, kò sẹ́nibọ̀dì tó máa bá yín ní problem, so ẹ hàn mú tara yín sà, èmi mo mú ti Mr. Sadiq ẹ hàn mú tara yín mo ti sè. Okay. Hello. Báwo ṣé kí n máa Mr. Etilaye ṣẹ́yìn fẹ́ béèrè question ni? Mo ti béèrè question yẹn nìkan náà mo kàn fẹ́ béèrè. Mo ní believe wo lẹ ní sínú ayé kẹ́ tó wá sínú ayé? Ìgbà tí mo wá kí n tó wá sílé ayé ṣé ń gbọ́. Mi mọ̀ kí n tó wá sílé ayé. Wọ́n tún wá bí mi náà tún lé mi mọ̀. Ayé o ẹ máa gbọ́ ayé o need the belief, which is ní belief kankan kẹ́ tó wáyé. So tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ present, don't ask for our belief, you know, because belief yìí náà fi enslave wa dàsìkò yìí. Forget about belief. If you have anything to present here, present it with belief, with your proof. Tó ẹ bá ti wá ní proof tó jẹ́ pé brain level máa fi bá wa sọ̀rọ̀, you can go down there kẹ́lòmíì tó ní proof sọ̀rọ̀. Okay. Ẹ máa gbọ́ ṣé ń gbọ́. Ẹ fẹ́ jẹ́ kí mi gbà kan lọ́wọ́ yín ṣé ń gbọ́ o.
ẹ bẹ́ mi lórí nǹkan ẹ fẹ́ fún mi ní nǹkan kí ni wọ́n polówó fún yín. ìtẹ̀rẹ̀ fẹ́ jẹ́ kí mi mọ̀ mo máa rí ẹ̀rí nínú nǹkan tẹ́ fẹ́ fún mi yẹ meanwhile èmi náà tí mo ń sọ lílé ṣẹ́ ń bọ̀ kí mo wá bẹ̀rẹ̀ pé. tẹ́ ń rò ní anybody ò fún ilé ní tí ń bíbá yìí. ẹjí kan land ẹjọ́ ẹjí kí tọ́yìn gbàdé ti sọ fún ẹjí káwọn ní ọ̀sọ̀ tinú wọn ká lè gbọ́ àgbọ́yé ètò láyé engage wọn. wife ló tẹ máa engage wọn believe yẹn gangan lèmi o ó yá go on ẹ sọ tẹ wá fẹ́ sọ. ok ẹ fẹ́ gba nǹkan kó lọ́wọ́ mi ṣe ń gbọ́ nǹkan mo wà nísìnyí ẹ fẹ́ gba nǹkan kó lọ́wọ́ mi ẹ jẹ́ ká zoom adájú wa lélẹ̀ má ṣe nǹkan tẹ́lẹ̀ á bá wọn lórí nǹkan ni ká tó gbé Islam wọ̀ sí bíbá yìí ṣe get má bá wọn lórí nǹkan má bá wọn sọ̀rọ̀ ok bí dáàdì tèmi nìṣe dáàdì mi mú wa pẹ̀lú dáàdì mi jọ kàn ṣe ń gbọ́ mo bí wọn léèrè pé bóríkì sábà bí tẹ̀ fi ń ṣe Islam wọ́n sọ rísì fún mi pé nǹkan báyìí làwọn fi ń ṣe Islam pé àwọn ẹlẹ́ni àkọ́kọ́ tọkọ gba Islam mo dẹ̀ rí pé ẹ̀gbọ́n wọn tí òun ẹ̀gbọ́n wọn lélẹ́yìí wọ́n kì í ṣe Islam káwọn tó kún tiwọn wọ́n bí ìpínlẹ̀ tẹ́yìn fi ń ṣe Islam wọ́n sọ rísì fún mi ok dádì mi yẹ wọ́n kú wọ́n pé mi ṣe Islam. mi fàyọ pẹ̀lú gbogbo eléyìí tẹ̀ ń sọ yìí ní táìmù àwọn èèyàn pọ̀ lọ́ fẹ́ wọlé o. tí mo yẹ fàyọ ni pé tó bá yẹ fún mi ní nǹkan ẹ mú nǹkan tó da irú rẹ̀ wá tó da jùlọ láti fún mi ní nǹkan àbí ẹ fẹ́ gbà nǹkan kó lọ́wọ́ mi ẹ ní nǹkan tẹ́ máa provide fún mi kó ẹ tẹ́ fi máa gbà kó lọ́wọ́ mi. kó sọ̀rọ̀ Alfa Sodiq èmi máa ń láìkí kí àwọn èèyàn listing sí àwọn tá a bá gbé wọlé táwa náà tá a bá dẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ ìkan tó bá sọ la máa mọrú èsì tá a máa fi fún wọn bẹ́tà bá jí kàn sọ tẹnu wọn ọ̀rọ̀ tí wọ́n gan ò lè yé wa débi pé ọ̀rọ̀ tí wàá máa yé wọn anything náà bá fẹ́ sọ ẹja jí kan sọ so that a máa mọ bí a máa ti bring point ibi táwa gangan lọ báyìí sìn jí kan sọ tẹnu wọn débi pé àwa gan máa mọ question tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn so ẹjí kan land kan sọ tinú wọn gbogbo nǹkan tó bá fẹ́ sọ ẹjí kan sọ káwa náà wá mú point nínú nǹkan tó bá sọ so èmi wò mo ti yẹ kó rí nìyẹn ẹ ṣe. Now níjọ́ tí àlùfáà àgbà ti MSS náà ṣe debate níjọ́ ẹ̀ gbogbo kwẹ́yọ̀ tẹ́ ń bè lọ́wọ́ wọn níjọ́ ẹ̀ mo wà gbogbo kwẹ́yọ̀ tẹ́ ń wà bè lọ́wọ́ ẹ̀ bí mo ṣe dá ẹ̀ mo rò pé wájẹ́ mi náà mo lè má rí ibi dá àbí pé kí ní àkàn but kò sí kwẹ́sàn yẹ kẹ́sàn kejì nǹkan tí ó dàrú rárá nǹkan tí wọ́n wá gẹ́lẹ́ fojú òní tó pé ó ṣẹlẹ̀ sí mi ó ṣẹlẹ̀ sáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ẹ fẹ́ fún mi ní nǹkan pé kí n gba nǹkan bí eléyìí àbí ẹsẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ fi provide ẹ ní nǹkan tẹ́ lè provide fún mi lórí pé ẹ ní nǹkan tẹ́ lè máa fún mi nígbà tí ẹ bá gba nǹkan kó lọ́wọ́ mi tán bó mo sì fẹ́ nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ bílíìfù tèmi dẹ̀ eléyìí bílíìfù tó tún wà náà àníyàn tèmi àkídà tèmi lélẹ́yìí ìgbàgbọ́ tèmi lórí pé ìsìn mò ń ṣe yìí kí ní iyo bíyá wọ́n ti fi dẹ́rù bà wá o bóyá mo ti fi dẹ́rù bà wá o ṣé ń gbọ́ o bílíìfù tèmi ni pé kí ní iyo olóma tí n bá kó bíbà yìí olóma tún jẹ́ ẹni tó jẹ́ pé ó tún máa díbi tí mo wà yóò tún jẹ́ kí tí mo wà yìí ó tún dàbí tí mo wà yìí lọ. àwọn tó dẹ̀ fún bàbá wa ní ẹ̀sìn wọ́n fún ọ láwọn ẹ̀rí tí wọ́n fi pín kí ní kọ́ o ìgbọ́n dáàdì wà yẹ pé wọ́n gọ̀ kí pé mo ò ní làákàyè tó wọ́n sọ pé bàbá yẹ tó di Islam yẹ pé bàbá rẹ kò ní pé bàbá yẹ tó gba Islam yẹ tó pé bàbá rẹ òmàkan tó ń ṣe nìyẹn bàbá rẹ òmàkan tó ń ṣe nìyẹn tó ìtẹ́ wà lórí rẹ̀ tẹ́lẹ̀ bí wọ́n wà lórí nǹkan tẹ́lẹ̀ mọ́ ti wá fún wọn pé ẹ wò yóò ṣe ìyẹn náà dẹ̀ gbé sí làákàyè wọ́n gba Islam kì í wá sí mi náà pé dáa mi ń ṣe Islam mọ bí jẹ́ pé mo bá tún rí nǹkan tó tún dáa jù lọ irú ẹ̀ lọ bẹ́ẹ̀ yóò ní nǹkan tẹ́lẹ̀ provide fún yàn ju pé kí ni kọ́ ìtì ń bẹ lọ́wọ́ ẹ̀ lẹ̀ filẹ̀ lẹ̀ kí ibi máa pa mí ẹgbẹ́ oúnjẹ fún mi ní ìsìn ẹ̀fẹ́ fún mi lóúnjẹ Mr. Sodiq táwọn ní kí n gbóúnjẹ mi kalẹ̀ lẹ́ẹ̀dẹ́ ní tẹ́ bá gbé fún mi so possible. Mr. Sodiq ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lélẹ́yìí kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa afá kí ni nǹkan tẹ́ lè provide nípa afá pé nǹkan fá lélẹ́yìí o. ọ̀gá o Mr. Sodiq ẹ jọ̀ọ́ ṣe mọ̀ pé tí ń sọ̀rọ̀ for the last few minutes àti jẹ́ kẹ́ sọ̀rọ̀ now ẹ fún wa ní àpẹẹrẹ 5 tá a lè tẹ̀lé lára ànábì ṣe get because àmọ́ pàwọ́ àti make claim wa already pé ànábì bòkú sùn ànábì bọ́ ọmọ kékeré sùn ànábì bá ó gbé ṣé oko ta ló gbé sẹ́nu ṣé kí ni name boy yẹn lọ
azan àbí nǹkankan so nǹkan tẹ́yin máa wá counter nìyẹn ṣe get because tá bá sọ pé kò ṣe ẹni tó dáa ẹ̀yin lẹ máa wá ẹ sọ pé okay ẹni tó dáa nìyí o ẹ̀rí ẹ̀ nìyí o evidence nìyí o ṣe understand bá ṣe máa engage ní Mr. Sodiq not with emotions lẹ́ ń lò nísìn right now kò sẹ́ni tó force yín fẹ̀sìn yín lẹ̀ tẹ́ bá fẹ́ dúró síbẹ̀ kò dẹ̀ sẹ́ni tó ń offer anybody ní nǹkankan bíbá even bẹ́ẹ̀ mi ṣe jẹ́ atheist ní panel yìí kò sẹ́ni kankan lórí live yìí tó ti offer mi come and do this come and do that nobody is offering you anything you're an adult you are in charge of your own life kì í ṣe dandan pé ẹ máa lẹ́sìn so ẹ jọ̀ọ́ sir ẹ jọ̀ọ́ ẹ já engage ẹ já fi emotions yẹn aside ẹ jọ̀ọ́ ẹ fún wa ní àpẹẹrẹ 5 tá a lè kọ́ nǹkan tá a lè fi wo ànábì tá a lè sọ pé yes truly o òun ni best example for humanity ẹ ṣé sir. fún àfikún ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé ìkan tẹ́yin ṣe yẹn òun lẹ nígbàgbọ́ lórí ẹ̀ pé ó dáa jù ìdí tí nǹkan yẹn wá fi dá òun la fẹ́ kẹ́ enlight wa èèyàn tẹ́ ń tẹ̀lé ẹ sọ dáadáa tó gbélé ayé ṣe kẹ̀dẹ̀ fún wa lẹ́rìí irú bàbá yín tẹ́ sọ pé ó gba ìsìláàmù yẹn sìn tá a bá béèrè lọ́wọ́ yín ǹjẹ́ bàbá yẹn lè kálí amúdù kó túmọ̀ rẹ̀ kò possible bàbá yẹn ò mọ kéwú ìkan tó sọ fún bàbá yẹn ni bàbá yẹn tẹ̀lé tó fi gba Islam ẹ understand kò jẹ́ kí bàbá yẹn lọ lé kí wà bí wọ́n mọ èdè Arabic wọ́n tàn wọ́n ni ẹ̀yin sì àǹfààní ẹ kéwú ẹ̀dẹ̀ gbà túmọ̀ ànábì tẹ́ ń tẹ̀lé ẹ bá wa sọ dáadáa tó gbélé ayé ṣe kẹ̀dẹ̀ fún wa lẹ́rìí ẹ ṣé. So Mr. Sodiq ẹ bá wa unmute kẹ bá wa sọ̀rọ̀ because tẹ́ bá dẹ̀ fẹ́ engage Alhaji wà nísàlẹ̀ so ẹ jọ̀ọ́ ẹ tètè ẹ ti ń take time wa Mr. Sodiq ẹ bá wa unmute please ẹ ṣé mo ti send yín ní invite láti unmute. Okay naam ṣé ń gbọ́ nǹkan mo fẹ́ fún ní àkọ́kọ́ ṣé ń gbọ́ o mo níwà tí mo wù lọ́kàn ṣé ń gbọ́ o ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ọ̀rọ̀ náà ló bá máa bá mi sọ láti fi wà burúkú tí mo ní lọ́wọ́ láti fi sílẹ̀ lẹ̀ mo ní àjọkàn ti tèmi láti mo fẹ́ fi gbégbèsè ayé mi àdókò tí mo dẹ́ fi gbégbèsè ayé mi lélẹ́yìí o mo rí pé gbà tí mo ń lo ìgbésí ayé bẹ́ẹ̀ tí mo ń lo bẹ́ẹ̀ tí mo ń lo àbíkú tí pé nǹkan tí. Ẹ jọ̀ọ́ a máa fún yín ní one last chance ẹ jọ̀ọ́ because àwọn èèyàn ń dúró àgbàlagbà ní gbogbo wa àti bí yín question ṣé mo pé yín lè request nobody forced anybody to be up here now you are just being somehow ẹ jọ̀ọ́ sir ẹ dẹ̀ bá wa sọ àpẹẹrẹ 5 tánàbí ṣe pẹ̀lú ẹ̀rí ẹ̀ pẹ̀lú evidence ẹ ṣé sir for the last time ẹ jọ̀ọ́ if not can move on to the next person. láfikún Mr. Sodiq ẹni sùúrù nǹkan tá à ń sọ fún yín ni pé ẹ lánàbí lẹ́ ń tẹ̀lé ànábì tẹ́ ń tẹ̀lé yẹn tá bá sọ fún yín pé adigunjalè ni apààyàn ni ọ̀dájú abiyamọ ni ṣẹ́yìn tó máa continue láti tẹ̀lé táwa dẹ̀ fún yín lẹ́rìí. kò sẹ́ẹ̀rì rí kẹtẹ́yìn ó fún mi tó iṣẹ́ ń gbọ́ o kò sí kẹtẹ́rì kẹtẹ́lẹ̀ fún mi iṣẹ́ ń gbọ́ o tí mi ní tí oge mi ní tí kàrí àbújá pé mo ti gbọ́ rí ṣe pé ilẹ̀ máa púpù pé ẹ̀yin lè máa púpù pé ẹ̀rí kìí báyìí fún mi. ẹni sùúrù ẹ̀yin lẹ sọ pé ànábì lẹ́yìn tẹ̀lé ẹ̀dẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀ àwa wá ń sọ fún yín pé ẹni sùúrù ànábì ló ṣáájúwe Allah fún yín ànábì tẹ́ ń tẹ̀lé yẹn táwa bá sọ fún yín pé ànábì yẹn o apààyàn ni adigunjalè ni ọ̀dájú abiyamọ ni ṣáà dẹ̀ máa fún yín lẹ́rìí ẹ̀ is a wicked man I never see in my life ṣe ìtún máa continue láti tẹ̀ so ẹni sùúrù ẹmọ̀ kọ́ ẹni sùúrù àti sọ orí èèyàn táwọn bí jẹ fún yín tẹ́yìn bá wá ní nǹkan tẹ́lẹ̀ fi káńtà ẹ̀ pé no ànábì yẹn o is a very good man ẹ understand ẹ fún wa lẹ́rìí ẹ̀ so ẹ̀rí méjìlá nǹkan méjìlá ni ọ̀rọ̀ wá dàbí Anthony Joshua pẹ̀lú Tyson Fury ni àwọn méjì fẹ́ jà professional boxing làwọn méjì eléyìí máa sọ pé òun máa nu Anthony Joshua máa sọ pé òun máa nà àwọn méjèèjì ń ṣe àti wà lórí feed àfẹ́jà èyí sọ pé èèyàn dáadáa l'Ànábì Muhammadu ẹ fún wa lẹ́rìí pé èèyàn dáadáa ni àwa sọ fún yín pé ẹni òfò ẹni àdánù l'Ànábì Muhammadu àwa lẹ́rìí yẹn lọ́wọ́ tàdé máa fún yín so kò nídìí ẹjọ́ wẹ́wẹ́ ẹ̀yin tẹ́ jọ́ ọmọlẹ́yìn Ànábì báyìí ṣé kí bàbá pèsè kan lọ́wọ́ yín ṣẹ́ dá mi lóhùn ẹni sùúrù ẹ̀yin tẹ́ jọ́ ọmọlẹ́yìn Ànábì báyìí ẹ fún wa ní dáadáa
tá a lè fi wo àwòkọ́ṣe nípa ìgbésí ayé ànábì márùn-ún question tí ìyá wa ń béèrè lọ́wọ́ yín látẹ̀kọ́ nìyẹn tẹ́yìn ò bá wá ní àwa lè fún yín ní ẹ̀rí pé adigunjalè ní ànábì apààyàn ní ànábì ìka ẹ̀dá iná ní ànábì Muhammadu tẹ́ ń tẹ̀lé ẹ̀rí wà lọ́wọ́ àwa so bó ṣe tẹ̀ bá wá lẹ́rìí pé Muhammadu èèyàn gidi ni ẹni tẹ̀ bá dùn tẹ́lẹ̀ fi ṣàpèjú ẹ lè bọ́lẹ̀ fúnra yín kẹ́ máa lọ. brọ́dà mi ṣe ń gbọ́ mi wà bí láti wá argument láti wá kọ́gbọ́n ni láti wá jọ jomi tó rọrọ̀ pé káwọn lè mọ̀ pé wé lélẹ̀ ẹ̀yin sọ fún pé ibi tí mo wà yẹ kì í ṣe wé èmi náà fẹ́ jẹ́ pé wé ibi tí mo wà yẹ ẹ̀yin tẹ́ ẹ gbà pé àná pé ìwé yẹ pé wọ́n kọ pé ànábì pé ó jalè pọ́n pé ànábì pé ó bẹ́ẹ̀ nìkan sùn. ṣàlè lẹ́rí wọn mọ́ kábà because látẹ̀kùn àti ń dúró àtẹ̀tí káyà kọ̀ọ̀kan ẹjọ́. very very important very very important ẹ forí wọn mọ́ kábà. ẹ̀yin tẹ́ ṣe sá mo tiẹ̀ fẹ́ bí wọ́n jẹ́ ẹ̀wẹ̀ ìwo lọ́la ìkọ́ máa fi fò enjoy your flight to the comment section ẹ jọ please àwọn ẹ̀yin tẹ́ bá wá sókè ẹ má behave bẹ́ẹ̀ yẹn ẹ drop emotions yín nínú comment section tẹ́ bá ti wá sókè ẹ já fi ẹ̀rí sọ̀rọ̀ ẹ já fi proof and facts we don't care about your emotions ẹ jọ Alhaji Kamoli ẹ kálẹ́ sà. àkálẹ́ o ẹ̀kọ́ àtàrẹ ẹ̀kọ́ gbọ́n ẹ̀dọ́ làgbà fún wa. Naam, mo gbọ́ ìmọ̀. ẹ̀yin ṣẹ́yìn lè fún wa ní àpẹẹrẹ márùn-ún lára ànábì tá a lè tẹ̀lé lénìí. Àpẹẹrẹ pọ̀ lára ànábì púpọ̀ náà lẹ́yìn fún ayé ti mọ̀ so mi ní láti tún mẹ́rin wá tó pọ̀ mi kò fẹ́ sọ̀rọ̀ one or two things ní tèmi ni o mi ní láti mẹ́rin wá. Alhaji, evidence is key níbí báyìí. No, ẹjẹ fún yín ní. Now, ẹjọ ẹ má bínú gbogbo ilé. Ẹ̀yin tẹ́ bá wá sókè tẹ́ bá sọ pé a ní fún yín ní evidence then please next time ẹ má request kò make sense because gbogbo claim táwa make ká ní gbogbo yín wá sókè ní àfihàn yín nínú Quran àfihàn yín nínú hadith ẹ máa sọ pé irọ́ là ń pa even tá a bá fi hàn yín ẹ máa sọ pé irọ́ là ń pa so ẹ lè wá sókè kẹ́ wá sọ pé I'm not gonna bring any evidence then you don't have to be here Mr. Alhaji ẹ lè get down with all due respect. ẹ ṣe sùúrù ẹ gbọ́ mi ṣe rí tí bá ní mo mẹ́rin wá ohun tó yé ẹ̀yin ti yé ẹ̀yin ohun tó yé mi ti yé mi tí bá mi rẹ̀ tún mẹ́rin wá bí pé mo kàn tún fẹ́ mọ̀ọ́mọ̀ dààmú làákàyè mi láti làákàyè tí ń ni. ẹ try láti mẹ́rin wá tẹ́ bá mẹ́rin wá mẹ́rin yẹn. mi pé mo kàn mọ̀ fẹ́ dààmú làákàyè tí ń àti tèmi ni ohun tó ti yé wa ẹ̀ jájọ máa tẹ́ bá wo owó ọ̀dọ́ tiwa àwòrán ni o. Mr. Alhaji, we need evidence. Allah, don't blame this man. Reason is this man take in money owó ẹ̀ tó yẹ kó fi build ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ kalẹ̀ ọjọ́ kó lọ fún wọn Saudi ó wá dé padà ó ní kó mọ pé òun ní àlejò so irú àwọn èèyàn báyìí number one we don't need that here èèyàn tó wò sùn tó ní kó máa pè òun lálàájì àlejò nílùú bàbá yìí nílùú ìyá yìí kó máa pè yín lálejò so is that make any sense àgbàlagbà a 50 years old man kó máa pè yín ní àlejò nílùú yìí ẹ kówó yín ohun ní ẹ kó lọ fún wọn Saudi ẹ wá lọ rá bàbá níwájú òkúta ẹ ní sùúrù ẹ lọ rá bàbá níwájú òkúta ẹ gbé wọn bá yín kan eyín góòdì mọ́ ẹnu yín ẹ wá dé padà a gbọ́ pé lùtẹ̀ lọ wọn ọmọ yín rí wọn ọmọ lé yín wọn ọmọ náà yín wọ́n lè pè yín lálejò aláàjì ẹ tún wá dé padà sílùú yín ẹ ní sùúrù ẹ tún wá dé padà sílùú yín ìyàwó yín pè yín lálàájì àwọn ọmọ yín pè yín lálàájì àwọn ará àdúgbò yín pè yín lálàájì àwọn fámìlì yín pè yín lálàájì àwọn businessman yín businesswoman yín wọ́n pè yín ní àlàájì àlejò náà ń pè yín yẹn but I don't know báwo náà ṣe gbé ìran Yorùbá débi tá a wà yìí ẹ máa wo gbogbo àwọn Pasuma àwọn Saheed Òṣùpá àwọn Táyé Currency àwọn Wàsíù Àyìndé wọ́n máa pè wọ́n ní àlàájì. Does that make any sense? Àlejò ni yín nílùú yín ni. Are you a stranger in your father's land? Ẹ wá sọ di title, ó wá ń pè yín ní àlejò ààrẹ nílùú bàbá yín. Ẹ tún wá lò sórí TikTok Alhaji.
ẹ wá sọ pé báwo lẹ ti fẹ́ dàrá káyà wa rú Mr. Akanbi àgbàlagbà ní ẹ wá pera yín jẹ́rí lálejò gbogbo tẹ̀sán yẹn èmi ò bèrè bá àlejò sọ̀rọ̀ o. gbogbo tẹ̀sán yẹn dágbà pé bẹ́ẹ̀ lórí torí mi ò fẹ́ ká argue mo fẹ́ kẹ́ mọ̀ pé Àwórì lèmi original gbogbo ohun tí à ń fẹ́ máa fà ń sìn tipẹ́tipẹ́ lọ́wọ́ bàbá yẹn ti jọ ń ṣe láti mùsùlùmí o kírísítẹ́nì o àtọ́níṣẹ̀ṣe ńlẹ̀ Àwórì o gbogbo apáta la jọ ń ṣe papọ̀ ṣẹ́wọ́n táyà fẹ́ ṣètẹ̀ tá fẹ́ máa yà sọ́tọ̀ gbogbo apáta lọ́jọ́ ń ṣe tipẹ́tipẹ́ tàlàfíà dẹ̀ ń jọba tẹ́ bá wo ilẹ̀ Àwórì kò sí ilẹ̀ Àwórì tẹ́ bá dé láyé tẹ́ bá ṣe rí ibi tọ́wọ̀n ìgbàlégún àtégún tí ń pidán tẹ́ máa rí mọ́ṣáláṣí àti àbáláyé tẹ́ máa rí ṣọ́ọ̀ṣì àbáláyé ojú kan gbogbo wọn máa ń wà tí ìfẹ́ dẹ̀ ń jọba. Mr. Alhaji sí ẹni sùúrù sí bí Islam ṣe sọlẹ̀ Haúsá dà yẹn ṣẹfẹ́ kó wá sọ Àwórì náà dà bẹ́ẹ̀. sẹ́rí ilẹ̀ Àwórì ti wà bẹ́ẹ̀ for long àwa dáyé ba bẹ́ẹ̀ nítorí àbẹ̀dọ́ ń ṣe ẹni sùúrù bílẹ̀ Haúsá ṣe wà sẹ́rí àwọn onídìí tán tẹ̀ ń pa yẹn bí báyìí. ìtàn kan ẹgbẹ́ kí n délẹ̀ sẹ́rí ágímẹ̀tà bá wa ágì abẹ́ máa fi da àlàáfíà. Àlejò èmi ò béèrè story lọ́wọ́ yín Mr. Àlejò ìkan tá à ń béèrè lọ́wọ́ yín ni pé síbílẹ̀ Haúsá ṣe rí lé ní ìsìn ṣe lè sọ fún wa bíbá yín sí pé ẹ̀yin náà gbàdúrà kí Àwórì orí bẹ́ẹ̀ the next 2 years. sẹ́yìn bìlífù pé ilẹ̀ Haúsá odidi state kan wà àbí local government kan jẹ́ pé gbogbo láfẹ́ sọ pé mùsùlùmí ni wọ́n pọ́nbélé ẹ sọ bí tíwẹ̀ wà nílẹ̀ Yorùbá jẹ́ pé gbogbo local government kan mùsùlùmí ni wọ́n. in the next 2 years ṣe gbàdúrà kí Àwórì kó dàbí ilẹ̀ Haúsá. sẹ́yìn bìlífù tèmi sọ fún yẹn gbọ́ yìí o ní bílẹ̀ odidi local government kan ilẹ̀ Haúsá mùsùlùmí ni wọ́n pọ́nbélé ṣé ilẹ̀ Yorùbá wà yìí ṣàlè rí irú ẹ̀ ilẹ̀ Yorùbá wà yìí tó bá jẹ́ pé the whole local government mùsùlùmí ni wọ́n pọ́nbélé. tẹ bá dé lọrin muslim ní gbogbo wọn kò sálàáfíà ìlú tọmọ àlè pọ̀ jù sí ẹni sùúrù ìlú tọmọ àlè pọ̀ sí jù nílẹ̀ Yorùbá Ìlọrin ni. mo wà pẹ̀lú ìmúgbọ́ yín. Ìlọrin muslim ló pọ̀ the 99% wọn they are muslim gbogbo alamọ pé ọmọ àlè lọ́pọ̀ jù mẹ́. but ọmọ àlè ẹni accept yẹn gbogbo alamọ pé ní ilẹ̀ Yorùbá o ní ilẹ̀ ìbéèrè jẹ́ mi béèrè lọ́wọ́ yìí ni pé Mr. Àlejò ẹni sùúrù bẹ́ẹ̀ ṣe wà yìí in the next 2 years ṣe gbàdúrà kí Àwórì rí bílẹ̀ Haúsá ṣe rí yẹn. sẹ́yìn ẹ̀yin ti sọ tí mo dẹ̀ gbọ́ yé sẹ́yìn ṣé àdìgbé local government kan lè Yorùbá ẹjọ́ Akànbí tí wọ́n bá fẹ́ engage lórí topic ẹ má tẹ̀lé wọn débẹ̀ yẹn distraction ní iṣẹ́ rí nísìn wọ́n kọ́ distract wa ni ẹjọ́ ẹ̀yin alpha ẹ̀yin customers mi tẹ́ bá ti wá sókè tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní engage tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní engage with evidence from your scriptures from your Quran from your sunnah ẹjọ́ ẹ má request more because a fẹ́ wá learn níbí báyìí ni gbogbo yẹn distraction ni. We don't need distraction. We are here for serious business. Human beings' life is at risk. She understand? So no time for joking and crying and killing. Àwọn moderator ẹ má gbé tẹ́ bá gbé Abdullah yẹn wá sókè. Máa pàṣẹ fálà lálẹ́ yìí. Máa pàṣẹ fálà lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ ẹ má gbé Abdullah yẹn wá sókè mọ́ ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó máa ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ nínú comment section bó ṣe máa ń ṣe ẹ jọ̀ọ́ ẹ ṣé. Mr. Alta Protech ẹ kálẹ́ sà. Kalema. Okay, Shane to sort of says Allah's wife, right? Sallallahu alaihi wasallam, yes, sir. Right? Former Allah's wife. I think we're together, yeah. Outer Protect, I'm going. Hello. Okay. All right. I have an information, a very important information to share, and it might make sense, and it might not, but I just feel I need to share it. Now, I believe that this message is going far. It's really going far, and one of the reasons go far there is this moshalasi to one near street in me. I stay in Lagos. To bá ti di 5:30 báyìí, they are always crying in the morning. Allahu Akbar wọn ó máa ń kọ́ǹkì gan.
And for about 2 months now, 2 months, me ò gbọ́ anything anymore. Honestly speaking. So I had to walk up to one of them. Tó máa ń ṣe àsàlà. Is it àsàlà or I don't know. Nǹkan tó máa ń ṣe láàárọ̀ yẹn. Mo wá béèrè pé nǹkan tá à ń gbọ́ láàárọ̀ yìí. Kí ló ṣẹlẹ̀? Why did this message stop coming? Why did I not hear it for some time now? And he said they are trying to clarify some things, and I discovered that the excuse then here for me could really worry. So I just assumed that the message is really spreading. And some people even here in Lagos, they've been really talking about MSBABA and the cohorts. Now, this information I want to share, please, I want to suggest that we get a drone. Drones that can distribute flyers and drones that can fly banner in every state of the Southwest zone. So we can get one for Lagos, one for Ogun, one for Ondo, one for all these Southwest states. Now, in order to achieve this, I know this message is spreading very well, but in order to expedite things and to make it go more viral, we need to get these drones. Those drones can fly banner at a very low altitude. Now, a very, very unique caption can be on that banner. The drone everything fly, just something like Yoruba Ronu, and on each tó bá dẹ̀ jẹ́ pé tó máa fly, tó bá tó lè distribute tracts. You understand? Those drone can display messages like when MSBABA and the cohorts are coming live, or vital information. I could distribute flyers and drones that can fly at about minimum of 3 miles. So in order to achieve this, we need to raise fund. I am willing to commit to that assignment. So Taba raise funding, it should be an open donation that everybody is going to know. And when we're about to order these drones, everybody should be in the know. The prices should be reviewed, because I have been in a lot of groups and I know how funds are mismanaged. Money is a very, very terrible thing. And, because of trust. So this is just what I feel, so that we can expedite, you understand? So that our mothers and fathers in the villages can get this message, and, they can tune into programs when they receive tracks like this. So that's just what I have to say. It's good initiative, but Boshema work is another thing now. But more getting, sir. Okay. Sorry, Baba mi, ama sister she ama get back. See, sister she jo wa ama ba program no. E wa pẹ̀lú wa now. You're always with us. Ama lojo ama, ẹ má worry. Ama get back, see, sir. Nǹkan téèyàn tún ṣe kọ́ tá lè dédé sọ sí èèyàn láti jókòó ká jọ gbèrò. Ẹ understand? Ká wo tá bá gbèrò sọ́tún tá rò kí ló máa ṣẹlẹ̀, tá bá ṣe kí làwọn nǹkan tá máa ṣe so. No. Ṣé message tó máa wá bẹ́ẹ̀. It's not ṣé kò ń ṣe message tó máa go against religion no. I think I forgot to say that, because I know this part is a very crucial part, and Koma will cause a religious crisis. You understand? That is just what I wanted to say. Kò ń ṣe message tó máa cause a division in religion. No. You understand? So we can think towards that direction about caption and whatever message you want to put. So that's just no problem. Baba, it's all the same. No, I'm a láti ro no ni. I'm ìgbìmọ̀ wà tó ń understand. Ó ṣe kan tá kan lè dédé sọ bẹ́ẹ̀ yẹn a máa lọ ṣiṣẹ́ lé lórí àwọn tó máa jókòó tó máa ṣe meeting. So a máa get back since tó jẹ́ pé iṣẹ́ yín ni ẹ mọ̀ ń pa ẹ lè carry a house. So ẹ má worry, I get back since. All right. It's okay. All right. Take care. Bye. Yeah, fáwọn àdìsọ́lù. Yes, sir. Ẹ kú ètò. Olúwa ló ń tò. Ṣé Mùsùlùmí ni? Bẹ́ẹ̀ ni. Aláwa ìbàyí dẹ̀. Yeah, mo wan be bye. All right. Mr. Ali Sunna. Ṣé Islam tẹ́ ń tẹ̀lé, ṣẹ́yìn feel bẹ́ẹ̀ ni pé ó wà compatible pẹ̀lú humanity ẹ jọ̀ọ́? Bẹ́ẹ̀ ni mà. Ẹ feel bẹ́ẹ̀ ni pé ó wà compatible? Bẹ́ẹ̀ ni mà. Okay. Tí ọmọ yín bá jalè
kí lẹ feel bẹ́ẹ̀ ni pé right punishment ẹ máa fún. mo máa nà kó bàa lè má ṣe rẹ̀ mọ́. ṣé lè gé ọwọ́ ẹ̀. mi ní gé ọwọ́ ẹ̀. why tẹ́ ẹ ṣe ní gé ọwọ́ ẹ̀. torí pé mo ní ká gé ọwọ́ rẹ̀. ok ṣé tẹ́ bá gé ọwọ́ yẹn ṣó máa wà extreme tó máa ti pọ̀ jù. torí pé Quran ò ní ká gé ọwọ́ rẹ̀. no ẹni sùúrù mo ní tẹ́ bá gé ọwọ́ yẹn ṣé ó wà extreme lójú yín for example ọmọ mi jalè ó wá ní kẹ́ gé ọwọ́ yẹn ṣé ẹ̀yin feel bẹ́ẹ̀ ni pé ó ti pọ̀ jù is it too extreme. gbà tí òpó lọ jí nǹkan gbé níta gbà tí òpó lọ jí nǹkan gbé ní tó ń bá lọ jí nǹkan gbé níta ìyẹn ọ̀tọ̀ kì í sì mo máa ṣèdájọ́ lé lórí ẹni tó gbé nǹkan rẹ̀ ló máa ṣèdájọ́ lé lórí ọlọ́mọ jẹ́ ká bímọ olè. ok kí ni Allah sọ pé kẹ́ ṣe fáwọn olè. Ọlọ́run sọ nígbà tó Ọlọ́run sọ ní bẹ́ẹ̀ kò sọ pé. ẹjọ mo lo Allah specifically so ẹjọ sátẹ bá ń dá wa lóhùn because I need láti differentiate Allah and Ọlọ́run so kí ni Allah sọ wípé ká ṣe fún àwọn olè. ẹjọ màbí ṣé méjì ẹ yàtọ̀ síra wọn ni. yes wọ́n yàtọ̀ mo lè explain yẹn lẹ́tọ̀. báwo ló ṣe yàtọ̀. no ká tó explain bó ṣe yàtọ̀ ẹjọ sá ẹjá focus lórí nǹkan tẹ́mi àti yín sọ kí ni Quran or kí Allah sọ fún yín kẹ́ ṣe fáwọn olè. Allah subhanahu wa ta'ala kò ní kẹ́ gé ọwọ́ àwọn ọmọ yín tí ó jalè. ok ẹ já lọ sínú Quran ẹ jọ ẹ gbé mi sí big skin. ẹ máa gbọ́ ẹ̀yin kọ́ máa ka bẹ̀yẹ fún mi ṣẹ́ ń gbọ́. èmi kọ́ ni mo máa kà mo kàn máa gbé sí ìpínlẹ̀ náà. bẹ́ẹ̀ni tó bá lọ jalè níta kẹ́ gé ọwọ́ ẹ̀ mi gẹ́lẹ̀ gé ọwọ́ rẹ̀ fún ara mi. mo ti gbọ́ mo mọ̀ pé ẹ ní humanity nínú yín so tẹ bá lè gẹ̀yàn lọ́wọ́. no because criminal act ẹ̀dẹ̀ ń sọ ẹbẹ́ nípa pààyàn ní èmi náà gé lọ́wọ́ ẹ̀dẹ̀ ní ẹ̀rí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀ ni kí ló ń ṣe yín náà. ẹ má bínú ẹ má gbọ́. ẹ jọ gbogbo lé ojú kan àkáǹtì ojú kan yẹn jọ moderator ẹ má drop wọn fẹ́ wá béèrè àwọn questions oríṣiríṣi tí ó ń rú wọn lójú ẹ jọ so tá bá ti attend sáwọn tá à attend tó bá ti kàn wọn á tan mic wọn á dẹ̀ béèrè àwọn questions wọn so mummy of Kufar wà ń bì wọn máa dá yín lóhùn ancestor wà ń bì tí wọn bá ti ń kà ní Gẹ̀ẹ́sì wọn á máa bá yín tú lédè Yorùbá then ojú kan mà tí wọn bá ti ń tẹ́ bá ti ń béèrè question tó bá ti ń fún yín ní references ẹ jọ ẹ máa kọ́lẹ̀ ẹ jẹ́ kí pen àti paper kó wà nítòsí yín ẹ máa kọ́lẹ̀ kẹ́ ẹ lè lọ check ẹ̀ fún ara yín torí àwọn kan sọ pé kùránì tá à ń ka irọ́ ni kùránì fake ni bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé òdodo ni so ẹ̀yin náà lè yẹ̀wò ẹ lè rí wípé òdodo ni so ojú kan tó bá ti kàn yín wọ́n máa sọ fún yín pé kẹ́ tan mic so ẹ dẹ̀ máa béèrè àwọn questions tó bá fẹ́ béèrè so go ahead mummy of Kufar ẹ ṣé. ẹ ṣé and gbogbo ilé ẹjọ please continue to power tap ẹ bá wa tap ẹ bá wa share live yẹn tẹ́ bá ti send the heart me sí MSBABA ẹ bá wa send the heart me ẹ máa join community yẹn straight away now Mr. Alisuna ìgbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ẹ sọ pé Quran àbí Allah kò ní pé ká gé ọwọ́ wọn ancestors ẹ jọ̀ọ́ ẹ bá wa gbóhùn sókè à ń ka Surah Al-Ma'idah Quran chapter 5 verse 38. ẹ ṣé gbogbo ilé thank you for the gift for everybody ancestors ṣe wa ń bẹ. ganu síbi ìyá mi. okay yes ma so amaka Surah Al-Ma'idah ayah number 38 ó ní as for your male and female thieves. wọ́n ní this is Quran 5 ayah 38 ó kà báyìí wípé wọ́n ní fún àwọn ọmọ ọkùnrin yín àti àwọn ọmọbìnrin yín tí wọ́n ń jalè. cut off their hands for what they have done. wọ́n ní kẹ́ mú àdá àbí ọkọ́ àbí gbogbo tó bá lè fi ṣá nǹkan ẹ gé ọwọ́ wọn kúrò. A deterrent from Allah and Allah is mighty and wise. àbí tí wọ́n bá a deterrent from Allah tí wọ́n gbọ́ ti Allah Allah dẹ̀ ni ẹni tó lágbára jù tó dẹ̀ ní ọgbọ́n jù. ẹ ṣé ancestors now Mr. Alisuna ìgbà tí mo kọ́kọ́ bí yín mo sọ wípé ṣé Islam wà compatible ẹ jọ̀ọ́ ancestors kí ni compatible ní Yorùbá bá mo ṣe lè sọ Yorùbá. tó bá ìjọmọ ènìyàn mu. ṣó bá humanity mu ẹ sọ wípé yes and the thing is èmi mọ̀ pé mi jalè rí láyé mi
sisters tí ò mi jalè rí lára wa. àti jalè rí. Èmi feel bẹ́ni pé punishment yẹn ó ti pọ̀ jù fún action yẹn, ṣe get. Èmi feel bẹ́ni pé ẹni tó bá ń jalè ó yẹ ká rehabilitate ẹ̀ ni. Báwo la ṣe lè kọ́, báwo la, you know, tó bá need the mental health therapy, anything tó bá need ẹ fún. Because a ní bọ̀bọ̀ kan ó wà lórí news. Bọ̀bọ̀ yẹn olówó ńlá ni but ó like kó máa jalè. Àwọn nǹkan tó dẹ̀ ń jí yẹn petty kinní ni. So ìgbà tó wá gbé lọ mental hospital wọ́n rí pé àrùn kan wà lọ́pọlọ. Kì í ṣe pé ó fẹ́ mú kinní yẹn, ó kàn enjoy the feeling, the thrill. Ṣọ́ máa mú mi wọ̀n ní mú mi adrenaline ló ń pè, ṣé understand? So now Mr. Alisuna, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí àyà yìí because initially ẹ sọ wípé Allah ò ní kẹ́ gé ọwọ́ wọn but a ti rí nínú Al-Qur'an yín pé Allah ní kẹ́ gé. So ẹ bá wa dá sí ẹ ṣé sà. Náà kò ní bàjẹ́ fún wa. Ṣé mọ ilé kìí ṣe nǹkan tó dàrú rárá. À ń bẹ Ọlọ́run ọba ẹlẹ́dàá kó má jẹ́ ká bímọ olè. Ntẹ́ẹ̀ka yìí àkọ́kọ́ ni pé tí n bá sọ̀rọ̀ ẹ wà níbí báyìí láti gbọ́ tí n bá sọ tó bá wá engaged nǹkan tẹ́ ń sọ. Mo máa gbọ́ yín as long as tẹ bá mú ẹ̀rí wá. Ṣe rí pé ìgbà tẹ́mi claim pé Allah ní kẹ́ gé ọwọ́ wọn, èmi lọ gbé ẹ̀rí síta fún yín. Kì í ṣe pé kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ máa need láti back ẹ up. As long as èmi ò ń ṣe ẹni tó ń parọ́. Tẹ bá back ẹ up tó bá jẹ́ pé mo wà incorrect, máa apologize, máa ní pé I'm sorry. Ṣé understand? Ṣé tí n bá fi Quran sí kí n máa fi back ẹ àbí mo fi hadith back ẹ, ǹjẹ́ gbọ́ tó pé ǹjẹ́ gbọ́ kan tí n bá sọ. Mr. Alisuna, wallahi tallahi, when you bring evidence for me, I go accept them. Now, ẹ sọ wípé Allah. Ẹ má búra pẹ̀lú Allah, ẹ búra pẹ̀lú nǹkan tẹ́ bí fún inú rẹ̀. Wallahi tallahi, tẹ́ bá gbẹ̀rẹ̀ wá. Ẹ má búra pẹ̀lú Allah. Ẹ má worry, kò yẹ kó kàn yín because ẹ̀yin kọ́ ni Allah, ṣe understand? Ẹ̀yin ẹ tẹ́jú sí nǹkan tá à ń ṣe, ẹ ṣe sà. So, ẹ fún wa lẹ́rìí pé nǹkan tí mo mú wá yìí o, Allah sọ pé rárá o, ẹ má gé wọn lọ́wọ́ o. So, ẹ fún wa ní nǹkan tó contradict nǹkan tẹ́mi mú wá, ẹ ṣe sà. Tí ọmọ yín bá jalè ṣé ń gbọ́? Mo ń gbọ́ yín. Tọ́mọ bá jalè, ọmọ wa jí nǹkan bí ó jí bisikíìtì ọ̀ ó jí owó tó fi sí bíbẹ̀. Ọmọ tó bí náà bí finú ara rẹ̀ bí ǹjẹ́ èyí lè mọ́wọ́ ara rẹ̀ kẹ̀kẹ́ yín lè mọ́wọ́ yín kẹ́sì fi gé kẹ́yìn náà sì fi gé lọ́wọ́. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ gé ọmọ yín lọ́wọ́, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Èmi ò ń ṣe olórí burúkú tí máa géyàn lọ́wọ́. A'udhu billahi minash shaitanir rajim. Náà àwọn kan yẹ kò pọ́pà torí pé Allah subhanahu wa ta'ala nígbà tí ń sọ̀rọ̀ àyà ẹ̀ kò nọ́mọ tó bá ti jí bisikíìtì ẹ̀gẹ́ lọ́wọ́ ó lè ní nǹkan tó lè jí táwọn pé kí dájú o ó ní láti gé lọ́wọ́ ẹ sì máa ṣe wá sí fún. Alisuna tó bá jí ẹyin àbí fúláwà ńkọ́? Ẹ lè gé lọ́wọ́. Ṣé kí n gbé hadith yẹn wá fún yín kẹrí ibi tó ti géyàn lọ́wọ́ for stealing egg and flour? Ṣé kí n gbé wá síta fún yín? Alisuna, nǹkan tí mò ń try láti bá yín sọ ni wípé ẹ rí pé ẹ̀yin náà deep down ẹ mọ̀ pé kò right because mọ́mí mi ò teach mi láti jalè. Gbogbo bí tí mo ti ń jí biscuit àti sweet ní ṣọ́ọ̀pù yẹn ìgbà tí mò ń lọ high school kì í ṣe màmá mi lọ kọ́ mi, ṣe understand? My mother raised me well but you need to understand pé àwa ọmọ amadé stage kan ọmọ tèmi náà ìgbà tí mo bí baby now ó ti ń disobey already even at the age of 6 nǹkan tó yẹ kó ṣe but that is life. So mọ́mí tèmi ló kọ́ mi láti máa jalè. Mo wá ń bí yín ní ìsìn Mr. Alisuna, tẹ́yìn bá feel bẹ́ẹ̀ ni pé punishment ti harsh jù, then why do you follow ẹ̀sìn tó ní kẹ́ máa géyàn lọ́wọ́ in the first place? Ǹjẹ́ Ọlọ́run mẹ́sàn-án ibi ìbàṣẹ́ Ọlọ́run mẹ́sàn-án pé ẹgẹ́ ọmọ ọdún báyìí lọ́wọ́ káàsùn pé bí mo ṣe dàgbà tó ní ìsìn mo tún wá lọ ń jalè mò ń jalè ok mo wá lọ jí nǹkan níta níbi mo wá jí nǹkan lọ́dọ̀ yín kí ni ìdájọ́ tẹ́ máa ṣe fún mi? Mr. Alisuna, mi ní gẹ̀yìn lọ́wọ́, èmi ò believe kí n gẹ̀yìn lọ́wọ́ because tí bá ti gẹ̀yìn lọ́wọ́ yẹn mo ti gba opportunity lọ́wọ́ yín nìyẹn. Mo ti gba ẹ lè ní chance kan láti ríṣẹ́ bóyá ọwọ́ yín máa wà missing ní lè ṣiṣẹ́ yẹn. So èmi ò feel bẹ́ẹ̀ ni pé kọ́ gẹ̀yìn lọ́wọ́ ni. So Mr. Alisuna, mo ń bí yín again, báwo ni Islam ṣe bá humanity mu? Because when you call yourself a humanitarian, it means that you care for human beings. Ṣé lè explain bí àyà yìí báwo ló ṣe bá humanity mu? Ṣé dẹ̀ mọ̀ pé mo sọ fún pé mo gbé hadith ibi tó ti jí ẹyin
ẹyin péré àti flour wọ́n dẹ̀ gé wọn lọ́wọ́. And ẹ wá ń bi wá pé nínú Islam ṣé máa gé ọmọdé lọ́wọ́ ni? Guess what? Nínú Islam criteria tó fi ń determine bóyá ẹnìkan ti dàgbàlagbà ó different sí science. Ọni tó bá ti ń ṣerun lára, tó bá ti ń have wet dream. Ṣé understand? So bẹ́ẹ̀ ṣe ń gauge àgbàlagbà nínú Islam ó different from science. She understand? So yes, wọ́n lè gé yàn lọ́wọ́, ó lè jẹ́ ọmọdé, but ọmọdé yẹn bá ti rí, for example, bóyá girl yẹn ó ti bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan oṣù nínú Islam yìí, ẹ ti pé lágbàlagbà nìyẹn. She understand? So Mr. Alisuna, ẹ ṣàlàyé fún gbogbo ilé, báwo ni àyà yìí ṣe wà compatible with humanity and community? Why, if you can put me for big screen, there is one young boy ní ilẹ̀ Haúsá tán gé ọwọ́ ẹ̀ torí pé ó jí 100 fún gbé òun lélẹ̀. Alisuna, ẹ jọ̀ọ́ ẹ bá wa unmute kẹ́ respond. Wọ́n dẹ̀ ti gbé picture náà wá fún yín, ó ń ṣẹlẹ̀. Ẹ lè sọ pé kò ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. It is happening. And irú nǹkan tá a fẹ́ ní community wa nìyí is barbaric. Tẹ́ bá gé gbogbo ọmọ lọ́wọ́ tán, ta ló máa ṣiṣẹ́? How would they fend for themselves? Ta ló máa sanwó physiotherapy? Ta ló máa sanwó prosthetic? Kò worth ẹ o to me o. Ẹ lè bá wa dá sí Mr. Alisuna, ẹ bá wa unmute. Mr. Alisuna, ṣé ẹ mọ bó ṣe ń unmute mọ ni? Ẹ máa tẹ kíní microphone tó wà lórí screen yín yẹn náà. Ẹ jọ̀ọ́ ẹ tètè, àwọn èèyàn ń dúró. Now, olè ò ní ìkẹta bí ń ṣèdájọ́ olè ìwé tó pé kẹ́ pọ̀ olè ẹ pa olè. Ó ti ẹ bọ̀ kí ẹ sọ pé òun wà máa jalè ní 3 years 8 years 9 years Islam ò ní kí ẹ lọ pa wọ́n. Mi sọ pé Islam ní kẹ́ pa wọ́n. Islam ní pé as for your male and female things. Kò ní ẹ lọ gbé ọ̀rọ̀ wọn. Mr. Alisuna, okay, kí ló wà lórí screen nísìnyí? Ṣé èmi mo kọ Quran ni? Kẹ́hìn tó bẹ̀ ń sọ̀rọ̀ kan tàbí pé kí n tó sọ kẹ́hìn tó bìlìfù nínú ẹ̀ àbí pé kẹ́hìn tó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ olùgbà tẹ́ bá tó wọ pé ẹ bá tó wọnú Islam kẹ́hìn tó ní bìlìfù nínú ẹ̀. Ẹ jọ dẹ máa lo làákàyè tẹ́ bá ti wá sókè. Ibi wa máa sọ lẹ́nu báyìí ẹ̀ pé tí bá sọ ẹ ti gbàgbọ́ kò lè lè gbàgbọ́ tó ní tẹ̀ ní bìlìfù nínú ẹ ni. Ẹ jẹ́ abẹ́lómi sọ̀rọ̀ ẹjọ́ èmi fi gbọ́n pé Islam máa ń da brain èèyàn rú simple comprehension conversation wọn ò ní kẹ́ gé lọ́wọ́ kí ló wà nínú Quran kí ló wà lófin Sharia yín ẹjọ́ tẹ́ bá ti ń wá sókè àwọn intelligent slave of Allah ní kẹ́ máa gbé sókè MSBABA ẹjọ́ ẹ ṣe sá ojú kan ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ o. Kalẹ́ mama. Thank you so much. In a way, I don't know if my voice is loud enough because I'm trying to screen my voice in a way. But Stefan got me a conjecture. Fantastic. Elédùmarè á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Gbogbo yín lápapọ̀ ẹ ṣeun gan ni. Actually, it's been a while before Kinto come across this page that I've been in my own constant research. And I have my own reservations, even though I'm still, because of some circumstances beyond some control right now. Nevertheless, just some few things that I have to ask. Okay? What is the evidence that truly Prophet was a gay during his lifetime? Ṣé ó dà pé story MSBABA ṣe ní story Al-Zut yẹn. Okay, mo dẹ̀ ń ṣe fídíò kan lọ́wọ́. Èmi ò ní kan evidence ẹ̀ lọ́wọ́. Mo ń ṣe fídíò kan lọ́wọ́ ancestor ṣé tí máa sẹ̀ǹdẹ̀ sí yẹn lè gbé jáde. Báwa gbé jáde ancestors. MSBABA lè sẹ̀ǹdẹ̀ sí mi anyone. All right, máa sẹ̀ǹdẹ̀ sí mommy of Kufar. Okay, so I'm sẹ̀ǹdẹ̀ sí mi náà MS. Okay. Then again, of course, wọ́n sọ wípé ó ṣàgbé kíní ọkùnrin sẹ́nu. So is it also under the gay concept? Ṣé ibẹ̀ náà ṣe ni? Gay la máa pè é tẹ́ bá gbé nǹkan ọmọkùnrin sẹ́nu ẹ mọ̀ tẹ́ bá jẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ni ó gbé nǹkan ọmọkùnrin Hasan ó gbé sẹ́nu máa drop ẹ̀ máa send yẹn náà sí. Okay, then kí ni evidence pé olè ni? A gbé gbogbo ẹ̀ wá. A gbé every single thing la máa gbé wá. Okay, then kí ló dé tí wọ́n ṣe sọ wípé sorry, I'm a bit nervous.
I think I have to Take time, mama. Go easy. Take time. I'd like to take a pause for now, please. Emma, Ma mute yín for now, ma. A gbé gbogbo ẹ̀rí yẹn question mẹ́ta tẹ́ ti bí wá. A gbé gbogbo ẹ̀ wá sókè. Tẹ́ bá dẹ̀ ní any more question. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káyà yín já. Ẹ jọ̀ọ́, kò sí àlìjánà, kò sí àlìjàhánàm ní anywhere. Tẹ́mi bá ní F Allah nísìn, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àwọn ẹrú Allah ló máa wá kógun bá mi. Allah ò lè ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ calm down. Ẹ má jẹ́ káyà yín já. So the first one tá ń dúró dè ní story of Al-Zut. Báwọn àǹjọ̀nú ṣe kó fún Ànábì Muhammad wa sallallahu alayhi wa sallam. Àwa kọ́ la kọ ìwé, a máa fún yín evidence ẹ lọ kà á fúnra yín, ẹ dẹ̀ wá confirm. So nǹkan tó máa ṣe fún mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. So ẹ má bínú mà, a kàn dúró fún okay, mo ti ní evidence lọ́wọ́. Tẹ̀yìn ti gbé dé, ó yá ẹgbẹ́ra yín sí big skin. Power tap. Ancestors, I choose another green screen so that I fit into the screen. Okay. Ẹ jẹ́ ká fi àsìkò yìí power tap ká gbé dé 1 million. So a ti wà ní 1.7k ní ìsìn báyìí lórí viewers wa, ẹ jọ̀ọ́ gbogbo lé. Ẹ má ká dáwọ́ dúró, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Mo máa rí screenshot ẹ̀. Nídìí ajá o máa pè yín. Máa rí screenshot ẹ̀ ṣe fún mi some minutes. Ancestors, mo rí pé bó ṣe layout ni ló ń cause issue. Ó wà ń bẹ lọ́dọ̀ mi. Mo máa rí ṣe ń sìn. Hold on fún mi just 1 minute please. Unless ẹ bá ní fóònù méjì ẹ máa fẹ́ ọkàn ṣó ẹ. So èèyàn kan lè gbóhùn sókè kí everywhere kan máa quiet, you get. Of Kufaru can do that. Baya accessor tí mo dada. Sorry, picture yẹn náà ni mo ń try láti ṣe. Ó kéré o. Ó kéré, èmi náà tún lọ rí screenshot ẹ̀ ń sìn. Ó short. Okay. The other phone mi dẹ̀ wà lókè. Okay, ẹ má worry. Bóyá màá sáré ṣe yẹn, mo kàn fẹ́ sáré send àwọn reference yẹn ni pé so màá sáré bá yín ka ẹyọ kan yẹn. Ṣé get? Torí phone tó wà lọ́wọ́ tèmi pé méjì, so ó máa easy. Kéré, but máa gbéra mi sórí big screen so that mommy wá ń bí báyìí wọ́n á rí evidence yẹn inú ìwé tó wà. So inú ìwé tó wà ní Musnad Ahmed, ẹ jọ̀ọ́ ẹ bá wa screenshot mommy wa. So tẹ́ bá rí ó ní Musnad Ahmed, Hadith 3783, volume 4, pages 33 to 35. The book was written by Ahmed ibn Hanbal. That's the school of Hanbali. One of the 4 imams nìyẹn. 3788 Musnad Ahmed 3788. So mo fẹ́ try láti send ibi tí ó ti gbé nǹkan ọmọkùnrin Azan náà sẹ́nu, but kí n sáré gbéra mi sí big screen, so ká sáré ka ilé kí n tó ṣe yẹn. All right. All right. So here is the hadith. Sahih hadith, Musnad Ahmed 3788. So our ancestor olówó èkó sìnbí. Ó ní Abdullah related. But tàbí mommy of Kufa. Ṣé kẹ́mi kà kẹ́yìn máa tú? Eka. Okay, ó ní Abdullah related. Abdullah ló ń ṣàlàyé. The messenger of Allah sallallahu alayhi wa sallam sent for me. Ó ní Muhammadu òjíṣẹ́ Allah ó ránṣẹ́ pé òun. So we set out until I reach such and such a place. Àwọn wá jọ jáde títí táwọn fi dé ibì kan. And he traced a line for me and told me. Muhammadu wá ya ìlà fóun, ó wá sọ fóun pé. Stay between the 2 edges of this. Dúró, má kọjá ìlà tí mo yà fún ẹ yìí. Don't go outside of it. O gbọ́dọ̀ jáde kúrò nínú ìlà tí mo yà fún ẹ yìí. If you go outside of it, tó bá jáde kúrò nínú ìlà tí mo kà fún ẹ yìí. It's over for you. Ó ti tán fún ẹ nìyẹn o. Abdullah said. Abdullah ṣàlàyé. And so I stayed there. Ó wá dúró nínú ìlà tí Muhammadu yà fún. Then the messenger of Allah went off a stone's throw away or a little further. So Muhammadu bá lọ síwájú, ibi tí bá tiẹ̀ sọ òkú ẹ lè dé ibi tí ó lọ yẹn, ó lọ síwájú, ó tẹ̀síwájú díẹ̀. Then he, the narrator, mentioned a group of male members. Abdullah wá ń ṣàlàyé pé báwọn ọkùnrin kan bí wọ́n ṣe jáde ní.
Men who looked like the Zoot people. Àwọn ọkùnrin yìí wọ́n dàbí àwọn Pakistani yẹn, àwọn náà pè ní ará Zoot. As Afan said, Allah willing. Bí Afan náà ṣe ṣàlàyé báwọn ènìyàn ṣe rí. With no clothes on. Àwọn ọkùnrin tó yadé yìí wọ́n ò wọṣọ ìhòòhò náà wà. But I did not see their genitals. But òun ò rí nǹkan ọmọkùnrin wọn bó ṣe ń bọ̀ látọ̀kan bọ̀ àmọ́ ìhòòhò náà wà. They were tall and scrawny. Wọ́n ga, wọ́n dẹ̀ síngbọnlẹ̀, nǹkan ọmọkùnrin wọn ó gùn dáadáa. And they came and started to ride the messenger of Allah. Lọ́n bá bẹ̀rẹ̀ sí gbà sí fún ọmọdù láti ìdí. Wọ́n gbà sí ihò díẹ̀, lọ́n bẹ̀rẹ̀ sí gbà sí fún gan ní kíkankíkan. Muhammadu dáwọ́ tẹ́lẹ̀ ní ọ, wọ́n gbà sí fún gan. And the prophet of Allah began to recite to them. Bí wọ́n ṣe ń gbà sí fún ẹ̀wọ̀n pé kò yìí sí, Muhammadu bẹ̀rẹ̀ sí pariwo, Ya Allah, Ya Allah, Ya Latif, Ya Latif. Ó bẹ̀rẹ̀ sí kà fún wọn, ó bẹ̀rẹ̀ sí pariwo. And they started to move. And they started to move closer and lean around me. Bí wọ́n ṣe ń gbà sí fún Muhammadu yẹn, kíkan Muhammadu ń fi ọwọ́ yẹn rá síwájú, ó wá fẹ́ débi tí Abdullah wà. And get in my way. Wọ́n fẹ́ bọ́ síbi tí Abdullah yẹn tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí ibi tó wà. And I become intensely terrified of Ẹ̀rù tí wá ń ba Abdullah pé bọ́n ṣe ń bọ̀ yìí ṣé kì í ṣe pọ́n tó máa wá ṣe the same thing fún òun náà, ẹ̀rù tí ń bà. And so I sat down. Abdullah bá ó sáré jókòó because tó bá pórí dúró lọ́wọ́ àwọn kan sáré tẹ orí ẹ̀ síwájú wọn á gbà sí fún. Ó sáré gbé ihò díẹ̀, ó sáré gbé jókòó pé ẹ má bàdí mi jẹ́ o, ó jókòó sílẹ̀ ńlẹ̀. And when the morning came, wọ́n dó mú ọmọdúnmọ̀jú ni. Nígbà tílẹ̀ máa mọ́ báyìí, they began to go away. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ ní kọ̀ọ̀kan. Then the messenger of Allah came back exhausted and in pain. Muhammadu bá padà dé lẹ́yìn tí wọ́n ti lọ, ara ti ń ro, ó ti rẹ̀. Or practically in pain from how they had ridden him. Ara ti ń ro, ó ti rẹ̀. Gbogbo ara ti ń dùn, gbogbo díẹ̀ ti ń ṣẹ̀jẹ̀ nítorí bí wọ́n ti ṣe bá Muhammadu, bí wọ́n ti ṣe bá sùn. He said, "Indeed, I am exhausted." Ó wá sọ fún Abdullah pé, ọmọ, ó ti rẹ̀ mí. Then the messenger of Allah put his head in my lap. Bí Muhammadu ṣe gbé orílẹ̀ Abdullah lẹ́sẹ̀ nìyẹn, wọ́n gbà pamọ́jú láti ẹ̀jẹ̀ mọ́mọ́ pọ̀. Bí kan ṣe ń ṣe tán ní mí ṣe, so wọ́n gbà mọ́jú ni, ó ti rẹ̀, ó wá gbórílẹ̀ Abdullah lẹ́sẹ̀. And the scrawny ones came with tall white garments on. Báwọn ará bíi tó ṣe dé ni wọ́n tún fẹ́ wá continue round 5. Wọ́n ti wọ aṣọ funfun pé lẹ́yìn iṣẹ́ Muhammadu máa ba ayé ẹ jẹ́. But the messenger of Allah had fallen asleep. Bọ̀ǹgbà tó máa dé, Muhammadu òjíṣẹ́ Allah ó ti sùn. And I became more intensely terrified of them. Bó dẹ̀ ṣe rí wọn yẹn, ẹ̀rù tí wàá bá pé bí Muhammadu ṣe sùn, ṣé kì í ṣe pé èmi náà máa fà bọ̀ lé báyìí. Than I was the first time. Ẹ̀rù wá bà kọjá bẹ́rù tí ọkọ̀ bà lákọ̀ọ́kọ́ nígbà tí Muhammadu súnmọ́, ẹ̀rù bà jù báyẹn lọ. So ìyẹn nìyẹn. So this is Musnad Ahmed 3788. Yes. Fún àwọn tó ń wò wá, grape yẹn ẹ lè lọ sí Google ká mọ ìtumọ̀ ẹ̀ kó yá. Ìyẹn ride yẹn. Ride, yeah, ride. So torí àwọn tó ń wò wá, ẹ tẹ̀ sí Google yìí pé kí ni nǹkan tó mean if I mean, I need to check logic mass of anybody. Yeah, otherwise we know, but some people are very daft. Draft, I be daft, no man so daft. What does it mean if someone ride another person? So Agbiwa. Only when someone says they are riding another person, it generally refers to okay. Oh yeah, that's wife. When someone says they are riding another person, it generally refers to one of the three main contexts. A sexual act, intense pressure or harassment, or in slang, unwavering loyalty. So context ọ̀rọ̀ tá à ń sọ,
nǹkan tí wọ́n ṣe fún torí pé ìhòòhò làwọn ènìyàn wà kí ni nǹkan tí wọ́n ṣe fún Muhammadu wọ́n bá a sùn wọ́n bá a sùn. So ó dẹ̀ dùn Muhammed ó sọ pé ó dùn òun. bẹ́ẹ̀ni so ẹ lè gbé ìkejì jáde ó yẹ kí yẹn lè ṣó fún ara kó lè ṣó látọ̀dọ̀ yín torí mo fẹ́ ṣe fídíò kan ni o. àwọn ò bá Islam jẹ́ o tó ti yé yín sí àwọn ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ibi tó ti bára kò mí sùn o. àfẹ́ kà yẹn máa díẹ̀ ní nǹkan tí ìyá wa bá béèrè náà la máa fún wọn. títí àti ọ̀rọ̀ lé lórí àbí. so mama ṣe fẹ́ comment no ẹ ka second one tí mo send yẹn náà. okay all right. ìyẹn máa dúró sójú screen. ìwé tàǹkà again eléyìí ni Musnad Ahmed no Musnad kọ́ nìyẹn ó yẹ kí n gbé ìyẹn wá bọ̀ ẹ ka fún wọn. first one yẹn ni Musnad. kò show sorry screen properly. kò tún show dáadáa. okay wọ́n bọ̀. no ìkejì yẹn ni ẹ fẹ́ kí n kà mọ́ ń bọ̀ ó dàpọ̀ wà ń bí báyìí. okay òun nìyí but ẹ máa ní láti read the reference yẹn fún wọn after. So the first one, Latasheka, only Musnad Ahmed 3788 volume 4. Second one, MSBABA, Emma for one reference tabatika. Only Salama spoke to him and said, Salama sọ fún ó sọ pé, oh, messenger of Allah. Òjíṣẹ́ Allah. Your cousin, your aunt's son, and your son-in-law. Àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ máa wá, wọ́n máa ń béèrè ẹ̀. He said, I have no need of them. Muhammad sọ pé wo mi ò fẹ́ rí wọn. As for my cousin, ṣé ẹ rí ti ọmọ ẹ̀gbọ́n mi yẹn? He raped me. Ó fi tipátipá ó bá mi sùn. And as for my cousin and my son-in-law, bó ṣe wá rí ti ọmọ ẹ̀gbọ́n mi tó tún wá jẹ́ bí àná sí mi yẹn. He is the one who said to me in Mecca what he said. Òun ló sọ fún mi Mecca, kí ni nǹkan tó sọ fún mi Mecca? He insulted me in Mecca. Ó fi àbùkù kàn mí nílùú Mecca. So ẹ kí n fún yín ní reference yẹn náà. Máa gbé jáde fún yín sìn yẹn má bínú. So mo dà pé lẹ́yìn eléyìí ẹ máa àwọn ìtókù yẹ kẹ̀dẹ̀ lè gbé jáde bí abi tí mo mú ti jáde and all that. So ìyẹn wà nínú Quran ẹ dẹ̀ fi tafsir. MSBABA ṣé ti rí fídíò àràbùn yẹn tó ń sọ nípa sexuality Muhammad tó ní Muhammad ó wà very fluid ó bọ́kùnrin sùn ó bókù sùn ó bọ́mọdé sùn ó bá gbàlagbà sùn. Mo like fídíò yẹn ó explain ẹ̀ gan. So èyí tá a kà tán ti Salamu yẹn òun lélẹ̀ ẹ máa rí ní Jami al-Masanid wa al-Sunnah Ibn Kathir volume 27 so ẹ lè screenshot ẹ. Anything that about so I'm a phone reference if it's my Rica. So I'll continue with you to Jali. Ojú kan ṣe fẹ́ sọ̀rọ̀ sílẹ̀ àbí ẹ kò fẹ́ rí gbogbo ẹ̀rí yẹn kẹ́ wá comment. I'm so speechless. Tí Yorùbá bá máa sọ̀rọ̀, wọ́n máa ní nǹkan gbẹnu tán. Honestly, I found it so repugnant, as in. It gets worse. It gets worse. Me, le parọ́ fún yín. It gets worse. It's so I don't know. But mommy, àti débi kankan. Àti nínú 100 one less yìí. Ẹ mọ̀ kan, ẹ jọ̀ọ́. Let me just soak in the moment, please. Okay? It's okay. As in, it's so overwhelming, right? And I don't know, because the person that called me to come to this place, she understands better. Sugar. Well, Emma. Okay. Well, Emma. Mo feeling here, Benny, it's a feeling of betrayal because mo feel Benny pé gbogbo èèyàn nǹkan tó dáa no bí ṣe lè na bí ṣe gbogbo wa ká fúnra wa ni ó sọ fún wa ni. And you know, beyond the betrayal, right? I felt considering my sugar, as in what
who I am, right? I felt I've I've some people up, right? Yeah. So You're carrying guilt. yeah. Like easy. So let me Ẹ máa just wò close kì í ṣẹjọ́ yín ẹ̀yin náà ò mọ̀ ni èmi náà ìgbà yẹn Sunday school teacher ni mí mo máa ń kọ́ àwọn 3 to 5 years old ìgbà míì mo sì máa ń feel bẹ́ẹ̀ ni pé irọ́ ni mo pa fáwọn people yìí without knowing but ẹ má blame ara yín nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ́ pass on but now it is time to unlearn and learn again and as long as you are willing to do so ó máa jẹ́ kí process yẹn wá easier fún yín so the next one ni ibi tí ànábì ti jalè. Now, a máa kọ́kọ́ gbé Al-Qur'ani wá. A wá wo ìdí, the reason tí Qur'an yẹn fi jábọ́ because ojú kan tẹ́yìn bá mọ Islam díẹ̀ ẹ ti ẹ̀ mọ̀ pé progressive revelation ní Islam. Wọ́n send gbogbo àyà yẹn ẹyọ kọ̀ọ̀kan ló ń send ẹ̀ so nǹkan kan á ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni asbab al-nuzul? Kí ló ṣẹlẹ̀ níbí báyìí tí Jibril ṣe gbé àyà wá síta? So ancestors ẹ jọ̀ọ́ ẹ bá mi ẹ rántí remind me àyà yẹn it is illegal for a prophet. It is not legal for a prophet to take from the booty of war. Àbí nǹkankan mi rántí chapter yẹn mọ́. Okay, ṣé ibi tó ti jí pátá pupa nìyẹn? Yes, a máa ka hadith àti Quran yẹn together pẹ̀lú ẹ̀. All right. Ibi tó ti jí pátá nìyẹn. Wọ́n ti lọ gbé àyà wá. Sáré lọ gbé àyà wá ni, ọmọdé sí. Aeroplane ti lọ gbé àyà wá, kẹ́ ẹ dáwọ́ aeroplane. Gbogbo ilé ibi tí wọ́n bá àdé ilẹ̀ Yorùbá nìyẹn o àwọn Islam wọ́n ti parọ́ fáwọn ìyá wa àwọn bàbá wa ká ní pé wọ́n ní àǹfààní àti ké Kùránì ní èdè Yorùbá bí èdè Gẹ̀ẹ́sì tó yé wa. Ṣé mo wí pé bàbá mi ọmọ ọba ṣe mọ̀ pé nǹkan tí wọ́n kà yìí tó bá jẹ́ pé èdè Lárúbáwá ni wọ́n kà fún màmá mi ojú kan màmí á ti kówó lẹ̀ àníyàlá o tó jẹ́ pé Lárúbáwá náà kà á máa ṣe àmì ni. So sorry for interrupting. Please, I need to leave. No, ma. Mo fẹ́ gbé àyà wá ni ma. No. It's You can I have to leave, please. No problem, ma. Ẹ ṣé gan ma. Okay, thank you for the understanding. No problem, ẹ ṣé ma. Kò easy o. Tẹ́lí kíní yẹn ó máa ń dùn yàn tí wọ́n bá rántí gbogbo nǹkan tó ti go through all this while ẹ̀ ń kírun wákàtí 5 ẹ̀ ń darí mọ́lẹ̀ fún Allah ẹ̀ ń gbààwẹ̀ ẹ̀ ń fa yàrá tí 1 million ẹ̀ ń fa kúlú Allah 1 million iná àti iná rákà 8 standing 6 tó ní kíni and all this thing it doesn't do nothing to your life kò ṣe nothing gbogbo àìná business Islam. You recognize Abdullahi because he's been sending requests. Ignore Abdullah. Ẹ má gbé sókè wèrè ní bọ̀bọ̀ yẹn. So wọ́n ti fi ẹ̀sìn yìí brainwash wa from childhood. Nígbà tá a bá bímọ ní ọmọ 1, 2, 3 years àti mo lọ sílé kéwú ó ti lọ ń kéwú kí ni ọmọ yẹn fẹ́ mọ̀mọ́ tó bá dàgbà. Ẹni tó ń bí sínú Islam age of 3 years ẹ jẹ́ wọn sílé kéwú ó lọ 1, 2, 3, 4 to 9 years. Brain wa ó dàbí software ni ó dàbí app TikTok ni. Tó bá ti sọ̀rọ̀ sórí ọmọ báyìí gbà tó máa ṣe nìyẹn tẹ́ bá sọ pé nǹkan tó ń ṣe yẹn ó rán kò ní believe yín because from childhood ọmọ yóò nílò nǹkan míì ẹ wá àwọn òyìnbó láti ọmọ 3 years yẹn wọ́n ti mú ọmọ lọ sí technical school ó ti lọ ń kọ́ engineering computer ó ti mọ̀ nípa ẹ̀ so àwa ọmọ Yorùbá àwa ń kọ́ ọmọ lọ wá sílé kéwú láti máa lọ kọ́ kéwú èdè ẹlòmíì tí kò wúlò fún wa Ọlọ́run ní Allah ní pé ká máa sin òun ní kí a máa kírun fún òun but èdè míì làwọn máa fi kọ́ máa fi sìn why tí ò dá wa mọ́ èdè yẹn why tí kò bí wa mọ́ èdè Arabic that is the question we can answer ourselves so you have to go and learn other language to worship your Lord ẹni pé kò bá làákà ìmú wọ́n ti gbá wa but àwa mọ̀ ọ̀sìn báyìí àti jí ẹ bá ti jí kó jí ẹni tó bá ṣe ń sùn. Àwọn ìyá àdúgbò wọn mọ ìtumọ̀ Al-Qur'ani ni wọn nígbà. Diego. Go early, go sókè. Diego and Paulion, ẹ jẹ́ bá wa gbóhùn sókè. I feel really sad for that lady, man. All touch her to me, to be honest.
You can hear you can hear it in her voice. Diego and Polion. Ekale. Ekale. Yeah. Sherry program me man online all the whole time because I work from home. Èmi tí mo ń pa Islam ń pé fake and scam ni for the past 8 years, but mi ò lè confront anybody láti sọ because I was scared of all these people. I was born in a Muslim home, but mi ò kí ń kírun, mo kí ń lọ mosque. Àwa 7 ni mo sì mi bí. Èmi nìkan ni mo lọ lé kéwú. On tó ṣe pé èmi nìkan mo ṣe wòlé mo lọ lé kéwú. Àfáà kan náà mi pa mo dẹ̀ fi blow fọ́ ẹnu ẹ̀ gan ni gidi gan. Lọ́jọ́ yẹn so àtìgbà yẹn mo sì mi bá mi jà, mo sáko nlé ṣe gbogbo torí pé mo fẹ́ ṣe Arab kíní all those nonsense of stuff like that. But gbà tí mo wá relocate lọ South Africa, mo wá notice pé Islam and all this religion are scam. Mo ti máa explain them fáwọn èèyàn, but débi tó yẹ pé gbogbo àwọn family mi àwọn 6 tó kù wọ́n bá mi sọ̀rọ̀ mọ́ dọ̀la. Gbogbo wọn ló wà educated, engineer, lawyers, gbogbo wọn. But nítorí pé mo kò nínú Muslim yẹn, wọ́n yọ mí kó family group, wọ́n bá mi sọ̀rọ̀ mọ́, èmi ò dẹ̀ rán wọn ṣẹ́. First of all, ibi tí mo ti tẹ̀ tí wá bínú gan pátápátá ni pé gbà tí mo bí ọmọ first born mi, mo sọ pé mo fẹ́ ṣe anything Muslim, wọ́n force mi ṣe, mo listen sí wọn tó má dàbí pé wọ́n try láti force mi ṣe nǹkan kan, mo wá fẹ́ ṣe, mo gbọ́ràn sí wọn lẹ́nu. Gbà tó di second born, mi ò pa ẹran, mo ṣe anything, mo pe ìyàwó mi àti ìyàwó mi nìkan mo sọ ọmọ mi lórúkọ nínú yàrá mi. Ọmọ mi ń jẹ́ Rihanna. Mo change passport mi, mo yọ Fatai ìtọ́ fún mi yẹn, mo gbọ́n kúrò. Mo change orúkọ mi, change everything lórí passport mi. Mo change everything lórí passport mi. But mo máa wà lórí TikTok, but mi ò ń ṣàwọn èèyàn tó kàn máa wà lórí social media. But gbà tí mo wá rí post MSBABA yẹn, mo wá go through page yẹn láti lè mo ṣá ń wo mo ní tani máa mo wá ṣá ń dúró. Mo máa wà lórí program like ti pẹ́, mo kàn máa ń wo, mo máa mi ní sọ̀rọ̀, máa kàn máa wò ni. Mo máa pè ìyàwó mi pé come and listen. Gbogbo àwọn boys mi, àwọn àbúrò mi tó ń gbé pẹ̀lú mi, mo sọ fún wọn pé Islam ṣé ti rí. But ẹ mọ̀ pé mi ò mọ bó ṣe máa ń deep down nínú Quran or something like that. But MSBABA, ọmọ God go bless that man. Ṣé gbogbo àwọn nǹkan tó ń gbé jáde mi ò gbọ́ rí ní ayé mi. Mo ẹ̀ṣẹ̀ tún wá ń gbọ́. But mind tèmi ti ń sọ fún mi pé that religion na fucked up religion. Kò ń ṣe religion gidi rárá. Àwọn ẹ̀gbọ́n tèmi máa ti bá ṣe nǹkan, okay, mo ṣí club, ẹ̀gbọ́n mi sọ fún mi pé inú náà ni mò ń lọ. Má tún máa wo kíní yẹn, Diego máa lọ́nu náà. Mo tún close business yẹn down. Wọ́n ní nǹkan kan tó yẹ kó máa brainwash yẹ fún nǹkan tó ń ṣe, pé nǹkan tó ń ṣe yìí kò tọ́nà, kíní kan kò ṣe gbá, kò ṣàwo kan, nǹkan kan, so many fucking different things tó ti fi brainwash yàn gan. Mi ò yẹ wà, èmi ò ń gbàdúrà, mo kírun, mo ń ṣe ẹni tí bá fẹ́ gbàdúrà pé mo tiẹ̀ fẹ́ gbàdúrà fúnra mi, pé mo kò fẹ́ gbàdúrà, màá lọ bọ fá mi. Ifá tí mo ti kọ́kọ́ lọ gbé dànù síbi kan, pọ̀ sí mi ló ṣe kíní yẹn fún mi ní àti kékeré 1 years old. Mo kọ̀ ra gbé síbi kan, mo ti ń fọwọ́ kan nítorí religion. Bọ̀gbà tó yá, mo wá lọ wo brain mi pé pọ̀ sí mi kò kí ń ṣe Muslim. Ọmọọba ni mí láti Ogun State. Pọ̀ sí mi ò ń ṣe Muslim. But kíní yẹn ó ti ṣe fún mi láti 1 years old. Mo wá gbà kí ló dé pọ̀ sí mi. Mo yẹ lọ gbé kíní yẹn padà nìyẹn pé mo wá ṣe research, mo ṣàrí èèyàn kan, mo ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe kíní yẹn. And ever since then, I've been living my life so good. There's no problem. Àwọn ọmọ mi wọ́n brilliant gan. Nǹkan tó ti ń dùn èmi gan ni pé gbogbo ìgbàléyà yẹn mo máa ń ra ẹran fáwọn family member kan tó yẹ pé wọ́n ti gbà mí gan, mo kàn máa ra ẹran, mo kàn máa pín fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, all those things. But ìgbà tí mo ti stop ẹ̀ báyìí, every one of them, if they are doing something in the family, they will not call me. If they are celebrating something, they will not tell me. If they are doing family hangout, they will not call me. Mo gbé àwọn ilé ọtí minus mi kúrò, èmi gan dẹ̀ ra minus mi. Àti gbà yẹn, I'm living my life peaceful. But ṣe ra àwọn Muslims wọ́n ní agídí gan. Wọ́n ní agídí gan tó yẹ pé second born mi ibi tó ṣàfàdé ṣòkòtò òun délẹ̀, engineer dẹ̀ ni ó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú BMW. Ó ní owó pa, bọ̀ ṣòkòtò ẹ̀ kò kí ń délẹ̀ báyìí. Ẹ̀gbọ́n yẹn ń lọ sí birthday party. Ìgbà tí mo sì mi kú tó ṣe bẹ̀rẹ̀, mo sì mi kò wá bẹ́ẹ̀. Ọlọ́run mọ irú àwọn rules and regulations táwọn people yìí
wà tọ́ni ní Quran. àwọn nǹkan tó kọ́ǹkì gan àwọn nǹkan tó ṣe ọmọ ẹ lè understand àwọn nǹkan tí mo ti experience láti kékeré tó yẹ pé wọ́n ti wò àwọn people yìí wọ́n fò rẹ̀ mi gan tó yẹ pé mi gan gbà tó yá mo kò ra sún wọn sẹ́gbẹ̀ẹ́ ni no be by force to do okay wọ́n ti threaten mi rí gbà tó threaten mi tí mo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń sọ ẹ má bínú ẹ̀gbọ́n ẹ má bí gbà tó yá mi mọ̀ nǹkan tó gbé mi last year tó pè mí tó ń sọ fún mi pé wo ń ṣe kinní kan sọ pé o fẹ́ kó ní muslim o ṣe kinní kan mi mọ̀ bí tí anger yẹn ti wá mu kọ́ mo ní láti face fear mi pé wá kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan if na no wan do with me again mo na dey go I just dey my day ever since then mo kọ ra wa mo dẹ̀ ra ṣe life me I'm living peacefully wọ́n ti threaten ìyàwó mi rí ní pé tí nǹkan kan bá ṣe mí ọwọ́ ìyàwó tèmi ló wà ìyàwó mi ò dẹ̀ ń ṣe Christian Muslim ó kọ́ra dá wa ti ẹni ẹ mọ àwọn nǹkan àwọn people yìí wọ́n burú gan ṣé wàá rí gbogbo àwọn àfà yẹn ni mo experience jù èmi ti pàdé àfà kan rí nígbà yẹn tó yẹ pé mo tẹ̀ sí ń fẹ́ máa àfà yẹn sọ pé kí wá ṣe prayer ní Ìlọrin mo lọ sí ìlú yẹn mo drive látẹ̀kọ̀ lọ síbẹ̀ ẹyẹ ń kọrin àbí kinní kan lọ porúkọ bẹ́ẹ̀ ìgbà tí mo débẹ̀ okay wọ́n tún ọ̀rẹ́ mi tájọ́ ń gbé inú room nígbà yẹn mo ṣe yín mo tí marry àjọ ń gbé bọ̀bọ́ yẹn lọ sọ muslim ni àfà gidi ni bọ̀bọ́ yẹn máa ń sọ ọmọ lórúkọ mo máa ń wò báyìí tó máa dúró báyìí bọ̀ ó gbé olóṣooju anything lọ Rasheed ó gbé olóṣooju anything lọ ó sọ pé ká lọ ṣe pé mo tẹ̀lé débẹ̀ àwọn people yìí gbogbo àwọn tó wà lọrin yẹn wọ́n ní ògùn bíi gbogbo ilé tán ṣe tán sọ pé àwọn muslim they are not muslims o ìwọ okay ìgbà tí mo pàdé àfà tàdé bẹ́ẹ̀ sọ pé ó fẹ́ ṣe prayer fún awọ bìkan normal inú room méjì ló ní ibì kan wà ó tẹ́ni síbẹ̀ ó wà ń bẹ̀ ó ń ṣe àwọn kinní bíi iyẹ̀pẹ̀ báyìí ó ṣe gbogbo prayer yẹn tó ní ẹ̀ka wọnú lé lọ fún prayer kan gbà tá máa wọlé I swear to God ẹ mọ àwọn movie Abidjan yẹn tó yẹ pé wọ́n máa kó àwọn aṣọ kinní pẹ̀lú ìwo kan báyìí ìwo yẹn ga láti lẹ́lẹ̀ báyìí dé bí àìmọ̀wò báyìí ni pé ẹsẹ̀kẹsẹ̀ mo jáde kónú lẹ́yìn pé ọmọ Rasheed she talk say this man na àfà wetin dey use all this juju do bí mo ṣe wọ mọ́tò mi sá lọ nìyẹn ever since then I no dey but n pé kí wá preach fún yàn pé muslim da muslim kíní kan religion mi lè ṣe but gbà tí ms bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tí mo ti ń gbọ́ ìsìn àwọn ọ̀rẹ́ mi tó tún anybody mo ti change èèyàn méjì mo kàn ń fún láwọn point kan kò yẹ pé mo mọ nǹkan púpọ̀ bẹ́ẹ̀ mi ò lè ka Quran o mi ò dẹ̀ lè mi tiẹ̀ lè take time mi láti máa ṣe research pé kí n máa wọ deep inside but gbogbo àwọn nǹkan àwọn point tó ń mú wá yìí tó yẹ pé mi ò rí tí mò ń rí òun gangan mo fi ń ṣiṣẹ́ ń sìn anybody tó jẹ́ muslim tó wà lẹ́gbẹ̀ẹ́ mo ti change èèyàn méjì ọ̀gbẹ́ni má dààmú ara ẹ̀ tó bá lọ gbàwẹ̀ bí apá èmi mo dẹ̀ nọ́ọ̀sà èmi lè máa gbàwẹ̀ wèrè I just let go of all these things ms baba God go bless you I swear to God see technology ó wà lára nǹkan tó jẹ́ kí gbogbo àṣírí àwọn people yìí tú AI Google translation and all the rest of them òun ló jẹ́ kí ẹ wo ẹ máa ṣiṣẹ́ yín lọ nothing dey happen I go dey post if you check ms baba anything wey you post like this mo máa ń repost ẹ ni sí WhatsApp mi sí everything mi sí all those ẹ̀gbọ́n mi the other one tí mo ti block yẹn ti sọ fún mi pé kí ni nonsense tí mo post mo là ń blocking ni no time ẹ understand nǹkan tí mo sọ ẹ ṣáà máa ṣe iṣẹ́ tẹ́ ń ṣe lọ ẹ ra máa ṣe lọ Ọlọ́run dẹ̀ máa fún yín ṣe. Mr. Diego, Mr. Diego, remember the block button is your best friend. Tó bá ti ń ta sí yín bẹ́ẹ̀ yẹn because to be honest gbogbo nǹkan tí family yín ṣe according to Islam ni ṣe ti rí ataka aya wọ́n ní pé tí àwọn family yóò bá ti ṣe Islam ẹ má bá wọn ṣe so gbogbo ẹ̀ ló wà nù ibi tí mo ti rí ẹ ṣá wọn ní blocking nobody is above blocking. Nobody dey pay my bills nobody èyí tó ṣe ń dùn mí jù ni pé ọmọ ìyá mi ọmọ bàbá mi ẹ̀dẹ̀ nítorí pé Islam ẹ̀dẹ̀ mú mi ẹ̀dẹ̀ yọ mí kúrò tí ẹ wo pé ẹ̀jẹ̀ ń gbọ́jọ bí wa papọ̀ anything ẹ kò yọ mí kúrò obìnrin ẹyọ kan tí mo ní gan nínú family wa obìnrin ẹyọ kan kò ń bá mi sọ̀rọ̀ nítorí Islam or no Islam fuck Islam èmi ò tẹ ráyè gbogbo àwọn nonsense. bàbá mi bàbá mi gbogbo èèyàn sọ pé f Islam. Islam àwọn èmi kẹ Islam èmi ń jẹ́ Islam o gbogbo àwọn eléyìí tó ti scam mi nígbà wedding mi tí mo lọ ra gbogbo àwọn kíni Quran kankan ìtọ́jú pé àwọn change ìyàwó mi sí Muslim story man ni
passport ìyàwó mi orúkọ mi ló wà biggest skirt ló wà bẹ́ẹ̀ kí ló kè mí pẹ̀lú gbogbo ilé tó ń sọ yẹn nonsense ni gbogbo nǹkan tó ń sọ yẹn ẹ máa ṣiṣẹ́ yín lọ bọ́ ẹ ṣe dé àwọn ẹmọ kan tí mo tún notice ṣe rí ní Nàìjíríà yìí especially Yoruba people wọ́n máa rí wrong thing báyìí wọ́n dẹ̀ máa wo pé kíní yìí wrong o bọ́ nítorí pé èèyàn ló ń ṣe kíní yẹn báyìí wọ́n dẹ̀ máa support ẹ pé kíní yìí ó right mo dẹ̀ máa wo báyìí pé ṣé ẹni yìí daft ni ṣé ó rí pé kíní yìí wrong ni wàá dẹ̀ máa support ẹ nítorí pé kíní yẹn ó jẹ́ èèyàn títí ẹ ọmọ ó máa ẹ wo iṣẹ́ dẹ̀ ń ṣe na very hard work o but if you don't give up before you know you change like 10, 20, 1,000, 2,000 before you know no be kò ń ṣiṣẹ́ 1 year because àwọn people yìí ti wọnú ẹ̀ deeply gan kò ń ṣiṣẹ́ 1 year kò ń ṣiṣẹ́ 2 years 3 years like that but ẹ máa ṣe lọ don't give up mo mọ̀ pé wọ́n máa fún yín threat because wọ́n ti fún mi threat dáadáa torí post MS-BABA but it no concern me èyí tó bá ti sọ pé òun fẹ́ ṣe nonsense jù máa mú picture ẹ̀ mọ́ tí máa send ẹ lọ kò ní travel ní Nàìjíríà táyé ẹ̀ máa fi parẹ́ gbogbo àwọn life threat tó máa ń send sí mi mo máa ń rí olókè mi ò rán wọ́n ṣẹ́ ẹ ṣáà máa ṣe ìkọ́ tẹ́ ń ṣe lọ then Allah's wife mo like gbogbo àwọn picture tẹ́ ń post ẹ mo lè design mọ́ fún yín o. mi design mọ́ pẹ̀lú àlìfáà àgbà àti àwọn connect with Islam ẹjọ́ mo fẹ́ máa jókòó sórí wọn always. Jókòó nìkan tí bá ṣe design video yẹn gan máa fún ẹ ṣe títẹ̀lé yín ẹjọ́ ẹ bá mi ṣe fídíò. ẹ bá wa ṣe ti Ànọ́bì àti Àìṣà níbi tó ti ń kó ẹjọ́ bàbá mi we need Ànọ́bì àti Àìṣà ọmọ 6 years àti bàbá 53 years ẹ bá wa design yẹn náà. ẹ máa wò wọ́n tí yẹn ṣáà máa ṣiṣẹ́ rẹ̀ MS-BABA Olódùmarè a máa bless yín ẹ máa ṣiṣẹ́ yín lọ Olódùmarè a máa bless yín. Sir, gbogbo comment section ẹ bá wa sọ alhamdulillah sí comment section o àwọn èèyàn tí ń lajú o this is so wonderful like I'm so happy to be alive in this era because òótọ́ ni technology àti information ló ń expose gbogbo kìíní gbogbo ilé ẹgbọ́ lọ́hún tóbi alhamdulillah congratulations Mr. Diego. All right, thank you very much. Yeah. ẹ ṣé sir. What a beautiful testimony. I enjoyed that. I can listen to him all day. But because of time, Sha, want to round up. Eshe sir. Omoba, second Omoba. We have 2 Omoba here. Mommy mi. Ẹ kú atótónu àná o. Lọ́dọ̀ ibi tẹ́ ti lọ ṣe debate. Then mommy mi ancestors mo kí yín o. MS-BABA Àkànbí Olódùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Ó ní nǹkan kan tí mo kàn fẹ́ sọ as an advice mo fẹ́ kí ẹ máa ṣe fún àwọn mùsùlùmí tí ẹ bá ti gbé wá sókè because ṣé ìjẹta ni àbí ìjẹrin bàbá champion wọ́n wà lórí program kan the way tó fi ṣe program yẹn gbogbo àwọn mùsùlùmí tó wà níbẹ̀ yẹn bọ́n ṣe ń gòkè kò jọ bí ìtìjú kò jọ bí kíní ní gbogbo wọn fi ń padà sílé because ní tó máa kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ní pé kí lorúkọ ẹ̀ ní Yorùbá àwọn ti dárúkọ Yorùbá wọn á béèrè pé ọmọ bo ni wọn á bá wọn kí ìdílé wọn àti ìlú wọn then wọn ti wá béèrè pé kí lorúkọ Muslim wọn then wọn wá sọ ìtumọ̀ orúkọ Muslim yẹn fún wọn ó máa ń jẹ́ ìtìjú fún wọn at the end of the day yàmọ ẹni tó ti ń múra kankan bọ̀ lókè tó fẹ́ wá jà tó fẹ́ wá bínú tó fẹ́ wá da nǹkan rú ó dé tí wọ́n béèrè pé kí lorúkọ ẹ̀ tí wọ́n sọ fún pé orúkọ ẹ̀ pé ọmọ àlè ní ìtumọ̀ orúkọ ẹ̀ ṣé wọn parẹ́ àwálẹ̀ bẹ́ẹ̀ ni kí wọ́n domi sí lára ni so ní tí mo fẹ́ kí ẹ má bá mi fi tù wọ́n lára nìyẹn tí wọ́n bá ti wá sókè ẹ kọ́kọ́ béèrè orúkọ wọn ní Muslim kẹ́dẹ̀ sọ ìtumọ̀ ẹ̀ fún wọn because ìgbà tí bàbá champion tán gbogbo àwọn orúkọ Muslim tán dáńjẹ́ kò sí kankan tó jórúkọ gidi kan ní gbogbo ẹ̀ ojú ló tì wọ́n tí gbogbo wọn fi sọ̀kalẹ̀ ìgbà tí wọ́n bá kí oríkì ilé wọn tí wọ́n máa sọ pé nígbà tí ìdílé yín tó ń jẹ́ Ifágbèmí tí wọ́n lọ ń jẹ́ ọmọ ẹrú ni mo fẹ́ ṣe pé ó yàtọ̀ síra wọn ìtìjú ni gbogbo wọn fi bọ́lẹ̀ ẹjọ́ torí Ọlọ́run tó bá ẹ bèrè orúkọ wọn kẹjẹ́ kán mọ ìtumọ̀ orúkọ wọn ní Muslim yẹn kẹ sọ fún wọn ní Yorùbá kẹ́dẹ̀ tí bá wọn kí oríkì ìdílé wọn so àwọn náà fúnra wọn á lè ronú wọn á gbé méjèèjì wọn á gbé sọ́tún gbé sósì wọn á mọ ètò yẹ kán máa jẹ́ nú ẹ̀ ẹ ṣe gan o bá mi olówó Èkó ṣe díẹ̀ tí mo gbúrò wọn ṣé àlàáfíà ni wọ́n ṣe ẹ jẹ́ bá mi kí wọn mi ò fẹ́ gbà yín lákòókò too much ẹ ṣe gan.
Thank you, ẹ ṣeun gan. Sheikh Lukman Commander ṣe wà ń bẹ̀. Sheikh Lukman Commander. Hello, ṣé o gbólé ń gbọ́ mi báyìí? Isa, àwọn ni wọn ti sọ̀rọ̀. Wọ́n tan mic náà. Wọ́n ti sùn lé nìyẹn. Ẹ ká Ẹ gbé jọ̀ọ́, prof. ẹ máa gbé prof síbẹ̀ kẹ́ drop wọn. Hello, ṣé prof wà ń bẹ̀? Prof, ẹ ṣí máìkì yín. Yeah, bẹ́ẹ̀ ni mo wà níbẹ̀ wọn. Right. Allah's wife Yes, sir. ṣe wà ń Ẹ bẹ̀. kálẹ́. Ẹ kálẹ́. Allah's wife. Wambi Bayo Ekale. Mr. Professor, Ogbon Soke now. Yeah. Ẹ kálẹ́. Ekale. No. Mo wà live. Yes, ma'am. Our Soleni, Mr. Professor. Èmi àti yín ti sọ̀rọ̀ rí ajá lálẹ́ ọjọ́ yẹn, so mi fẹ́ bá yín jà lálẹ́. Ẹ dáa pé wọ́n jẹ́ ká jà fa. So mi really ní much láti sọ lálẹ́, but bí a tẹ bá ní àwọn questions àbí àwọn kọ̀ọ̀kan báyẹn. Professor. Yes, sir. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ibi tí Ànábì Ibrahim tí ó ti pa ọmọ ẹ̀, ibo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sà? Ní ìgbà ayé Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. So tí Ọlọ́run ní kí ó pa ọmọ rẹ̀ kí ó fi ṣe Allah, Professor, Allah. sacrifice. Okay, sorry. Tí Allah ti ní kí ó pa ọmọ ẹ̀ kó fi ṣe ó mú ọmọ ẹ̀ lọ. Ibo ló ti Nígbà ṣẹlẹ̀? tí Ìlú ó wo fẹ́ ni sà? Ìlú wo ló ti ṣẹlẹ̀? ìlú Mẹ́kà mọ́ Yẹ́síríwà tí mo bá. Ṣé ẹ mọ distance tó wà láàrin Mọ́kà àti Yẹ́síríbà sà? And ìlú wo particular ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Hello, ṣẹ́ni yẹn o tí ò sí ń bẹ̀ mọ́ ni? Àfà, ó kẹ́ fi lọ search àbí? Ó lọ search. Mo wà bẹ́ẹ̀, Ẹ jẹ́ ká dúró. Ibo ló ti ṣẹlẹ̀? Ibo ló ti ṣẹlẹ̀? Ibo náà gbé wá kó ti ṣẹlẹ̀? Ok, ẹ jẹ́ ká fi wọ́n lára balẹ̀ kan wò ó. So kán sọ ibi tí ó ti ṣẹlẹ̀ fún wa. Ilé bá wa power tap ó yẹ ká ti dé 1 million by now. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Mùsùlùmí tẹ́ ti request ẹ jọ̀ọ́ ẹ máa sọ hello àbí number 1 so that a máa mọ ẹni tá máa gbé sókè, okay? Abdullah, Allah ló máa gbé ẹ wá sókè lálẹ́, wallahi. As long as I'm here, mi ò lè gbé ẹ sókè. Nígbà tí mo wò ó sí, ó gbé ó ní Mina tó súnmọ́ Mẹ́kà. Mina tó súnmọ́ Ó ní Mọ́kà. ilẹ̀ Mina, bẹ́ẹ̀ ni tí ó súnmọ́ ilẹ̀ Mẹ́kà, bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ lẹ́fídẹ́ǹsì kankan wípé Ànábì Ibrahim gbé Mọ́kà rí? Mi tí ì ka ìtàn pa rẹ̀ rí, bẹ́ẹ̀ sì ni mi ò rí kánú Al-Qur'an. Ok. Tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, kí ló fà á tí nǹkan ṣẹlẹ̀ ní distance ní Mina tí wọ́n wá gbé òkò àṣetáàní sí Mọ́kà? Ṣé Ànábì Ibrahim sọ òkò láti Mina yẹn ni tó fi débi tí sẹ́ńtà àbí tó kó àṣetáàní wà yẹn ni, àbí kílẹ̀ rò kó lè ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ìgbà tí à ń bẹ lékè wọ́n kọ́ wa ní kíní kan tí wọ́n pè ní al-khabar, ìyẹn ìró. So ó dẹ̀ relate mọ́ ká sọ pé ìtàn. So wọ́n ní tí ò bá gbé irọ́ kò a lè sọ pé bóyá ó gbé irọ́ dání, a lè sọ pé bóyá ó gbé òdodo dání. So bó ṣe wáyé sí inú kan tí wọ́n mú wá fún wa ní pé ní Ànábì wa Ibrahim pé òkò àṣetánì tó sọ ń gbà yẹn ni wọ́n sọ ní Mẹ́kà lónìí. Òun náà mo fi sọ Tẹ́yìn wá pé bẹ̀rẹ̀ sí ní pé ní sẹ́ńtà àbí tán wá gbé sí yẹn, Mina tó tiẹ̀ wá gbé wá, ẹ máa gbọ́ sà, Mina yẹn gan irọ́ ni. Because according to Bible ní Jerusalem níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ká wá gbà pé Islamic perspective àwọn ní Mina. Ṣé Ànábì Ibrahim wá sọ òkò fún ṣètánì láti Mina ló wá òkò yẹn wá balẹ̀ ní Mọ́kà ni
ni a fi ń sọ̀kò ṣètánì ń bẹ̀ yẹn gangan so ẹ kàn kí ló ṣẹlẹ̀. èmi ò lè predict torí pé nǹkan tí mo kà tí mo dẹ̀ gbọ́ tí wọ́n mú wá fún wa tí wọ́n sọ pé báyìí ló ṣe rí ni mo sọ. Alright, ok ẹ jẹ́ ká nǹkan tó tún wà wo láàrin yẹn nǹkan. ni mi ṣàlàyé pé báyìí báyìí. ok ẹ jẹ́ ká tún wo nǹkan kan nínú yẹn sà. Ǹjẹ́ ẹ̀dá alààyè kan ti fi ojú kan ṣètánì rí báyìí lémi kan òun kan ṣé èèyàn ni ṣètánì ni. mi ò lérò pé wọ́n jẹ́ kó yára pé ní kìí ṣe èèyàn pé màláìkà ni tẹ́lẹ̀ náà. pé spirit ni àbí. bẹ́ẹ̀ ni pé màláìkà ni ìjọ̀nù sì ni pẹ̀lú. spirit ni shaitan now inú ọkàn ló dẹ̀ ti máa ń bá àyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́ sà. gẹ́gẹ́ bí gbogbo ayé ṣe mọ̀ inú ọkàn ni sátánì ti máa ń bá àyàn sọ̀rọ̀ ẹ má bínú. ǹjẹ́ káwá lábúrámù wá sọ̀kò fún shaitan ó sọ òkò ń tá a dẹ̀ ń sọ̀kò fún ní ń tá a rí tí ń bá wa sọ̀rọ̀ ó wá sọ òkò fún shaitan abrahamu sọ̀kò fún shaitan ẹnìkan ò dẹ̀ rí sètánì rí ẹnìkan ò inú ọkàn ní tí ń bá àyàn sọ̀rọ̀ abrahamu wá sọ̀kò fún shaitan ǹjẹ́ ẹ rò pé tàn yẹn gbádùn kí lẹ rí sí tàn yẹn gẹ́gẹ́ pé à ń sọ̀kò fún fẹ́ni tá a rí. bẹ́ẹ̀ ṣe sọ ẹni tá a bá máa sọ ìgbàgbọ́ everybody ní pé ní èṣù inú ọkàn ló ti máa ń ṣiṣẹ́ invisible thing. shaitan nǹkan tẹ́lẹ̀ sọ́ọ̀sì ni pé ní báwo ni wọ́n ṣe máa yẹn shaitan sorry ìyẹn tẹ́lẹ̀ sọ́ọ̀sì ni pé báwo ni wọ́n ṣe máa sọ òkò fún nǹkan tí kò wà tí ò visible like bí pé yàn display badness or something so ní ilé sọ bó ṣe jẹ́ náà bẹ́yẹn náà gbọ̀ngàn tí àwa gbọ́ so tá a dẹ̀ mọ̀ lọ́kàn ara wa náà ni mo ti sọ yẹn. ó túmọ̀ sí pé nǹkan pọ̀ tó yẹ ká jọ yẹ̀ wò àbí bẹ́ẹ̀ kọ́ ni prof. bẹ́ẹ̀ ni náà. torí pé n tá a bá ti gbé sínú ọpọlọ tí ò bá bá mu ṣe mọ̀ pé kinní yẹn ó yẹ kéèyàn yẹ̀ wò dáadáa. èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì ẹja wọnú ǹjẹ́ àwọn ànábì tó ti kọ́kọ́ wá ṣáájú ànábì Muhammad ṣé mùsùlùmí ni wọ́n. wọ́n yé ṣe mùsùlùmí ìgbà táwọn náà bí dé ló gbé Islam wá. ànábì ni mùsùlùmí àkọ́kọ́. gbogbo náà ni wọ́n ní perspective. ànábì ni mùsùlùmí àkọ́kọ́. àbí. bẹ́ẹ̀ni torí gbà tó dé ló ṣẹ̀ṣẹ̀ mú Islam wá. ok ǹjẹ́ àtẹni tó kọ́kọ́ gba Islam lọ́wọ́ rẹ̀. mo ń bọ̀ sà. àlìjánà ànábì ni mùsùlùmí àkọ́kọ́ àwọn ànábì dẹ̀ ti wá sẹ́yìn rẹpẹtẹ wọn látòrí ádámọ̀ gbogbo wọn ànábì dẹ̀ ni mùsùlùmí àkọ́kọ́ wọ́n wá ní àlìjánà mùsùlùmí ló máa wà àlìjánà bẹ́ẹ̀ ni àyẹ̀bẹ̀ kọ́ sà. wọn ò ní pé ní mùsùlùmí ló máa wà àlìjánà nìkan. mo ń bọ̀ ẹni tí ó máa wà àlìjánà kí ni Allah fi ròyìn àwọn tí ó wà àlìjánà. tọ́lọ́run fi ròyìn àwọn tí ó wà àlìjánà ó fi ìrun ròyìn wọn àwẹ̀ gbígbà iṣẹ́ rere àti àwọn nǹkan mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó jọ mọ́ra wọn. ǹjẹ́ gbogbo ń tẹ́ dárúkọ yìí abẹ́ kí ló kó sí kí lèèyàn máa kọ́kọ́ dà kó tó bẹ̀rẹ̀ sí practice gbogbo nǹkan yẹn. tí yóò kọ́kọ́ dà pé láìpẹ́ religion tí yóò mọ̀ ṣe kó tó máa ṣàwọn nǹkan yẹn lọ́dà yẹn. kí lèèyàn máa kọ́kọ́ dà ni pé èèyàn máa kọ́kọ́ di mùsùlùmí gbogbo iṣẹ́ abẹ́ ìjẹ́ mùsùlùmí ni gbogbo iṣẹ́ yẹn àbí bẹ́ẹ̀ kọ́ ni. ó túmọ̀ sí pé mùsùlùmí ló máa wà àlìjánnà ó túmọ̀ sí pé mùsùlùmí ló máa wà àlìjánnà náà nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́. ẹ mọ̀ pé nígbà tí mo sọ àwọn attributes tó wà ní under àwọn tó fẹ́ wà àlìjánnà mo dárúkọ iṣẹ́ eré ń bẹ̀ sòkè dẹ́ ṣe pé mùsùlùmí nìkan ni ó ń ṣiṣẹ́ eré àwọn kan náà ti ń ṣe síwájú kí Islam náà tó dé. a jẹ́ pé èèyàn lè ṣiṣẹ́ eré nìkan tí ì ṣe mùsùlùmí tó máa wà àlìjánnà. ọwọ́ Ọlọ́run wá nìyẹn wà gẹ́gẹ́ bá a ṣe kà.
ẹni èèyàn lè sùúrù ṣiṣẹ́ eré nìkan tó yá sí pé ní yóò wà kùráhà téèyàn bá ẹ̀ka kí nǹkan ṣiṣẹ́ táwa eré kọ́ ni mò ń nìkan sọ mò ń bọ̀ kì í ṣe pé àkọ́ tí mò ń fi mò ń bọ̀ ẹ ṣáà ní sùúrù gbọ́ yín téèyàn bá ṣiṣẹ́ eré nìkan tí è ṣe mùsùlùmí ṣó máa wà àlìjánà. èmi ò lè sọ pé yóò wà lẹ́jọ́ náà torí ọlọ́run bá ló lè sọ ṣùgbọ́n nǹkan tí a kà kalẹ̀ tó máa ń mú ìwà lẹ́jọ́ náà lè ṣe ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ànábì ti dájọ́ ẹ̀ ṣe mọ̀ bẹ́ẹ̀. pé ànábì sọ pé bàbá òun wà nínú iná ṣé èèyàn bí ni bàbá ànábì ni. àdìsí wo ni ó sọ bẹ́ẹ̀ mi ò tí ì rí kárí. ẹ rí kárí àdìsí yẹn ó clear gan ó wà glaring gan náà tí arákùnrin kan lọ bá ànábì pé mò ń bọ̀ arákùnrin yẹn lọ bá ànábì pé ibo ni bàbá àwọn wà. ànábì wà ní bàbá ẹ̀ wà nínú. mo máa gbé jáde náà ni. sunan.co mami big joe mo kí yín káàbọ̀ mọ́. bó ṣe làbọ́rọ̀ ẹ̀ làbọ̀yè mú kí gbogbo ilé o akúṣẹ́rún mọ́lẹ̀ o bàbá àkànbí ètò láyé ọmọọba ancestor yálàyà mo kí yín o professor new husband mi mo kí yín o ọlájídé gih mo kẹ́yìn náà ẹ̀yin ara comment section tó bá ń pa tap mo kí yín o ẹ kú ètò kò ní sún wa kò ní rẹ̀ wá o Allah ló máa give up lórí ilẹ̀ wa mashallah ẹ jẹ́ sáré lọ bá yín wá àdìtì yẹn wá. ẹ jẹ́ bá mi gbé wá afa prof now ìyẹn ni ẹlẹ́ẹ̀kejì tán bá ti gbé dé àmà continue lórí ọ̀rọ̀ yẹn so èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ń bẹ òun náà ni pé tí mo tún fẹ́ ká tún yẹ̀wò ni pé wọ́n ń pe kinní kan ní kádàrá ṣó wà ní Islam àbí ò sí sà. bẹ́ẹ̀ ó wà ní Islam. kí ni kádàrá yẹn gangan ẹ kàn bá wa sọ̀rọ̀ kádàrá yẹn láàrin 30 seconds kí náà ń pè ní kádàrá nínú Islam. kádàrá nínú Islam ó pín sọ́nà méjì òun ni nǹkan tó sọ wípé ní Ọlọ́run bá mi àlékè láti kọ kalẹ̀ mọ́ ẹnì kankan so wá tún pín sọ́nà méjì tó jẹ́ aburú wà ń bẹ tó dẹ̀ jẹ́ orí náà wà ń bẹ wọ́n pè ní kádàrá nù. wọ́n ní tí ọmọ bá wà nínú oyún ìyá ẹ̀ ni wọ́n máa gbèwé lọ bá ni wọ́n á kọ kádàrá yẹn ṣọ́mọ yẹn ló máa kọ kádàrá yẹn ni àbí màláìkà tí ó ń gbèwé lọ bá. so màláìkà tó ń gbé lọ bá ni ó kọ lé e lọ́wọ́. ok ó túmọ̀ sí pé Allah ti kádàrá gbogbo nǹkan ká tó dáyé. ẹni tí ó ń ṣe Islam Allah ti kádàrá ẹ̀ kó máa ṣe Islam ẹni tí ó ṣe Islam Allah ti kádàrá ẹ̀ kó máa mo ń bọ̀ ẹni sùúrù mo ń bọ̀ ẹni tí ó ṣe Islam Allah ti kádàrá ẹ̀ kó máa ṣé èèyàn lè ṣe nǹkan kan nínú ayé láì ṣe pa Allah mọ̀ sí. ẹgbẹ́ bá ṣe rí kakò sí. ok ó túmọ̀ sí pé báyé ṣe wà yìí Allah mọ̀ sí gbogbo ẹ̀ ọwọ́ ẹ̀ náà ló ti wá bó ti fẹ́ ká yé orí ló wà yìí. bẹ́ẹ̀ ni tí yóò dẹ̀ ṣẹ́kùn kankan tí yóò mọ̀ sí. good nígbà tó ṣe pé Allah ló ń plan everything the chief planner tó ń plan gbogbo nǹkan ǹjẹ́ tí ó wá yẹ kí Allah yẹn náà tún wá ní ìwà nábì ó yá jáde gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn ẹ dè wọ́n mọ́lẹ̀ ẹ pa wọ́n ẹ gba ránsọ̀mù ẹ bà tiwọn jẹ́ nígbà tó ṣe pé Allah náà ni kò jẹ́ kí wọ́n jẹ́ mùsùlùmí tó tún wá torí pé ànábì jẹ́ mùsùlùmí tó wá ní kán máa pa àwọn tí ì ṣe mùsùlùmí ṣáàlà ṣe déédéé bẹ́ẹ̀. náà mo dá yín lò. ṣé Allah ṣe déédéé sà. mo ti ní tọ̀. gbẹ̀mí kan prof ẹ sọ̀rọ̀. mo ti ní tọ̀ mo ń bọ̀ sà. mo ti gbé àdìtì yẹn wá bàbá ìtìláyé. ó yá ẹ bá wa wo àdìsí yìí prof.
prof ẹ bá wa ka so àdìsí. ní àdásánà abubakar so حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا عفان حدثنا عماد بن سلمة وتوقع دي سيوان يشا so يعني لا تدع أنس أن رجلا يراكنك قال أوني يا رسول الله إرى وجيش يولون أين أبي وأني بن بابا ميوا وقال أنا بواسقي في النار بابا رم بنونه فلما قفا دعاه nígbà tí arákùnrin náà wá fẹ́ yíyìn padà tó fẹ́ máa lọ ànábì tí wàá pè padà wá ní inna abi wa abaka finnar bàbá àtèmi àti bàbá àti ẹ̀ náà jọ ń bẹnu lẹ́nà tádìsì yẹn sọ nìyẹn. ǹjẹ́ mọ̀ wípé àdìsí yìí ti jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tí ó ti wá ṣáájú tá ànábì ò jíṣẹ́ fún tí ò jẹ́ mùsùlùmí lójú ayé ànábì tó rà ànábì ni mùsùlùmí àkọ́kọ́ gbogbo wọn máa wọná ni toró sọ pé bàbá àwọn máa wọná inú náà ni bàbá àwọn wà bàbá ẹni yẹn náà torí pé kí ni dẹni torí pé islam ò bá wọn ní ayé ǹjẹ́ kí lẹ rí sọ̀rọ̀ yẹn. nǹkan tí mo lè ní mo rí sí náà ni pé nígbà tẹ́ sọ pé kí islam tó dé gẹ́gẹ́ bẹ́ ṣe sọ wípé ní ẹni tó bá ṣe islam nìkan ní wà àlùjánnà pé definitely àwọn tí wọ́n ti wáyé síwájú gbà yẹn máa wọ iná ni èmi ò rí kankan sí náà ju pé tọ bó ṣe pé wọ́n wọ náà wọn náà ní nǹkan oúnjẹ mọ tí mo tẹ̀ fẹ́ sọ báyìí gan mọ́ gan. prof pàkàṣọ ẹ máa ronú ó dáadáa pàkàṣọ. ó máa yé yín. Prof Naam? prof mo fẹ́ Naam, kí Mudailo. mo fẹ́ ṣe mọ̀ pé islam sọ pé ẹ lẹ́tọ̀ọ́ láti béèrè ìbéèrè ṣe mọ̀ pé wà ní kúránì tó sọ pé àpọ̀jù béèrè wọ́n máa gbé jáde fún mi ní iṣẹ́ òbí. ni ó pa àwọn ẹni ìṣáájú run ṣe mọ̀ sà. bẹ́ẹ̀ni so ẹ wá mọ̀ pé nínú Al-Qur'ani yìí náà bákan ǹjẹ́ náà ìmọ̀dí Ọlọ́run tí sọ pé wá sí ẹ mọ̀ pé àdìsí mi àyà méjì ló wá ìkan sọ pé àpọ̀jù ìbéèrè ló pa àpọ̀jù méjèèjì ni méjèèjì ẹ máa gbọ́ méjèèjì ni mo máa yanjú fún yín sà. àkọ́kọ́ yẹn ẹ rí i pé ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn ni pé kí wọ́n máa béèrè lórí revelation lórí ọ̀rọ̀ tí ànábì mú wá ìyẹn àwọn ànábì àkọ́kọ́ ní àkọ́kọ́ yẹn mú wá ló fi ní ẹ má béèrè. ó wá ní tí nǹkan kan ò bá yé yín nínú kùránì tẹ́ka ẹ lọ wo àwọn ẹni tá a sọ tírà ṣáájú fún tá a ti kọ́kọ́ fún ní tírà ó máa yé yín lọ́dọ̀ wọn ṣó ti yé yín bẹ̀yẹn ṣé ti rí yàtọ̀ méjèèjì. bẹ́ẹ̀ni. ibi tá a wá ń lọ ni pé ìkejì tó yẹ pé wá ṣàlù. ẹ wo wá ṣàlù àlà zikiri ó yé yín bẹ̀yẹn ìyẹn iṣẹ́ tóun ń ṣe ni pé àwọn tá a ti ó ti wà níwájú tá a ti kọ́kọ́ fún níwèé ẹ béèrè tí ò bá yé yín lọ́wọ́ wọn bọ́tí ibẹ̀ yẹn kọ́ là ń lọ. ní ọ̀rọ̀ inú ayé la ṣe ń dráàgì yìí o káwá wo alkiyama Allah wọ́n ní walamma khalaqallahu Adama nígbà tí Allahu dá Ádámà tán oyè ó wá fọwọ́ pa ọwọ́ rẹ̀ ọ̀tún fakharaja zuriyatan bayda àwọn ẹ̀dá funfun kan wá jáde rẹpẹtẹ ó tún wá fọwọ́ pa ọwọ́ rẹ̀ òsì fàkàràjà ti zuriyatun sauda àwọn ẹ̀dá dúdú kan wá jáde rẹpẹtẹ ó ní inna haula'il abyad àwọn èèyàn funfun yóò àwọn ni wọ́n wà lìjẹ́nà àwọn ẹ̀dá dúdú yìí ni ó wọ̀ náà ǹjẹ́ ti bá dìísì yẹn pàdé rí. mi ò tí ì bá pàdé rí. àkọ́kọ́ ni pé kí ni ok ẹ wá jẹ́ kí mò ń bọ̀ ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn wá sínú ayé tá a wà yìí tó bá jẹ́ pé ó ń ṣẹlẹ̀ bí ò ṣẹlẹ̀ á mọ̀ kọ́lọ̀ wo ló wà lára tiyín tẹ́ fi ń bá mi sọ̀rọ̀ yìí. ẹ jẹ́ ń gbé jáde. mo dúdú tààràtàrà ni. ok kọ́lọ̀ wo tààràtàrà. dúdú ok ǹjẹ́ ẹ lè fún mi ní nǹkan kan nínú alukur'an tí ó pọ́n dúdú lé ìpọ́n dúdú lé ni pé tó ń sọ pé gbogbo ohun tí ń jẹ́ràn ilẹ̀ pátápátá gbogbo ilẹ̀ kílẹ̀ oyè
dúdú àwọn tá a jẹ́ dúdú yìí àdéhùn yẹn máa gbé jáde ẹ máa ká o òwe ni o kí ni òwe náà ni pé gbogbo ohun tí ń jẹ́ràn dúdú iná náà máa wọ̀ funfun wà lìjẹ́ náà kí ni iná kí lálìjẹ́ náà which is dúdú ló máa sin funfun but ibẹ̀ yẹn kọ́ là ń lọ ǹjẹ́ nínú gbogbo ilẹ̀ tó wà nínú ayé ilẹ̀ wo ló mọ́ jù prof nínú gbogbo ilẹ̀ tó wà nínú ayé ilẹ̀ wo ló mọ́ jù. gbogbo ilẹ̀ tó wà nínú ayé like kò yé mi. nínú gbogbo ilẹ̀ tí ó wà nínú ayé yìí ilẹ̀ wo ló mọ́ jù tó jẹ́ ilẹ̀ mímọ́. àjù tó mọ́ jù tó da ilẹ̀ mímọ́. pé táwa yìí náà pé táàrin yìí náà ni àbí. nínú ayé ilẹ̀ wo ló mọ́ jù. ẹni ò lè sọ ò ní ìmọ̀ ilẹ̀ tó mọ́ jù. so ka kùránì tó sọ pé ẹ mú bọ̀ ka kùránì tó sọ pé ilẹ̀ mọ́kà ni ilẹ̀ tó mọ́ jù mọ́ndà kálá ukana amina ẹni tó bá wọbẹ̀ ọkàn rẹ̀ ó balẹ̀ bó ṣe tó gbogbo kíní yẹn lọ. ms ẹjọ ẹ bá wa gbọ́ rẹ̀ pé alimasaka 119. mishkat alimasabi 119. mi mọ̀ ń kọ ẹ bá mi kọ tí comment section. bí mo ṣe gbé yẹn ẹ máa gẹ̀tẹ̀ mishkat. àwọn ló ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. àwọn ló ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. prof. ms ẹ bá mi kọ́ mi mọ̀ ń kọ. mo ti drop ẹ sí comment section. tá máa fi gbé kíní yẹn wá. ṣé ẹ ti rí comment section. no mi ti rí. miskati almasabi 119. ok mo ti rí. àwọn èèyàn ti ń tún kọ now prof kó tó di pé wọ́n gbé kíní yẹn déṣẹ́ wà ń bẹ̀. prof mo rí i pé ìbéèrè tí mo béèrè yẹn ó pọ̀ jù díẹ̀ but ẹ jẹ́ kí n béèrè báyìí pé ibo ni Allah wà nínú ayé ibo la Allah wà nínú ayé. nínú ayé. nínú kan tá a rí ká ní pé ní ọlọ́run ọba Allah ó ń bẹnu sánmọ̀. Allah wà nínú sánmọ̀. mo sọ wá pé nínú ayé ló wà. mo ń bọ̀ Allah wà nínú sánmọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni. bẹ́ẹ̀ni. Allah tóbi o ńgbà tó yẹ pé sánmọ̀ ni Allah wà kí ló dé tí gbogbo mùsùlùmí ayé wa ń kọjú sí Káàbà tá a máa kọjú sí sánmọ̀ àbí kí kálukú ó máa kọjú síbi tó hùn kí ló dé tó yẹ pé tó o bá kọjú sí Káàbà ìrun rẹ ò ní gbà tó dẹ̀ jẹ́ pé tá a bá ti dé Káàbà yẹn mò ń bọ̀ tá a bá dẹ̀ ti dé Káàbà yẹn a máa ní labbaika lahumma labbaika Allahu mo dé wá bá ọ lálejò Allahu mo dé béèyàn bá wálé mi yóò ní ètò láyé mo ti dé tá a bá ti dọ́dọ̀ Allahu náà á ní Allahu mo dé mo wá bá ọ lálejò ṣé kò sí Allahu ní Káàbà yẹn. ẹ dákun ẹ wọ́n bìrù ṣé ẹ kúkú drop mi báyìí ibi tí mo dédé àbí kí n drop ara mi. kò yé mọ́. ilé tẹ̀síwájú wọ́n pa ẹ dákun wọ́n ti kí ara mi níbí kí ni mo ti gbé kí ni mo ti gbé ní kí ló tẹ̀ ń gbé ìyàwó béèrè ẹ̀ bá ti ń jẹ́ yìí. kí ló dé fáìtì lọ jámíà kí ló ṣẹlẹ̀ ìgéjú sálọ́mì lọ kí ló dé. mo lè rẹ́rìn o fẹ́ bọ́lẹ̀ fún ẹ ti pa mí ẹ ti pa mí. ǹdó gbọ́rí ǹdó rò bàbá ọmọba. prof mo fẹ́ kí ẹ bá mi gbé ọpọlọ kúrò nínú ìwé kẹ wá ronú sí ní tẹ̀ ń ṣe. máa rìpíìtì ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí o mo fẹ́ kẹ́ ẹ gbé ọpọlọ kúrò nínú ìwé kẹ́ ẹ wá ronú sí ní tẹ̀ ń ṣe. gbogbo each thing tẹ̀ ń ṣe nínú ẹ̀sìn ẹ bẹ̀rẹ̀ sí í wò túmọ̀ ẹ̀ ní kọ̀ọ̀kan ẹ má wàá wò ó lásán ẹ tún ronú sí i. ṣóye yín
so tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀ àgbọ́yé. tẹ́ ẹ bá wá ń wò kọ̀ọ̀kan rẹ̀ kẹ́ ẹ máa wá gbé e sórí kádàrá ẹ máa gbé kádàrá sí orí gbogbo tẹ́ ẹ bá ń wò nínú ẹ̀sìn tó bá wá tó bí ijọ́ kẹta kẹ́ ẹ padà wá ń tẹ́ ẹ bá rí kẹ́ ẹ já mọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Orí program yìí náà bí. Àwa kò sí wàhálà. Ẹ jẹ́ ó nídìí ṣẹlẹ̀ bá mi pín àwọn nǹkan tí ẹni kí n. mo ní àwọn kan tẹ́lẹ̀ kí n kò ń pa ẹ̀ bá mi. èyí tí mo ní kẹ́ ẹ ṣe ni pé nínú ẹ̀sìn ẹ kọ́kọ́ gbé ọpọlọ yín kúrò nínú ẹ̀sìn yẹn ẹ máa wá kà á bí ìgbà pé ẹ ń ka gẹ́gẹ́ bíi pé ẹ mọ̀ pé ẹ ti lọ lé kéwú ẹ mọ̀ túmọ̀ àbí so ẹ máa wá ka àwọn kùránì yẹn ẹ máa ka kùránì ẹ máa wá fi ọpọlọ yín tọ́lọ́run olódùmarè tó fún yín ẹ máa wá ronú sí kùránì tẹ́ ń kà yẹn kì í ṣe pé kàn máa kà á lásán ẹ máa ronú sí i kẹ́ ẹ máa wá gbé ìrònú yín sórí kádàrá pé Allahu sọ pé kádàrá wà eléyìí tó tún sọ ń bí ń kọ́ Allahu dẹ̀ lòun ń kọ gbogbo nǹkan eléyìí tó tún wà ń bí ń kọ́ Allahu lọ́wọ́ òun ni gbogbo nǹkan wà èyí tún ń kọ́ tẹ́ ẹ bá ti wá ro gbogbo ẹ̀ èsì tó bá fún yín kẹ́ ẹ já mọ̀. sọ bóyá jẹ́ nìyẹn. sọ ọ̀dà ẹ̀sìn gidi gan. kí o gbélé lẹ́ẹ̀kan sí o. Professor. Mo kí yín bàbá mi. Ẹ jọ̀ọ́ ṣiṣẹ́ tí ètò láyé sọ fún yín yẹn o. BIH ẹ bá wa ṣí mic. Yes sir, ẹ kálẹ́ sir. MSBABA ẹ kálẹ́ Allah's wife àtàwọn tó kù ní mo kí Gen Z lèmi o like generation tàwa mọ̀mọ́ pé n fight fún mo dẹ̀ fi wo program yìí láti last year mo dẹ̀ fi ń pé ó dà ń pé nǹkan tẹ̀yìn sọ ẹ̀ dẹ̀ tún máa mú evidence jáde mo dẹ̀ ń pé ṣé ẹ gbọ́ mi sir. Very clear. No, ọmọ ìkéré ni mi ẹ̀rọ dáàdi mi lẹ́yìn dáàdi mi mi respect yín gan based on pé ẹ̀yin mú evidence jáde evidence yín dẹ̀ kẹ́yìn nǹkan táwa fẹ́ gangan generation tàwa báyìí nǹkan táwa fẹ́ gangan lẹ́yìn ṣe fún wa yìí gbogbo nǹkan tó ń sọ pé ànábì ẹ̀ muslim ni mi tẹ́lẹ̀ ẹjọ́ tó yọ lọ́mọ mọ mini kudus lọ sọ mọ́ but GIS tí mò ń lò ń sìn mo kàn ló ń pé based on pé English pé God is here nǹkan tí mo fi ń lo God is here yẹn ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ but mo tí mi sọ gbogbo yẹn náà báyìí but mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ pa life mi but tí mo dẹ̀ á ń pé mo ń gbọ́ program yín láti lè láti tún máa ń ràn àwọn èpè tó máa ń ṣe fún àwọn MSBABA tí mo náà tún máa ń sọ pé sáwọn aláyé ìwọ̀ wọ́n pé àńlá wà lóòótọ́ ni but mo kàn tún wò pé ẹ jẹ́ ń wo nǹkan táwọn aláyé sọ bóyá òótọ́ ni àbí irọ́ ni but ìgbà tí mo wá rí pé ẹ̀yin mú evidence jáde like ẹ mọ̀ kò ń sọ pé ẹ̀yin sọ àwọn kan yín pé bíi pé ẹ̀yin sọ nísàn pé ìtàn ẹ̀yin sọ àwọn kan tó ń pe àwọn àwọn evidence kò sí bí ẹ̀ ṣe fẹ́ máa sọ̀rọ̀ ní ilé ayé ètò kò sí èèyàn máa fi irọ́ sí pé irọ́ náà máa wà ń bẹ̀ o but ó láwọn irọ́ kan tó ń pe tó bá tako yín náà kò sí bó ṣe mo sọ pé kò ń ṣe irọ́ gan kò ń ṣe irọ́ gan sọ pé tí sẹ́yìn mú evidence jáde kò sí gbogbo nǹkan tí prof yìí ẹ bá wọn pò tán sìn pé ó lè rò pé bí wọ́n pé àáfàá kan náà máa ti parọ́ kan fún máa ti pa àwọn àáfàá kò ṣe gbogbo àáfàá ni onírọ́ kò ṣe gbogbo èmi ní perspective tèmi mo mọ̀ pé àgbà méjì ló wà ní perspective tèmi nìyẹn pé mi ò pé àwọn àgbà kan wà àgbàlagbà ni wọ́n so ẹ̀yin irú ẹ̀yin tẹ̀ wá nígbà tí mo pé ẹ̀yin ẹ̀ láìtì wà àgbàlagbà lẹ́yìn bọ́ àwọn àgbà yìí tó kún tẹ̀ ń pò wà àgbàyà ni wọ́n ọkọ̀ ní èjì lórí mi kò ṣe pé by àgbà ní leadership or by pé irú àwọn ànábì yẹn wọ́n ń pè gbígbà àwọn ànábì yẹn ní perspective tèmi gbígbà àwọn ànábì yẹn ní like they are just like bí ìka márùn-ún ṣe wà ẹ mọ̀ pé kò máa wà tó máa special like they are just special being àwọn rò pé ìmọ̀ táwọn ní yìí táwọn bá fi kọ́ àwọn pípọ̀ ilẹ̀ rú like tó ń bá fi wọn pé kíní tí bá fi ṣe nǹkan báyìí nǹkan kan báyìí ló máa já sí tí bá sọ fílẹ̀ pé tí bá ṣe báyìí ó máa já sí nǹkan báyìí tó bá lọ ṣe bẹ́ẹ̀ tó bá ń pè mo bó ṣe fẹ́ jẹ́ ó máa respect mi ṣáá ni ó lè má jẹ́ pé mo lówó tó ó lè má èmi máa sọ fáwọn èèyàn ní àdúgbò wa sí pé wọ́n ní àná bíi pé òun ló mọ̀ ju pé kinní kan ọwọ́ á ní pé ó ju ọmọ 9 years old ní pé tó ń pè generation tàwa yìí ní pé èmi yìí o èmi Kudus pé wọ́n sọ mí Kudus
but Ọláníwájú mò ń lò ó sìn pé mo pé náà pé Ọláníwájú orúkọ Yorùbá ni ní pé mo mọ̀ pé èmi yìí ò máa ń múlẹ̀ máa wà náà tó máa múlẹ̀ pé human rights but how like báwo ni àfa ṣe mo rí àfa tó ń pé ọbímọ tó ń pẹ́ wá bímọ obìnrin tọmọ obìnrin wọn ní Èkó wa yìí mo mọ àwọn Kánò tó ti ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yọ ní pé wọ́n wá jẹ́ kó fẹ́ ọmọ wọn ní àdé ẹ̀dẹ̀ sọ pé ànábì ni ẹ̀ ń tẹ́lẹ̀ like ẹ̀ ń tẹ́lẹ̀ yàn tó ń pé ó ń ṣe nǹkan tí ò dáa but ẹ̀yìn náà lè mọ̀ pé nǹkan tí bóyá ẹ fẹ́ sọ tó tó wọ̀ fún but in this life ẹjọ́ tó náà tó tó wọ̀ gangan làwọn kan fẹ́ àwọn kan wà wọ̀ fẹ́ tó tọ̀ òun làwọn tó ń pọ́ sì tẹ́lẹ̀ àwọn àfáà tó sì tẹ́lẹ̀ àwọn pásítọ̀ mo ò bú wọn o mo ò dẹ̀ sọ pé dá pé àwọn nǹkan tó ń ṣe ìdá bẹ́ẹ̀ sọ pé nǹkan táwọn fi ń pé àwọn máa fi rówó ni ilé ayé everybody lè ṣe nǹkan kan náà tó máa fi rówó but èmi kàn sọ ní sọ tèmi pé ẹ kò tiẹ̀ tí àláti máa enlighten àwọn kan pé in this world ní perspective tèmi allegedly ẹ má bínú pé like èmi mọ̀ pé èèyàn ti wáyé pé ó náà kankan mi tẹ̀ pé gbọ́dọ̀ ṣe tó bá ṣe nǹkan kan ò ní ṣe like ó fẹ́ gòkè like pípé ó fẹ́ gòkè ṣé ó kàn máa dédé dọ̀fẹ́ ó lè dédé dọ̀fẹ́ ó máa gun ládàá ni bọ̀ ládàá yẹn náà kò ń ṣe pé ìwọ nìkan ni ó wà lórí ibẹ̀ pé ìwọ nìkan ló ń jà fún ládàá bí ẹ pọ̀ ó sọ pé judgement day mo wo population mo wò ó lé ní pé àwọn population àwọn àtàwọn Nàìjíríà bí like 200 and bí 70 million mo á rò nǹkan pé àwọn tó lọ ń ṣe jam ó sọ pé Ọlọ́run ló máa dájọ́ èèyàn kan ẹ pé àwọn angel kan wà pé tí angel pọ̀ tó àwa 200 like bí tó bá fẹ́ dájọ́ kí pé ya ọ fẹ́ dájọ́ sí pé Ọlọ́run máa jókòó sórí iṣẹ́ àkàn àbí ibo lọ́lọ́run fẹ́ wà pé ya àbí Allah tó ń sọ yẹn náà pé ó wà níbi kan pé àwọn angel Gabriel àbí angel kíní kan kí làwọn angel Gabriel yẹn sì ń ṣe like for like how many decades years like for like how many years tó sì máa fresh ní táìmù táwa fi jọ táìmù táwa fi kú àbí kò yé ni pé like kí ni wọ́n ní wọn kì í jẹun so kí ló ń tí àwọn ọmọ àwọn èèyàn tí ò ti gbọ̀n tó bá wá sórí program yìí tó bá fẹ́ gbọ́n ni wọ́n máa gbọ́n bọ̀ tí tó bá fẹ́ gbọ́n tó sì máa wà ní àdúgbò bóyá ń pé àwọn àfa ẹ̀ God is here. God is here. Àti gbọ́ point yìí ẹ make point bẹ́ẹ̀ ṣe ń ronú yẹn it's very good láti máa ronú bẹ́ẹ̀ pé why this why that why this why that so tá a bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn ọpọlọ wa máa ṣí díẹ̀ pé ẹni kìíní rí báyìí why tó rí báyìí ẹni kìíní rí báyìí why tó rí báyìí why tí kò rí báyìí so then when you start asking questions you'll be getting your freedom. Thank you very much, brother. Then so I want to be done. Mr. Sheriff Lawal. Big Joe, sallallahu alaihi wasallam, okay, mama. Mr. Sheriff Lawal. Mr. Sheriff, ẹ jọ àwọn sheik ní kẹ́ bá wa gbé wọlé o. Sheriff náà ilé àwọn ọ̀bẹ sheik náà làbẹ́ sheik kọ. Tẹ́ bá jẹ́ Mùsùlùmí tẹ́ ti request. Tẹ́ bá ti request already ni o, ẹ ti ń dúró sínú guest request. Ẹ type in number 1 so that our money tá máa gbé sókè. Ìyá wa court ètùtù. Cute tutu ṣe wà ń bẹ̀. Ẹ láàrí wọn mọ́ kàbá. Ibi yẹmẹ ní kan náà yẹn ní kẹ́ láàrí wọn mọ́. Ìyàwó fine mama wọ́n kí yín o. Ó yẹ káàbọ̀. Wọ́n ti gbé yín ti pẹ́ ti gbọ́. Ẹ táìpù nọ́mbà 1 yẹn jù ẹ táìpù nọ́mbà 1 yẹn gbọ́. Wọ́n wà bẹ́ẹ̀ ọ̀yà bẹ́ẹ̀ wọn tó. Láwọn àlékún ẹgbọ́n ṣé ń gbọ́ mi sà? À ń gbọ́ yín ẹ gbóhùn sókè ṣáfà ní. À ń gbọ́ yín. Ẹ àfáà ni mi. Láwọn àlékún woman kan ló máa ń wo program. Sọ wa àwájọ ń ṣàlàyé àwájọ ń gbé mi. Ó wá sọ fún mi pé àná mi ti ṣe àwọn nǹkan báyìí bá àmùsùlùmí àgbésí ìròyìn jí gbàgbọ́ àwọn nǹkan tó ti gbọ́ nípa MSBABA wà nígbà tí tó lálẹ́ ọjọ́ yìí láti pín àwọn fídíò kan fún mi pé wọ́n ń ṣàlàyé fún mi yá yes ma mùsùlùmí ti di lórí yesterday ṣé àfa mi kí ni yẹn kílẹ̀ rẹ jọ. mo wá fẹ́ wá sí bíbá yín sìn láti wá ẹ̀fọ́ ara. Àbí tẹ́fẹ́ tó bá fẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀sìn mi ní ìlànà ti Islam àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam
ni mo ṣe wá dúró ilé mi nítorí pé èmi máa ń wà níbi tí wọ́n máa ti ń learn tí àwọn èèyàn máa ti ń wà enlightening nítorí ẹ̀sìn mi ó yé mi dáadáa. Ẹjọ́ àgbọ́n yín dáadáa ẹ ní sùúrù bóyá kẹ́ move síbi tó quiet mi mọ̀ bóyá ń lo headphone ohun yín kàn ń scratch mi ẹ disconnect bluetooth tó bá jẹ́ bluetooth lẹ́ ń lò kò clear at all. Only give disconnect bluetooth. Bluetooth yẹn audio yẹn bad a lè enjoy show báyìí. ẹbẹ lómi sọ̀rọ̀ yàrá ó dàbí wọn sí ráyè. ṣé ń gbọ́ mi báyìí. ok à ń gbọ́ yín ó ti better. So mo ti disconnect bluetooth ẹ bá ń tilẹ̀kùn mọ́tò bá ń tilẹ̀kùn jọ so programu yín mo ṣe ń gbọ́n pa ìlálẹ̀ ẹni mà sà so mo dẹ̀ wá sí bíbí fún clarification ara mi pé muslim ni mí o and I'm ready for whatever is on ground to explain and enlighten people on my religion. Ṣé ń gbọ́ mi? So that's why I'm here. Okay. Ṣé a lè bí Big Joe ṣẹ́yìn ní question àbí kémi tẹ̀síwájú? All right, move on. Okay. Ṣé lè fún wa ní 5 good things tí Ànábì gbé wá fún gbogbo humanity ká máa ṣe? Nǹkan márùn-ún. Pẹ̀lú ẹ̀rí o, ẹ mọ̀ pé first time yín lórí show nìyí but mo fẹ́ fún yín ní ground rules níbí báyìí and make a claim without evidence. And lo surah to UNICEF and lo surah to Ashawo Bashiri gbogbo revelation yẹn tó jábọ́ last week. But nǹkan tá máa ń lò ní Quran, a máa ń lo tafsir, a máa ń lo hadith, a máa ń lo books of fiqh, a máa ń lo àwọn 4 imams mẹ́rẹ̀ẹ̀rin Shafi, Malik, ṣé get anything Islam. Ṣé understand? So bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ yẹn ẹ máa ní láti máa provide evidence. Evidence, okay. Ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀ sí mi báyìí ni pé mo sí níbi tí mo ti lè access bóyá kí ni mo fẹ́ sọ náà bí tí mo ti lè access àwọn hadith ó ní ìwé hadith personally tí mo. Since then they access gbogbo information yẹn ẹ já sọ̀rọ̀ 1-to-1. Why are you a Muslim? Yes, well, I'm a Muslim simply because I believe in the oneness of Allah and I understand the attributes of faith and I understand that I am being created by the unseen. That is nǹkan tí mi ò rí mo tẹ̀lé mo gbàgbọ́ nínú ẹ̀ ṣe get nǹkan tí mi ò rí that is Ọlọ́run mi ò rí mo dẹ̀ gbàgbọ́ ńbẹ̀. Kí ni meaning ìgbàgbọ́ belief ṣá lè pè ní belief ní English kí ni definition ìgbàgbọ́ belief kí ni definition ẹ̀. Ìgbàgbọ́ means kíyàn jupájú sẹ́lẹ̀ bí afọ́jú kíyàn tẹ̀lé nǹkan kíyàn jupájú sẹ́lẹ̀ bí afọ́jú kó tẹ̀lé nǹkan. Mo like definition wọn yẹn. Afọ́jú. Mo like definition yẹn. It simply means peace and anybody that is ought to be called a Muslim that is irú èmi tí mo jẹ́ Mùsùlùmí yìí mo mọ̀ pé Mùsùlùmí gidi wà with the help of pé ìwọ tó bá ti jẹ́ Muslim o Quran ti sọ pé ká ṣe àwọn nǹkan kan so that is àwọn àfáà mi wà tẹ́ pé tí bá ti bèèrè lọ́wọ́ àfáà pé bẹ́ẹ̀ ṣe pé ayé láàfáà fún mi ẹjọ́ nítorí Ọlọ́run ṣé ìrun yín ń pé tó bá ní ìrun wọn ò pé mo ò tí ì ní sọ pé kò kí ń ṣe Mùsùlùmí nítorí pé by time or iṣẹ́ ọwọ́. Mr. Kit Anisure ẹ kàn máa answer question yẹn straight now ṣé mo gbọ́ yín àbí mo ṣe mistake ni ẹ sọ pé Islam means peace. Yes, the meaning of Islam in Arabic is peace. No. Simply Salam, peace. No. Salam in Arabic ló mean peace. Okay, yeah, okay. That Salam is Islam means peace. the religion of peace. No. Yes, Islam is no. That's not the definition of Islam. Islam is the submission of your will to Allah and to the messenger of Allah, which is Muhammad. I'm correct. Sallallahu alaihi wasallam. Ben, you are right, man. So which means pé anything tí Allah àti Ànábì bá ti sọ kì í ṣe pé ẹ̀yin máa bí afọ́jú bí. I won't doubt on it. I will have to do it because it's my religion. Exactly. And Quran is simply the word of God.
Pẹ̀lú believe me. Okay, so mo wá gbé aya kan síta. Ẹ wá ṣàlàyé bí aya yẹn ṣe jẹ́ the word of God. And since ẹ sọ pé ẹ máa jupa ju sẹ́lẹ̀ bí afọ́jú. everything bí afọ́jú. Mo fẹ́ wò bóyá ẹ̀yin lè carry out ti aya yìí. So ẹni sọ̀rọ̀ jẹ́ ń gbé aya yẹn wá sórí screen mo ń bọ̀. All right. Mo lè máa bá yín gbé àyàwó out so that ẹ lè máa bá wọn sọ̀rọ̀ lọ. Kò ní máa pẹ́. Mama ọkọ pupa. Gbọ́lé àtàárọ̀ àti 1 million likes kò dá o. Ṣé má bínú, ìdí tí mo ṣe fẹ́ gbélé wá fúnra ni wípé ìtọ́ ń gbé sórí Quran.com nísìn wọ́n ti ń sọ lightly níbẹ̀ ṣe get but next time àti bá need máa bí yín Big Joes eléyìí mo dìídì save ẹ̀ ni because wọ́n ti ń ṣe nonsense update wọn ní Quran.com tó máa ní discipline them lightly kò dẹ̀ sí ń bẹ̀. So Mr. Cute ṣé èmi àti Big Joes a máa ka aya yìí fún yín ẹ̀yin ẹ wá ṣàlàyé fún gbogbo ilé báwo ló ṣe jẹ́ ọ̀rọ̀ God. And since tẹ́tí jupa ẹ ti jùdí sílẹ̀ sorry mi mo bọ́ ṣe ń sọ kínní yẹn ẹ ti ju everything sílẹ̀ fún Allah ṣé ẹ̀yin náà ẹ lè carry out the aya yìí. So ẹ jẹ́ agbóhùn sókè aya tí à ń quote from is Quran chapter 4 aya number 24 that's Surah An-Nisa aya number 24. Yes, An-Nisa. Okay. Sorry 34 ẹ má bínú 34 not. All right ma mo ń gbọ́ yín ma. All right only men are the caretakers of women. Ọkọ lolówó orí aya. Since Allah has made some of them excel the others. Allah ti ṣe ìkan ní ọ̀gá lórí kejì. And because of the wealth that they have spent. Nítorí pé owó tí wọ́n ń ná. So the righteous women are obedient. Àwọn obìnrin tí ó jẹ́ obìnrin Mùsùlùmí ni àwọn obìnrin tí ó ń gbọ́ràn. And guard the property and the honor of their husbands. Tí wọ́n ń dáàbò bo àwọn nǹkan ìní ọkọ wọn. With the protection given by Allah. Nígbà tí ọkọ wọn bá sílé láti ààbò láti ọ̀dọ̀ Allah. As for women whom you fear rebellion. Fún àwọn obìnrin tí ẹ bá fúnra sí. Convince them. Ẹ ṣe wáàsí fún wọn. Leave them apart in bed. Ẹ má ṣe bá wọn sùn, ẹ má fún wọn lẹ́pọ̀n. And beat them. Ẹ dẹ̀ ṣe kí ni wàgìrìbú náà kẹnà wọn. Then if they obey you. Ìyẹn tó bá wá gbọ́ràn. Do not seek a way against them. Má ṣe fi wọ́n sílẹ̀ o. Allah is the highest and the greatest. Allah ló tóbi jù, òun ni olólágbára jù. Okay, láti kà tán ẹ kó ṣàlàyé. Okay, mo ń gbọ́ ẹ go on. Can you repeat the question me? Okay, ṣé ẹ ti ṣe tán àbí kí n dáhùn kan kí n fún answer. We need 2 questions kí n tó. Okay, very good ma. So the first thing I'm going to explain now about this ẹ ti ní pé kí n máa lo context láti ìta but ṣé mo lè explain kíní ìtumọ̀ ẹ̀ kí n tú jáde in my own understanding mo lè jẹ́ Muslim sí mo lè kàn án sí tó yé mi sí nǹkan tí kíní ń sọ ṣé mo lè repeat ẹ̀ kí n explain ẹ̀ dáadáa. Yeah. So nǹkan tó ń sọ ni pé the caretaker of women, men are the caretaker. Ó ní pé ọkùnrin ló máa ṣètọ́jú àwọn obìnrin. Ṣùgbọ́n since Allah has made some of them excel the others, that is obìnrin mi nínú ìwà rere, ó ti jẹ́ kó ní ìwà rere in good because there are some women they have bad character. She get. So in Islam now, you need to follow the Quran. Like Beyonce tí nǹkan kan bá rú mi lójú àbí tó ké bí mo fẹ́ ní ìmọ̀ nípa nǹkan kan èmi máa sọ àwọn story tí mo ti kà ní Quran tẹ́ pé mo dẹ̀ bá bẹ́ẹ̀ and the Quran was revealed years ago because I won't lie to you, my mom is a Christian as I am like this and I converted when I was in secondary school. Can you remember this is aya yìí ló yẹ kẹ́ máa tú kì í ṣe pé ọ̀rọ̀ mọ́mì yín àti family yín, you know, with all due respect. No, I want to give full explanation of myself. Imagine ẹ̀ ń tú aya ẹ wá gbé sí mọ́mì mi Christian mi ni ẹ kọ́ bá wá tú first. Any additional thing tẹ́ bá fẹ́ sọ, of course ẹ lè sọ after, but ẹ bá wá tú. So
what I'm trying to do is that the Quran has made it compulsory for men. Like èèyàn tó bá ń ka context yìí nísìn, nǹkan tó túmọ̀ sí fún mi ni pé Ọlọ́run fi àwọn obìnrin ní rank like wọ́n níwà rere ju ara wọn lọ. That is nǹkan tí they excel the others yẹn tó means sí mi nìyẹn. And because the righteous women, the obedient one, àwọn tó ṣe dáadáa, tó ń gbọ́rọ̀ sọ́dọ̀, tó dẹ̀ ń kírun, tó ń ṣe nǹkan tí ó tọ́, like this, náà Mùsùlùmí o, tó bá ti pè é Mùsùlùmí, tó ń ṣe nǹkan tó tọ́, and they got the property and honor of their husband in their absence, tí wọ́n ṣe nǹkan míì, tí wọ́n ta fẹ́lẹ́fẹ́lẹ́, kò sí nǹkan burúkú tẹ́fẹ́ sọ ń pa wọn. With the protection given by Allah, àbí kíni fún tó wà lọ́wọ́ mi screen ẹ̀rí bákan. As for the women whom ye rebellion, àwọn tó bá dalẹ̀ àbí tó bá bá ìwà ìtọ́ lọ́wọ́ wọn bóyá. As for women who you fear rebellion, àwọn obìnrin tẹ́ fura sí. Okay, as for women of whom you fear rebellion, convince them. Like àwọn obìnrin tẹ́ bá fura sí pé bí àwọn ń ṣe nǹkan burúkú, so nǹkan burúkú dẹ̀ lè means nǹkan púpọ̀. So probably bí a ń ṣe ṣìnà àbí pé rí wọn nítorí táìmù tí Quran sọ̀kalẹ̀, àwọn èèyàn tó wà láyé táìmù yẹn, àwọn kan wà tó pera wọn ní tó jẹ́ mọ̀nàfìkì inú Quran náà ló wà, suratu mọ̀nàfìkún, suratu mọ̀nàfìkì, the hypocrite tí bá get it right, the hypocrite inú Quran náà ló wà, nítorí gbogbo nǹkan tí máa ń ṣe láyé mi Quran máa ń tẹ̀lé. So ẹ jẹ́ n continue. Convince them, like kó pé ìyàwó ẹ kó bá sọ̀rọ̀ pé lágbájá o, nǹkan burúkú tó ń ṣe yìí o, mo rí nǹkan báyìí báyìí ọkùnrin, torí Quran náà lè máa ti rí pé ọkùnrin ìwọ ló gbúdọ̀ ní agbára, o gbúdọ̀ kò ń ṣe dandan pé bí o force ìyàwó ẹ, but o ní agbára láti sọ fún pé nǹkan báyìí ni mo fẹ́, ó dẹ̀ gbúdọ̀ tẹ̀lé ẹ. So Quran is a policed, Islam is a policed religion. To me, that's what I'm trying to tell you. Break the ayah down. You haven't finished, bro. Oh, okay. Convince them and leave them in ẹjọ́ mi kàn bẹ́ẹ̀ so that màá lè follow ẹ. Leave them apart in bed. So obìnrin tó bá ti fura sí àbí tó bá ti bá wí tó bá ti try láti convince ìyàwó ẹ bí a ò rí pé mùnáfìkì ni ó kàn bẹ́ẹ̀ ṣe mùsùlùmí ojú, because the time the Quran is revealed, it is revealed based on the people living with the prophet and things happening with them. Breaking down the ayah first. Oh my gosh, bro. Imagine imagine presentation break ayah sorrow. Oh my God, lose kini then any additional thing, of course, you can add. Yeah. And leave them in bed and beat them. Pé kó bá wọn wí pẹ̀lú kòbókò. Tóbìnrin tí ò bá gbọ́ tọkọ, Islam ló sọ bẹ́ẹ̀, ṣe get Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. So èmi as a Muslim mo ń ṣe tí bá sọ fún ìyàwó mi pé má jáde bí ó fẹ́ lọ party tí ó bá ti dá mi lóhùn máa nà. Nǹkan tó mí nìyẹn, Mùsùlùmí ni mí. Ṣe get mo kì í ṣe westerners, mo kì í ṣe kíní. So by the special grace of God, Ọlọ́run ò fún mi ní ìyàwó tí ò gbọ́ nǹkan tí mo sọ. Ọlọ́run ò fún mi ní ìyàwó tí ò tẹ̀lé Quran. Nítorí rules bí obìnrin ṣe lè live ilé ayé tó bá jẹ́ Mùsùlùmí, Ọlọ́run ti fi sínú Quran. Ẹ ti nà ìyàwó yín rí, nǹkan tẹ́ ń sọ nìyẹn. Kò tí ṣe nǹkan tí máa fi nà bọ̀, mo máa ń sọ fún pé tó bá fuck up máa nù ẹ̀. Kí ló fún yín right láti nà? Kí ló fún mi right láti nà? Nítorí pé mo ń ṣe Islam ni, mo dẹ̀ ń tẹ̀lé nǹkan tí ìwé yìí sọ bí afọ́jú. So probably I have friends. I have friends in the UK. I have friends. I'm trying to tell you. Ẹni sọ̀rọ̀. Islam lè mí ṣe, èèyàn tó bá ti ṣe Islam. Ẹ sọ wípé ẹ máa ń threaten ìyàwó yín pé ẹ máa nà. Threaten ẹ, I'm saying as the man of the house, as the leader. Ìlú ti yí padà, mi ò ń ṣe nǹkan òyìnbó. I'm not a Westerner. Can you just please relax yourself? Now, all right. I'm asking you because ẹ claim pé as the man, ẹ̀yin ni leader. Ẹ̀yin lẹ provide, ẹ̀yin lẹ náwó, ẹ̀yin lẹ máa ń pàṣẹ ní sùúrù. Oh my gosh, Mr. Man, can I finish a sentence, please? All right, yeah. Go on. Ẹ̀yin sọ wípé ìdí tí ẹ ṣe lè nà ìyàwó yín tẹ́ ṣe máa follow Islam, because initially ìgbà tẹ́ wá sókè ẹ sọ pé Islam means peace.
But in the same breath, ẹ sọ pé ẹ lè nà ìyàwó yín tó bá ṣe kínní. tó bá ti ṣe Can nǹkan tí I ò tọ́. finish? Oh my goodness gracious. Please, I'm not your wife. Don't overspeak me. Yeah, I'm Please, listening. I'm we're all having ears. I'm I all have ears. a conversation. Ẹ má gbé ìyàwó yín lẹ sọ pé ẹ lè nà kì í ṣe Allah's wife lẹ sọ pé ẹ lè nà because ẹ lè nà mí màá bà táyé yín jẹ́ ni èmi. Kò But nǹkan tí mo possible sọ ni mo wípé lè ná obìnrin olóbìnrin. oh my goodness, can I finish? Can your wife even finish a Ẹ̀yin máa sentence? fẹ́ mi ni, ṣé lè fẹ́ mi ni? Astaghfirullah. I will never marry a slave of Allah. I'm a slave of Allah. Okay, yeah, you are Lè not. fẹ́ No yín. problem. Ẹ ṣe No sọ pé ẹ lè problem. nà wá. Ẹ wá ń bèrè ṣá lè fẹ́ yín. Ṣé orí yín dàrú ni? Irọ́ o, ẹ máa lè dance to my tune ni. Obìnrin ò gbúdọ̀ fẹ́yàn tí as I'm like this. I have wisdom a little bit. Wọ́n náà So èmi kò sẹ́ni kankan I tó máa won't marry threaten somebody that is trying to be that is wiser than me or trying to You won't marry somebody that's wiser than you because you are insecure within yourself. You cannot stand the fact that it's not somebody like that. within. It's not like Yeah, that. no, No, sound bad. How can you say I won't be with somebody that's wiser than me? It means that you are irọ́ insecure. obìnrin tí ó bá ti lè tẹ̀ fọ́kùnrin ó ti gbọ́n jù lọ ni o. Ẹ má misinterpret mi o. Obìnrin tí ó bá ti lè tẹ̀ fún mi ó ti show pé òun gbọ́n jù mí lọ. So a woman need to be in total submission. Tí ìyàwó mi bá ń ka Quran dáadáa tó ń ṣe nǹkan tó wà ń bẹ̀. Ó máa wà in total submission. Ẹ mọ̀ pé ẹ ń gba ọ̀rọ̀ lẹ́nu mi ẹ̀ tí jẹ́ kí n finish the sentence mi. Me, I'm a different type of woman. I don't submit. I'm not a dog. Fún mi l'assignment ma submit. Ẹ̀yin lẹ ṣe yẹn. A ní obìnrin. There are millions of women who do that. So I'm just trying to let you know. I'm trying to let you know there are millions of women who will do that. Can I who will only follow my rules. Can your wife Muslims. finish a sentence? Please don't forget that the authority you have is between you and your wife. It doesn't work for me. Allow me to speak. Okay. I'm all ears. Allow me to I'm speak. clarity for you. Oh yeah, okay. No, and I'm clarifying that I am not your wife. You allow me to speak. Thank you, okay, sir. Oh yeah, no problem. Let me be a gentleman. A gentleman that says he can beat his wife. How ironic. Why? Because there are so many. And when you come and claim Ancestors, please help me, ancestors. I need your help right now. Tẹ́ bá mú mi sáàrin eléyìí ṣe délé bó ṣe wà yìí. Tẹ́ bá ti ríru wọn ọ̀lẹ àwọn tí wọn kì í is a lazy coward guy. Irú wọn náà máa wọ́ fún náà máa fẹ́ ọmọ oko tó máa lọ sí village tó máa lọ wọ́ ọmọ tó máa mo lè fẹ́ ọmọ oko láyé. Keep quiet mi ò bá sọ̀rọ̀ mi ò. Irú yín lẹ kí n jẹ́ kóbìnrin gbérí tó jẹ́ pé gbogbo nǹkan lẹ máa fi tẹ orí ẹ̀ mọ́lẹ̀ kó má bàa jẹ́ nǹkan kan. Ìyàwó yín ò rí ìyàwó fẹ́ o. I'm sorry, Madam Kututu. Sorry o, ìyàwó ọkọ kan ló fẹ́ yìí. I'm very sorry to say that to you. O fọ́kọ. Irú ẹ̀ sọ pé o fẹ́ ọ̀dẹ̀ mumu ló fẹ́ lọ sábúlé yín kó lọ wáyàwó ń bẹ abúlé yín irú yín ò yẹ kó fẹ́yàn tó lọ sí school. Àwọn ọmọ tó ń ta rú, tó ń ta kókó, tó ń ta gbó. Lọ síbẹ̀ kó lọ fẹ́ yàwó irú àwọn ọmọ tó fit ẹ̀ mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀ náà ló máa fẹ́ dò irú àwọn tó lè control yẹn àwọn ló fit ẹ̀ wá fẹ́ mi wò ìwọ mélòó lára ẹ̀ wá fẹ́ rú mi wàá mọ̀ pé. Ancestors wait till la máa gbé sí ẹgbó làwọn á kọ́ drop èmi àti yín ẹ gbé one side èmi á gbé the other side. mélòó lára ẹ̀ wọ́n sọ pé òun fẹ́yàn tó gbọ́n jù ẹ lọ máa kán gbogbo apá ẹ̀. Well, thank God, ó ti fẹ́ yàwó Olódùmarè ti fún ẹ níyàwó tó fit. ẹ jẹ́ ká ní sùúrù fún ara. Mr. Haji ẹ ní sùúrù. Now, Mr. Cute ẹ jọ̀ọ́. Ẹ bá wa on mute ẹ jọ̀ọ́ ọkùnrin ni yín àgbàlagbà ní gbogbo wa. You should be able to control yourself. Ìgbà táyìn sọ̀rọ̀ mo jẹ́ kẹ́ land. I try as much láti máa interrupt yín ẹ jọ̀ọ́. Like máa lo mute button. We are in debate now. We are debating about these things now. Okay. Debating with you. Now. Nǹkan tí mo fẹ́ bi yín ni wípé ẹ sọ wípé ẹ̀yin lè nà ìyàwó yín because Allah. Bẹ́ẹ̀ nítorí pé ẹ̀sìn mi sọ bẹ́ẹ̀ ni o nítorí pé Quran sọ bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe because I'm a Muslim and I'm following everything in the Quran. Ẹ má ti sí mi báyẹn káwọn èèyàn lè understand ẹ jẹ́ kí n clarify bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ńbẹ̀ yẹn bẹ́ẹ̀ ni ó yá okay continue. Nítorí Quran sọ bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe. Ibi tó ti ní kán pa àwọn tí kò ṣe Islam tó tún lè pààyàn náà tó bá jẹ́ ìyá wọn náà ni ṣọ́ lè pa. Pé ibo ló wà ẹ fi hàn mí ẹ gbé jáde ẹjọ́ tó Ọlọ́run tẹ́yìn náà bá ń sọ̀rọ̀ ẹ mú proof ẹ jáde. Ẹ gbé Quran náà ẹ mú wá fún máa explain ẹ fún. Ó yá ẹ gbé Quran náà wá. Ẹ wá. Nítorí nǹkan báyìí mo ṣe wà lórí program yìí. Ẹ ní láti convince mi. Èmi máa sọ nǹkan tí mo mọ̀ mi ò ní bú yín. Ẹ ọmọ gbé Quran wá sí.
Èmi ò ní Okay, gbé nǹkan kan wá àwọn until èèyàn tí n pọ̀ bá bí àwọn sọ̀rọ̀ tán Muslim pọ̀ because bí wọn ò ẹlòmíì jẹ́ kí wà n sọ̀rọ̀ faith látẹ̀kàn. Ṣẹ́rí, program yìí ń jẹ́ kí mo ti faith ẹ̀ try shake láti faith ẹ̀ ń shake lọ́wọ́ Mr. faith Q, ìgbàgbọ́ oh ẹlòmíì my ń wo gbà gosh, ṣé ẹ̀sìn ẹ̀sìn tó tọ́ ni see, this is àbẹ́. why I get rude. Can you please just shut the fuck up now? Because now the respect has gone out of the window. Multi try pẹ̀lú yín. I cannot be begging you to allow me to speak. Ati, complete the point. I'm sorry. Respect is given to those who deserve the respect. In Kotanshe right now, you're dragging yourself. You're making a mockery of yourself. Hey, relax. On mute, calm down. Bá mi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé torí obìnrin ni mí, fẹ́ bá mi sọ̀rọ̀. Then you need to get off the panel. Because over here, the women are in charge. Unfortunately for you. So tẹ́ bá ní handle ẹ jábọ́. Because I don't appreciate the misogyny that you're doing. Kí lẹ fẹ́ kí ṣe é sí? Ṣé kí fún yín time kẹ́ sọ̀rọ̀? Kí wá explain lórí ẹ̀? Mo fẹ́ bi yín ní question. I haven't Okay, finished. I'm all ears. I've been I'm all trying to ears. I'm all speak for ears. the last 5 minutes. Please, you're stressing me. Ha. Oh, Bó ṣe máa girl. rí Now, nìyẹn. you know what? Thank you for coming. Let's speak to Haji. I'm done. This is Ìwà too ẹ má childish. dọ̀nù, mo ń sọ fún yín ni, ẹ má tẹ̀lé Islam, ẹ má tẹ̀lé sìn ni. A ní kẹ́ Obìnrin tó ṣe bá ti tẹ̀lé sùúrù sìn ṣé kò mo ní pé a ti ń pọn yín lé ẹ kó ṣe ní sùúrù clarity ẹ mute kankan kẹ́ jẹ́ lórí ká ẹ̀sìn gbáyà ni. síta ẹ Ẹ̀sìn mute. tẹ́ bá máa ṣe ẹ máa A ní ṣe bí kẹ́ afọ́jú, mute. ẹ má tẹ̀lé tán, ó tán. Mi ò Very fẹ́ simple mute thing, yín. kò lọ fà. Kò lọ Mi ò fà. fẹ́ Ìwọ tó mute bá ti pé yín. ẹ Mùsùlùmí ṣe Mr. Tutu, Mùsùlùmí mi ò fẹ́ bí mute Kùránì yín. ti ṣe, Mr. ó Tutu, mi ò tán. fẹ́ mute yín. With all due respect, mi ò fẹ́ mute yín. ẹ ní sùúrù ẹ kàn Ẹ mute kí n ká gbáyà síta. Ẹ ṣáà rí pé gbogbo yín èmi nìkan lè ń bá sọ, ya màá dákẹ́ A ní kẹ́ báyìí. dákẹ́ Mo ká ti gbáyà dákẹ́. Shut síta. the frick up. Please, shut the hell up. Shut up, please. Now, ẹ sọ wípé ẹ̀sìn yín gbà kẹ́ na ìyàwó yín, no problem. Islam lẹ́ ń tẹ̀lé, no problem. Now, mo wá bi yín, mo ní kí ni reason tẹ́ fi bẹ̀ ni pé torí ẹ̀sìn yín sọ fún yín. Ẹ sọ wípé because ẹ̀yin ni leader, ẹ̀yin ni ẹ̀ ń pàṣẹ ní household yín. Now, tó bá jẹ́ nǹkan tó fún yín ní right nìyẹn because you are the leader, you are in charge, you are the one spending money. Ẹ jọ̀ọ́ ẹ já sáré wo story Anobi àti Khadija. Khadija was Anobi's first wife. She was his leader. She was his sugar mommy. She looked after him. You know at that point your prophet was a broke-ass man. You know that. Now, torí Khadija ti take on role yẹn, ṣé ìyẹn náà fún Khadija ní right láti na Anobi? Question mi nìyẹn. Àwa gbé Quran 9:5 síta. No problem. ẹ yẹ kí n answer question tẹ bìí sí about the Khadijat. Are you with me? Yeah, oh yeah. About the Khadija, I'm here now. Let me talk. Oh yeah. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé firstly, Hello, please wait, okay. please wait. I want to talk with her, please. About the Khadija, please. I'm all ears. Well then, About Khadija, she was richer than the prophet and she is older than him. So to me now, Quran has explained to me that to avoid adultery, láti stop ṣìnà pátápátá, láti má jẹ́ kó wáyé. Nítorí nínú Quran, tẹ́ bá ka gbogbo nǹkan tẹ́ ka yìí, màá tún ka àwọn nǹkan míì fún yín tó yẹ pé èèyàn tí ò bá ṣe Islam kò lè yé, but màá ṣàlàyé ẹ̀ bit by bit. As I'm a Muslim, I'm following every single thing in the Quran, and I need you guys to show me a lot of questions. So question tẹ́ ń béèrè yín sìn, as a Muslim, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló gbé Islam wá. So òun ló introduce ẹ̀ sí àwọn èèyàn pé Ọlọ́run pè mí o, báwo ni gbogbo èèyàn, gbogbo humanity ni Ọlọ́run dá Ànábì fún, báwo ni ẹ ṣe máa ṣe tèmi, nǹkan báyìí lẹ̀sìn, ìlànà báyìí. what was my question, please? Kí ni mo bi yín, kí lẹ̀ ń dáhùn? Òun náà ni mo ṣàlàyé fún yín pé nǹkan tí mo ṣe as a Muslim. Kí ni mo bi yín, kí ni mo bi yín? Khadija was a Muslim. Her mind then was to listen. Let me tell you something. You are Wait, not I'm trying. Ẹ̀yin lẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ báyìí o, màá ṣàlàyé fún yín. yín. Ẹ repeat the question yẹn, kí ni mo bi yín? Yami Allah wife, mo ń bọ̀, ọmọọba ẹjọ́, ṣé ẹ lè fún mi ní 1 minute pẹ̀lú ọkùnrin yìí, ó ń stress yín, ẹ má bínú ẹjọ́.
Kut Tutu. Hello. Shelley on ẹjọ́ on mute mic yín. Bóyá ń sọ̀rọ̀ lọ́nbẹ̀ yẹn níṣẹ́ Kut àpò tó. Tutu. Mi rò bóyá ènìyàn mọ mic tán. Bóyá kẹ́ send mic sí. Kut Tutu. Mike ẹ máa ti wà ní time out bóyá máa ní láti dúró 1 minute. Okay, wọ́n ti wà ń bí báyìí. Khadija was a Muslim. Hello, And every so-called Muslim, probably a male or female. Hold on. Okay. Wait. Hello, Kut Tutu. Okay, mo gbọ́ yín. Àkọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ fira yín lọ́kàn balẹ̀. Ẹ má dara yín láàmú. Mo kàn fẹ́ béèrè kan ni. Ó yá, mo ń gbọ́ yín. Ẹni tí ó bá pààyàn nínú Islam, kí ni Islam sọ pé ká ṣe fún? Kí ni Islam sọ pé ká ṣe fún? Okay, èèyàn tó bá pààyàn nínú Islam, kí ni Islam sọ pé ká ṣe fún? Kí ni ìdájọ́ ẹ̀? Ó wá depend. Tí àwọn ẹlẹ́rìí bá wà, tó mọ̀ pé ẹni yìí ó ṣojú wa o. Táwọn ẹlẹ́rìí bá wà, kéèsì yẹn ọ̀tọ̀ ni. But Islam ò fi ọwọ́ sí ká pààyàn ní ọ̀nà àìtọ́. That is beyond it. Ẹni sùn ẹ máa mú contest wá fún mi o. Tí bá pààyàn sì pé bí ọkọ̀ ká mi bí irú àwọn military coup tó ṣẹlẹ̀ yẹn, tá bá máa gbé wọnú ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ ṣe wà yìí sìn. Èmi mo níyè láti sọ fún yín pé èèyàn tí Islam ò bá ti yé, a fẹ́ ṣàlàyé kó yé. Ṣé get? Kut Tutu. Ṣé ń gbọ́ mi? Ẹjọ́ torí t'Ọlọ́run. Ẹ má ìbéèrè tí ẹni tó pààyàn nínú Islam. Tá a dẹ̀ ti rí kó pààyàn ni kí ni Islam sọ pé ká ṣe fẹ́ nìyẹn. Ẹni tó pààyàn lọ́nà àìtọ́ máa pa ni. Ẹni wíwé èèyàn tó pààyàn lọ́nà àìtọ́ sọ máa pa. Mọ́dà nìyẹn. Mọ́dà. Tí mo fẹ́ ẹni sùúrù. Ẹ ṣáà ní sùúrù. Ṣé lára tá a wà ní ọmọlúwàbí ṣé kìí ṣe pé máa mú nǹkan? Ẹ calm down now. Ẹ ṣe bẹ́ẹ̀ ni tó ti wà intoxicated. Irú ẹ̀ mọ̀ kí nature wa Ọlọ́run ò dá wa dọ́gba. We are all human. Mo ìwà yẹn sì bẹ́ẹ̀ correct mi sì mò ń try láti gbọ́. Ẹni sùúrù. Okay, mo ní sùúrù. Okay. Lẹ́ẹ̀kan sí ṣe rí àwọn èèyàn close to tó ń wò wá gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀ àwọn èèyàn tó ń wò wá báyìí lé ní 10,000 káàkiri orí áàpù káàkiri àgbáyé. Ẹ wá farabalẹ̀ mo fẹ́ kán rí ìjọmọlúàbí lára yín ọmọ Yorùbá. So káwá tó ẹni tó pààyàn nínú Islam kí náà ni ká ṣe fún in one word. Ó ní ká pa ni lọ́nà àìtọ́ ẹni tó bá pààyàn lọ́nà àìtọ́ tó tí kò sí sign pé ẹni iṣẹ́ kankan àbí báwo tó pààyàn tó mọ́dà wọ́n máa pa padà ni. Ẹni tó pààyàn nínú Islam wọ́n ní ká pa padà ni. Àyíbẹ̀kọ́. Bẹ́ẹ̀ni. All right. According to the verse tí ìyá mi Mummy of all Kufar tán gbé wá, verse yẹn ń sọ fún wa nípa pé tá a bá fura sóbìnrin wa kí tá a ti bá sọ̀rọ̀ tá a fi bùsùn ẹlẹ̀ tí ò gbọ́ tá a ṣe gbá ká nà. Now ẹ wá jẹ́ ká wò báyìí sà. Okay. Mo béèrè wípé we almost 8 billion in the world. Àwa tá a wà nínú ayé bí 8 billion ni wá. Ǹjẹ́ àwọn tí wọ́n ẹni sùúrù ẹ mute ẹjọ́ àwọn tí wọ́n wà healthy tán ní àlàáfíà tí ò sí àrùn kankan lára wọn wọ́n tó bíi mélòó ó ní nínú 100% 8 billion 4.5 péré ni ó wà healthy. Tẹ́ bá dẹ̀ wo 4.5 tẹ́ bá dẹ̀ wo 4.3 jàre 4.3 àwọn tó wà healthy yẹn wọ́n dà gẹ́gẹ́ bí ká sọ pé 340 million nínú àwọn èèyàn 8 billion. Okay. Now Islam wa ní tíyàwó wa a lè ná tí a bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Islam yẹn gbogbo wa láàárẹ̀ lára àgàgà ní Nàìjíríà àárẹ̀ ní kálukú ń gbé rìn ọlá pé kò gbé wa dùbúlẹ̀ láàfi wà lọ́spítù kálukú ló ní tó nọ́ọ̀sì táìmù tá a wá fẹ́ ná yẹn ká wá gbà kó wá ṣubú kó kú tírú ẹni yẹn bá ṣubú lulẹ̀ tó kú
látara pé a fẹ́ tẹ̀lé ní tí ẹ̀sìn wa sọ pé a lè ná ẹ dákun bá a ṣe pààyàn kí ni Islam máa ṣe fún wa padà gẹ́gẹ́ bí ipá apààyàn. ọ̀rọ̀ tẹ́ béèrè yìí ọ̀rọ̀ tó lágbára ni ọ̀rọ̀ tó ní agbára ni mo dẹ̀ fẹ́ ká fi òye bá lọ mo fẹ́ ká fi òye bá lọ èèyàn tí ààrẹ ò yá àbí ká sọ pé bíyà by mistake èèyàn táàrẹ yá ń gbà mí gan ó possible kí èèyàn gbà bíyà èèyàn tó lo hard blow so nǹkan kan wá wà nínú Islam tó ń pè ní hadith òun ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam hadith yẹn òun ni a máa fi counterbalance Quran as a Muslim. I'm following the hadith, I'm following the Quran. Èmi máa wá sọ fún yín pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó bá fẹ́ tẹ̀lé èèyàn gbọ́dọ̀ mú ìwà gẹ́gẹ́ bí Ànábì ni. So Ànábì ò na ìyàwó ẹ̀ kọ́kọ́ rí. Ṣé ń gbọ́ mi? Ànábì kò fọ́ kún àwọn ìyàwó ẹ̀ kọ́kọ́ rí. Hello Kut. Ẹ jọ̀ọ́ mami as a Muslim Kut Kut. Okay. Hello please can you ibi tẹ́ dúró sí yẹn ibi tẹ́ dé dúró yẹn ṣé lè mute sir níbi tẹ́ dé dúró yẹn ṣé lè mute sir ṣé lè mute. ẹ bá mute ẹ jọ̀ọ́ níbi tán dúró sí yẹn mami Big Jos ẹ bá mi ka àdíìsì ibi tá nẹ́bì tí na Aisha ẹ bá wa gbé jáde ọ̀rọ̀ yẹn sà ọ̀rọ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé jáde ẹ jẹ́ ká máa tìtì ọ̀rọ̀ bó bá ṣe ń lọ so kó má bàa dàrú so ẹni ànábì ò na ìyàwó ẹ̀ rí so kan gbé ọ̀rọ̀ bíi tá nẹ́bì tí na ìyàwó ẹ̀ oyè ká yanjú ẹ̀ ń bẹ̀ yẹn tá a bá ti wá yanjú ẹ̀ ẹ wàá tẹ̀síwájú ọ̀rọ̀ yín so ọ̀rọ̀ yín ò fi ní dàrú and then jọ torí tọlọ́hun mi bá Kut sọ̀rọ̀ wọ́n ti lọ gbádìí sùn wá gbogbo ẹ̀yin èèyàn gbogbo ẹnikẹ́ni má ná ìyàwó ẹ o tó o bá ti bá yí ẹ débi pé o gba ẹ̀sìn débi pé o wò pé ìyàwó ẹ lókù tó fẹ́ máa nà o fẹ́ lókù èèyàn lọ́rùn ni o má jẹ́ kí n tẹ̀ ẹ́ kálukú ló ní tó nà sí nínú ara torí o jẹ́ bá lé oúnjẹ èló lòun fún ó mánéjì ẹni tí òbí lè tọ́ tó dàgbà tí wọ́n lọ́ọ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ó mọ tó wá ń bẹ́ẹ̀ fọṣọ ó ń bẹ́ẹ̀ dáná kí ló fi yàtọ̀ sọ́mọ ọ̀dọ́ ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ náà kó tún wá rò pé kí ló fẹ́ fi appreciate ẹ̀ kọjá nínà tó o bá gbá tó ṣubú lulẹ̀ tó kú bí ò bá jẹ́ sẹ́wọ̀n gbére tí ìyá ti kú bàbá náà túlẹ̀ wọn gbére àbí wọ́n hàn gẹ̀ irú ayé wo làwọn ọmọ máa lò ìran yẹn ti parun báwọn má na ìyàwó ẹ o láfi ń sọ pé kíní yẹ ìṣètìwà ignorance ni ìlú ò ní wà láyé ní odindi 100 years kí psychology wọn máa change gbogbo ìlú ò ní wà kí wọ́n dẹ̀ máa ronú bákan náà for 100 years ó gbọ́dọ̀ máa change ẹ wá gbé ìwé 1400 years lé wa lọ́wọ́ pé ká máa kà á does that make sense to you? Ṣé kinní yẹn náà bọ́ pọlọmú lọ́dọ̀ ẹ ìwé 1400 years pé ẹ gbà ẹ sì máa fi tó ayé yín ká máa fi 14 ká máa fi tó ayé wa lónìí oyè so ìyá wa ni à ń retí kán gbé ọ̀rọ̀ yẹn wá gẹ́gẹ́ bí ibi tá a dé ànábì náà ìyàwó tiẹ̀ ṣé yẹn ló máa jẹ́ kí wọ́n náà ó na tiẹ̀ nígbà tá ànábì gbá ìṣá ní blo kò kú òbí tiẹ̀ bá kú ó ń lọ nìyẹn tefetefe oyè so àlìjánà tó wá fẹ́ wọ̀ yẹn ó kú wá tètè wọ̀ tán bá ti gé ọ lórí àbọ̀n hàǹgì ẹ àbọ̀n fi ẹ́ sínú electric chair you know because me ò really understand àwọn èèyàn yìí they just think that maybe pé wọ́n takò ẹ̀sìn no níjọ́ tí àwa ti wà nínú ẹ̀sìn yìí ara lè bu ẹni náà gbà tá a dẹ̀ ti rí àti pé òkè ṣókùsí ẹja jáde a ò ní torí pé à ń jẹ́ ń bẹ̀ nígbà yẹn káwá torí kébí ó mọ̀ gbàgbà ni torí kébí má bàa pa mí ó gbọ́dọ̀ bọ́n bá ti lódodo dà tó bá ti rí rọ́ǹbì kan gbé jáde pé kíní yìí òdodo ti dé ẹ fi hàn yé kódà káyé má gbọ́ ẹ gbọ́ káyé sì ẹ gbọ́ ìwọ sì sódodo yẹn náà oyè ẹgbọ́n tárákùnrin sọ that is religion psychology religion madness ni ó ní ọkùnrin lòun ẹ̀rọ sẹ́ńtà bí ẹ má jò jìnnà síbi tó ti na Aisha yẹn nìkan
náà Okay, ni ìyá wa onímọ̀ ancestors ẹ bá wọn tú. ẹ fún wa ní nọ́mbà ẹ sọ nọ́mbà ẹ fún gbogbo wa and then. Okay, jẹ́ gbé nọ́mbà ẹ jáde. No, okay, ó nìyẹn. So Sahih Muslim. nọ́mbà hadith yẹn ni Sahih Muslim book 4 hadith number 21420. Ẹ jẹ́ sáré ṣàlàyé quick one tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ànábì Muhammad ó sá lọ sí ibì kan bí ibi tí wọ́n ó ṣàlọ báyàn kan another time nǹkan tó lọ ṣe. So Aisha ṣàwá tẹ̀lé lẹ́yìn. Bó ṣe wá gbúrò pé ó dàbẹ́ ni pé nǹkan kan ń tẹ̀lé lẹ́yìn ẹ̀rù wá bà á. Ànábì wá sá padà. Then Aisha náà wá tètè ṣíwájú ẹ̀ dénúdé. Ìgbà tó wá padà dé wá bèèrè lọ́wọ́ Aisha pé ṣé ìwọ ló tẹ̀lé mi àbí ta ni? Aisha wá ṣàfẹ́ máa ṣe bọ̀ Aisha wá padà sọ fún pé òun lòún tẹ̀lé. So bí ó ṣe gbá Aisha láyà nìyẹn, ó gbà láyà bí. So a lè kà láti bí and the holy prophet entered the house. The holy Báwo ni Aisha sọ pé òun ṣe feel nígbà tí wọ́n gbá òun yẹn gangan? Òun náà la fẹ́ kà é, ó yá. Yes ma. The holy prophet entered the house. Ànábì Muhammad ó wọnú ilé. And said, why is it, O Aisha, that you are out of breath? Ó ní kí ló dé tí wọ Aisha tó mí gúlegúle. I said, there is nothing. Ó lóun wá sọ fún pé a kò sí kankan. He said, tell me, or the subtle and the aware would inform me. Ó ní sọ fún mi àbí kí Allah àbí Jùbírìl kò sọ fún mi. I said, messenger of Allah. Ó ní òun sọ fún Muhammad òjíṣẹ́ Allah. May my mother be ransom for you. Ó ní jẹ́ kí wọ́n fún ẹ ní ìyá àti bàbá mi. And then when I told him the whole story, nígbà tó wá sọ fún Ànábì pé èmi ló sá tẹ̀lé ẹ lẹ́yìn o. He said, was it the darkness of your shadow that I saw in front of me? Ó ní ṣé àṣepé ìwọ ni òjìji tí mo rí níwájú mi? I said, yes. Ó wá sọ pé bẹ́ẹ̀ ni. He struck me on the chest, which caused me pain. Aisha ní Rasulullah dẹ̀ gbá òun ní ẹ̀ṣẹ́ ní àyà, ó gbá ní kùkù, ó gbá ní kùmọ̀. Aisha dẹ̀ ní bó ṣe gbá òun lẹ́ṣẹ̀ yẹn, àyà yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn òun bẹ̀rẹ̀ sí ní ké justice for Aisha. Justice for Aisha. Could Tutu, can you unmute your mic, sir? Amy, get the argument one because also one lè ṣe. So táwọn bá lè ṣe. Ó yá, àdìsí tẹ kà yìí, ṣé ń gbọ́ mi? Àdìsí tẹ kà yìí, mò ń try láti wà lọ́dọ̀ mi bíbá. Ibo lẹ ti Sahih Muslim ni àbí? Ó ní mò ń try láti wà ní torí mo ti bá ilé ìpàdé rí. I haven't found this. So where you guys got this information from? Sorry. I'm trying to look for it. I'm trying to look at the Did you say that you were wrong? Because initially you said the prophet never hit his wife. So that's why I'm telling you this. I'm just seeing for the first time, and I'm gonna make my findings on it. Yeah, you were wrong. But you were wrong. At least admit that you were wrong. No, I'm trying to confirm. All this Iraq online. Ẹ̀yin bẹ́ ṣe wà ẹ̀ kì í ṣe Mùsùlùmí. So tẹ́ bá máa quote nǹkankan fún mi. Inú àdìsí Sahih Muslim ló fẹ́ confirm ẹ̀. Èmi náà níwèé lọ́wọ́, màá wá jáde tí bá ti rí ń bẹ̀. Màá confirm pé this is true. Hello, cute. Hello. Mo ní ẹjọ́ ṣé MSBABA ní Sahih Muslim lọ́wọ́. Kílẹ̀ rí? Ẹ jẹ́ kó lọ wá fúnra ẹ̀ ẹni fóònù tẹ̀ sí Google. Ó yá tẹ̀ sí Google báyìí. Ṣé ní second phone? Oh God. Ìyá ìdá. Mo bọ̀. Tẹ bá ní second phone, ó yá ẹja gbé yín sí big screen kẹ̀kẹ́ fún wa bí ká máa rí. Cute. Yínká o. Ẹ ti send ní camera record. Mo bọ̀, mo fẹ́ get phone. So màá lè wo any second phone yín kọ́. Mo fẹ́ check àwọn kankan bẹ́ẹ̀. Ẹgbẹ́ tí wọ́n ṣe 16. Yeah. So ọ̀rọ̀ yìí mo ṣe ready for the first time ni o. I'm ready. I'm saying the truth. Ẹ jọ̀ọ́ fún mi phone yẹn jọ̀ọ́. Kí lè confirm ẹ̀. Sahih Muslim. Mo ti rí reference ẹ̀. Hello, cute. Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Let me see big skin. I will never get tired of that. Kole Sumi. Kini Yole Sumi for a very long time. So You will be the one to end up to buy these two people. Just know that one. ẹ̀ ń dá wa dúró o Biskin. Ẹ kú tútùtù. ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé hello Q mo ń bọ̀ mo ń wá ni o mo ń wá mo ò tí ì rí o mo ń bọ̀. Ó yá Nǹkan tó ṣẹlẹ̀ ni pé programu Biskin. Ẹ jẹ́ kí wọ́n lè rí reference. you guys made this program for just a single reason. Nǹkan tí ẹ ṣe ń ṣe programu yìí òun láti pé enlighten àwọn èèyàn. Bàbá ìwà So ni èmi jẹ́ èèyàn kan tẹ́ pé mùsùlùmí ni mí ṣé ń gbọ́ and I've been a Muslim. Can you calm down, I've been a Muslim with my entire life. So tí nǹkan bá jẹ́ funfun ká má pè ní dúdú. So tẹ́ bá try láti convince mi pé ẹ̀sìn tí mo ń ṣe yìí o kò dáa nítorí nǹkan báyìí. I'm ready to listen to you guys. So ẹ̀yin lè fẹ́ try láti convince mi báyìí. Gbé kíní jáde. Òun náà ni mo àkọ́kọ́ ni pé ẹ máa gbọ́ Gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yà á nídìí àwọn information tẹ̀ fún wa yẹn. We are not Ẹ̀yin here ẹ ṣí to fóònù yín convince kẹ́ you. gbé àdìtì jáde bóyá wà ń bẹ̀. Ṣòye ṣe rí ẹ kọ́kọ́ gbọ́dọ̀ yọ àwọn kankan kúrò ní psychology yín. Tẹ́ bá ti dérú àwùjọ yìí pé àwọn ọ̀tá alágbájá nù kò ní jẹ́ kẹ́ make sense ra yín ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ ẹ̀ ní kọ́. Tẹ́ bá ti débì kan tí wọ́n ní bí ìyá àyè mọ̀ ni ẹ wá dẹni mọ̀ tó o bá ti kọ́ kó o ṣáá ni. Tó bá lọ rẹ̀ wá ó ní láti ṣáá. Now the only thing tó wà ń bẹ̀ ni pé ẹ tan máìkì yín ẹ mention wípé ẹ lè nà ìyàwó yín before ká tiẹ̀ tó gbé àdìsí wa tẹ́ẹ̀dẹ̀ rírí tẹ́lẹ̀. Now ẹ sọ pé ẹ lè nà ìyàwó yín yes or no sir. ọ̀rọ̀ ẹ gbọ́ kò rí bẹ́ẹ̀ ṣe sọ yìí o mo ti rí òdodo àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbé yìí is not what it is. So ìwọ tó bá ń wo kinní yìí ọ̀gọ̀ tí ó sọ yìí kò rí bẹ́ẹ̀ and I have my proof. So nǹkan tó ṣẹlẹ̀ ń bí màá ṣàlàyé fún yín. Lahaza Lárúbáwá nǹkan tẹ́ ń ṣe this is the translation and the Arabic meaning of this stroke was not violence. Ẹ bá wa gbé ẹni yẹn síbi screen please. Kó gbé kinní yẹn jáde mo ní interest lórí ẹ̀. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ẹ jẹ́ ká fi ìpàdé sọ́la. Bring the hadith. I'll bring the hadith to you. Google náà ni mo kàn sáré lò lórí fóònù yìí. Google mo sáré lò lórí fóònù yìí. So I'm trying to. Hello, open the camera. Bàbá Ìtòláyé ẹjọ́. Kámẹ́rà inú mọ́tò mi ẹ bá tọ́nà mọ́tò. Ó yá mo ti send the camera request yẹn accept. Kẹwàá tẹ̀ ó yá sọ̀rí Muslim ó yá ẹ máa tẹ̀. Kúrò ẹ flip ẹ sí bẹ́ẹ̀ yẹn okay. Ó yá sọ̀rí Muslim. Nu kámẹ́rà yẹn dọ̀tí díẹ̀. Bá a máa ṣọ dẹnu kámẹ́rà. Ó ń blọ̀ sọ̀rí Muslim book 4 Adi 2:1. Okay. Again. Yes, this is AI overview by Google. Hold on. Anike lọ sí suna.com. Ẹgbẹ́ mi sí big screen náà kí lè wo àdìtì yẹn. Ẹ hold on, nǹkan tí bá ti di kẹ́ ṣe now. Ẹ lọ sí Google yín. Okay, mo wà ń bẹ̀ báyìí. Sọ̀yí Muslim book 4. Ẹ tẹ Sọ̀yí Muslim book 4. Ẹ tẹ sí Google yín náà. Mr. Adeleke ti fún wa ní àdìsí. Ó wà ń bí náà Mr. Adeleke òun náà ló wà ń bí the same thing náà ló wà ń bí. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé ẹ fún mi ní question bí abi mẹ́ta mẹ́rin tẹ fẹ́ kí n explain so màá lè lọ ṣe findings máa padà wá lọ́la. Explain ẹ hold on. Ẹ tẹ Sọ̀yí Muslim book 4 hadith number 2:1. Òun ló wà ń bí báyìí ó ti wà ń bí báyìí. Ó yá ẹ send ẹ kẹ́ lọ sí suna.com kí ló kẹjárí nǹkan tó gbé wá. Irọ́ o kò rí bẹ́ẹ̀ yẹn o ẹ̀yin kọ́ lè máa sọ bí ti máa wò fún mi ẹ ti ka àdìsí fún mi so àdìsí yìí ń sìn mo lọ sí under AI overview káwọn èèyàn ẹ máa ṣe rí bọ̀bọ̀ yìí ẹ ṣe mọ̀ nǹkan tó tẹ̀ ẹ jẹ́ nǹkan tẹ̀tẹ̀ wọ́n béèrè pé dìdáná bí beat Aisha ṣẹ́rí. Did Aisha for real? The prophet beat Aisha. Mo ní kẹ́ ẹ lọ mo fún yín reference ibi tẹ́ máa lọ
ẹ lọ ń tẹ the prophet Mary Aisha ṣe wà ókè sà. Irọ́ beat Aisha àní mo ti for fún yín real. ní mo ti fún yín ní Islamic reference ibi tẹ máa ti rí nǹkan tá a kà yẹn now ẹ padà sí Ẹ jẹ́ kí n òkè ṣàlàyé yín yẹn. kankan fún ẹni sùúrù. Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún tẹ́ yín ẹ bá nípa ṣe nǹkan tí ẹ̀sìn mo ní mi. kó ṣe máa láàrin yín mọ́ Sudan nìsín. Ẹni ẹ sùúrù padà mo sí ìwà gbogbo. yìí I'm a very rigid Muslim. So èmi máa sọ fún yín as a Muslim. Come on, get away. Muslim lọ́ does máa use nà ìyàwó ẹ̀ can't do the nínú Islamic yàrá soap. ẹ̀. Mi mọ̀ nǹkan tó ń Rubbish. argue but wọ́n ti sọ pé àwọn lè ṣe é fúnra wọn so kí ni difference? Step and no be lẹ́ń tẹ̀lé now. Alhamdulillah. àwọn ẹ̀yin obìnrin ẹ máa sá fún àwọn ọkùnrin mùsùlùmí ẹ má fẹ́ wọn mọ́ wọ́n máa lù yín pa o wọ́n á lu tayé yín bàjẹ́ àwọn dẹlẹ̀ máa ń sá tẹ̀lé wọ́n bá ṣe láìfù àgàgà àwọn mùsùlùmí ọkùnrin tó yẹ pé akéwú tọrọ jẹ ni wọ́n àwọn obìnrin ló máa ń pọ̀ jù lọ́dọ̀ wọn á fẹ́ lù yín ṣe léṣe súnà ànábì náà ń tẹ̀lé. mo ti dúró ẹ ṣe ẹ káàbọ̀. ẹ jọ ẹ dúró kí tó fẹ́ràn bẹ̀rẹ̀ ẹ àlá jọ ní àgùntàn ìṣẹ́lẹ̀ àbọ̀mọládé. ẹrú àlá ni mí ẹ ní sùúrù ok ẹ jọ mashallah. ẹni tí mo fẹ́ rí i pé ọlọ́mọ àlàyé wọ́n mọ bó ṣe ń báyàn sọ wọ́n dẹ̀ mọ question béèrè dáadáa ìtàn láyé bàbá yẹn mo like láti àwọn gangan mo wù mí kán máa àwọn ló wù mí kán máa dáhùn answer mi tí má ṣe béèrè question ẹ jọ. Mr. Aji Samu ẹ káàbọ̀ sórí ètò wa. Aji_seme. ok Aji_. ìdí ẹ̀ mo ti gbé ẹyin débẹ̀ pé mi ì fẹ́ kí ẹ̀yin obìnrin kẹ́ dáhùn sí ọ̀rọ̀. kí lẹ ní ìgbà pé ẹ fẹ́ kí nísìnyí obìnrin bá yín sọ̀rọ̀. ẹ ti fẹ́ rú Dubai náà ó kàn lè fa nǹkan tí yóò fi mọ fa nǹkan tí yóò mọ pọ̀ tí yóò mọ pọ̀ tí àní yóò mọ pọ̀ obìnrin tí ló yóò wá mọ fẹ́ pọ̀. bá yín sọ̀rọ̀ nísìnyí náà. inú mi wàá dùn obìnrin ló wà ní shift ẹ ó dàn obìnrin ló wà ní shift nísìnyí. inú mi kàn dùn jẹ́ pé àwọn ni wọ́n attend sí mi ní ẹjọ́. òun mo wá sọ fún yín nísìnyí náà pé obìnrin ló wà ní shift àwa la wà ní shift nísìnyí àwa là ń darí ètò yìí. mo láì bọ́ ṣe ń béèrè question lọ́wọ́ bọ́ yẹn. ṣé fẹ́ bá wa sọ̀rọ̀ àbẹ́ ẹ̀ bá wa sọ̀rọ̀ èmi specially. ẹ kí n bẹ̀rẹ̀ lórí ibi tẹ́ ẹ ó dàn now ṣé ẹ̀yin náà ṣe lè nà ìyàwó yín bí rọ̀ṣúlù láì ṣe nà ìyàwó ẹ̀. ṣé ó bọ̀ yẹn ti lọ gbúgbẹ̀ jáde báyìí sìn ẹ̀dẹ̀ ní pé ẹgbẹ́ dọ́ ìfà àdìsí wà náà àwọn àdìsí kan wà tó dájú pé wọ́n ti ẹ̀ gbá wọlé rárá. ok ó yẹ ẹgbẹ́ mi sí biscuit kẹ wá sọ ẹjọ ẹgbẹ́ mi sí biscuit kẹ wá sọ ìdí tí àdìsí ṣe wà dọ̀ if now ó yẹ kà fún wa àbí kẹ sọ ìdí tó fi wà dọ̀ if fún wa ta ló narrate àdìsí yẹn fún sọ yìí. òun náà ló wà níbi iṣẹ́ lè ka lárúbáwá kí ló bá ń gbé lárúbáwá ẹ̀ wá. ẹ má lọ ọ̀nà lárúbáwá ṣẹ́yìn gan gbọ́ lárúbáwá ni ẹ ní sùúrù. ìyẹn ò kan ẹ̀yin ṣe lè kà á bẹ́ẹ̀ lè kà lárúbáwá simple as abc. kò sẹ́yìn máa dá lóhùn kò gbà wọn ṣé yìí kí ẹ ó dàn kò tí kàn yín ẹ bá mi pa máìkì yẹn ṣe so Mr. orúkọ yín mi lè pé o. ẹ hold on now ṣe yìí ó máa kàn yín kò tí kàn yín àbí a máa pè yín kò tí kàn yín mo máa pè yín ní ẹrú àlà for simple pronunciation cause èmi ò lè porúkọ yín o so ẹ ní àdìtì kò wá sọ yìí àbí kílẹ̀ ń sọ lẹ́nu sá. mo ní àwọn àdìsí kan àti ẹgbẹ́ dọ́ ìfù tí wọ́n gbà wọlé. ẹ̀yin àwa ò kí ń lo dọ̀ ìfù ń bí báyìí sáyìn la máa ń lò so ẹ kà àdìsí yìí fún wa. bàbá ṣe ìtẹ́ẹ̀bá tan máìkì yín sí mo máa dá yín bọ́ sínú river Jordan máa rárí yín mọ́. ẹ máa gbọ́ èmi ò lè nà ìyàwó tèmi bọ́ ní nǹkan tí mi fẹ́ fà jáde ní ọ̀rọ̀ tí. ok ẹ̀yin ẹ sọ àdìsí iṣẹ́ fẹ́ kà fún wa àbí kílẹ̀ fẹ́ ṣe. èmi kọ àdìsí iṣẹ́ mi ò gbà. ẹ kọ àdìtì kí ni authority tẹ ní láti kọ àdìtì àwọn wo ló fi ẹsẹ̀ yín látàrí nílẹ̀. pé tí nǹkan bá di tako alukuran wọn làbí lọ tẹ̀lé. báwo ló ṣe tako alukuran nígbà tí kuran sọ pé wọ́n tó ìyá mi ẹ ó dàn Mr. ẹrú àlà ẹ̀yin wo lẹ́jọ́ jókòó pé àdìtì kan báyìí tí ò bá sínú kuran ní kẹ́ má gbà ẹ̀yin wo ta ló fẹsẹ̀ yín múlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin wo lẹ sọ bẹ́ẹ̀ ẹ̀yin wo lẹ jòkó sọ yìí. nítorí ẹ máa gbọ́ nítorí wọ́n ní narration bó ṣe ń narrate hadith ọ̀rọ̀ tí. no nǹkan tí mo béèrè lọ́wọ́ yín ni kẹ́ dáhùn ẹ̀yin wo lẹjọ make conclusion yẹn wípé tí hadith kan ò bá sínú Quran pé kẹ́ má gbà ẹ̀yin wo ni. no mi sọ pé tí hadith kan ò bá sínú Quran wọ́n ní tí hadith bá tako Quran pé ká má gbàgbé dọ́ ìfù ẹ máa gbọ́ mi. mo ní ẹ̀yin wo lẹ make statement yẹn ẹ̀yin wo. ẹ farabalẹ̀ kí wọ́n ṣàlàyé náà. ṣèyí tẹ bá tún padà tan máìkì yín máa larí yín mọ́kà bá o
last one. So ẹrú kí ló àlá máa ń ń sìn. ṣe yín kí ló máa ń ṣe yín ṣèkì tẹ́ máa ń ṣe bí ewé góbèlè báyìí kí ló tẹ́ ẹ máa ń ṣe bí bébì báyìí ẹ̀dẹ̀ máa wọ́n sọ máa fi wá fọkùnrin ní wọn. ẹ̀dẹ̀ máa wùwà bí bébì bí ìkókó ẹ̀yin náà ẹ fúnra yín ẹ lọ́rọ̀ mú sọ ti ẹ jáde. farabalẹ̀ kẹ́ gbá láàyè. So ẹrú àlá ẹ̀yin wo lẹ make conclusion yẹn sá. àwọn olómè conclusion pé tí ó bá ti tako kí n gbọ́ yín dáadáa ẹ̀wọ̀n olómè conclusion pé tí ó bá ti tako ọ̀rọ̀ Ọlọ́run pé ká má tẹ̀lé. Kò sí ẹni tí àdìtì tó bá ti tí ò bá sí ní tí ẹ̀ọ́dàn ẹni tí àdìtì yẹn tí ò bá sínú Quran ẹlẹ́ẹ̀ni gbà so now ẹ̀yin wo lẹ make. mo pé tó bá ti tako mọ̀ pé ìdí tí àdìtì wà ní pé tán bá sọ̀rọ̀ tán review Quran fún Ànábì sallallahu wọ́n wà ní pé ọ̀rọ̀ yìí ò yé wa o ẹ máa gbọ́. ẹ má ṣe ẹja ṣe sí ká má waste time ṣé ibi tá a kà nú àdìtì táwọn bí Muhammad tó practice ẹ ó wà ní Quran àbí kò sí níbẹ̀. pé kó nà ìyàwó ẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni pé kẹ́yìn mùsùlùmí kẹ́ máa nà ìyàwó yín tó wà ní Quran àbí kò sí níbẹ̀. bó ṣe wá ni pé ẹ tó wà ń bẹ̀ yes or no tó wà ń bẹ̀. ẹ kì í ṣàlàyé ṣé máa fún mi time kí n kàn ṣàlàyé bẹ́ẹ̀ ni ẹ máa ṣàlàyé bọ́ ẹ kọ́ dá mi lóò yes or no ẹ kọ́ dá mi lóò yes or no ṣé Allah sọ nù Quran pé kẹ́ ẹ nà ìyàwó yín yes or no. kí ni reason tẹ́ fẹ́ nà ìyàwó yín ṣẹ́yìn béèrè ẹ̀. èmi ò bá yín béèrè rí ní ọpọlọ. tíyàwó mi bá tábà lágímẹ̀ntì tó bá gbá mi létí ṣé mi lè ná padà ni. òun ni mo wá ń béèrè lọ́wọ́ yín pé now ṣó wà nù Quran pé kẹ́ ẹ nà ìyàwó yín yes or no. òun náà mo wá fẹ́ ṣàlàyé fún yín báyìí ẹni pé ṣó wà yes or no. ẹ kọ́kọ́ dáhùn yes or no then ẹ máa wá fi àlàyé le. a lè nà ìyàwó wa. ẹ lè nà ìyàwó yín. ok ẹ já ka Quran verse ìyàwó Allah ẹ bá wa gbé sókè. ẹ̀sìn òfò tẹ́ ń ṣe kiri ẹ̀sìn dàlúrú ẹ̀sìn dalérú tẹ́ ń gbé kiri àdúgbò. àwọn tó wá invade yìí gan. ó yá ẹ bá wa kà á. ṣé bẹ́ẹ̀ sọ pé àyè ẹ̀kọ́ ni kí ló tẹ àbúṣà wọn. bàbá ìṣẹ́fẹ́ ṣé last one ni mo fún yín náà Quran 4 verse 34 ẹ lè ṣí lọ́dọ̀ yín tàbí ká bá yín gbé lárúbáwá ẹ̀wà ó yẹ bá wa kà. Men are caretaker of women, since Allah has made some of them excel the other. And because of wealth they have spent, so the righteous women are obedient. Guard their property or honor their husband, and their absence in their absence with the protection given by Allah. As for women, for whom you fear rebellion, convince them and leave them apart in bed. Kọ̀yìn sí wọn lórí bẹ́ẹ̀dì bí wọ́n ètò ìrònú pa àwọn ṣàìdá and beat them kò nà wọ́n. Beat yẹn ṣàlàyé wá wà lórí àbí kò ṣàlàyé lórí beat. If they obey you, do not seek a way against them. Surely Allah is the highest, the greatest. Reason mo fi Ọlọ́run bá mi mo fi búra fún yín lẹ́yìn. Mo ní èèyàn kan ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni ó ní òun lè fọwọ́ kan ìyàwó ńlá yìí. Ìyàwó ẹ̀ máa ń bílíù pé ẹni yìí ò lè fọwọ́ kan ó sì gbà létí. Kí ni nǹkan tó yẹ kó ṣe fún? Tẹ gbà mí èmi ìyàwó mi àtàwọn argument ó lè gbà mí létí torí pé mo sọ pé mi ò lè gbà létí. Àwọn tó ń sọ pé yẹn obedient tó ń sọ ń bẹ̀ yẹn kó ṣe pé bá pé ògùn sàdédé wà gbàdí yẹn ń ṣe ẹran yẹn ń gbé yẹn kí ń ṣe ẹran náà yẹn náà àjọ máa ń ronú àjọ gbé kí ní ìkàlẹ̀ pé ṣé bó ṣe ń lọ yìí. ẹrú Allah nǹkan tí a wá ń sọ fún yín náà ni wípé ká níbi tí Allah ní ọpọlọ ni wípé a mọ̀ wípé àwọn ẹ̀dá méjì ò lè wà kíjà má ṣẹlẹ̀ àbí kí gbọ́nmi sí omi òtó kó má wà. Ká ní pé Allah ní ọpọlọ ni ó yẹ kí Allah wá fún wọn ní better way láti resolve dispute yẹn. Ṣé mo wípé ní kí ni convince kí náà pé convince Yorùbá. hold on convince kọ́ là ń ṣàlàyé sí àti convince. No, only convince them. Leave them apart from them. Àní convince kọ́ la ní issue pẹ̀lú hold on convince kọ́ la ní issue pẹ̀lú. Now ní àwọn ìlú ibi tí àwọn èèyàn ti ń lo ọpọlọ ní ilé ìwé gan o lè na ọmọ tó ń kọ́ nílé ìwé talkless of ìyàwó tẹ́ pé
òun bá sùn lójoojúmọ́ ìyẹn tó bá wù ẹ́ or anytime ó máa wá ṣe nǹkan fún ẹ Allah wá ń fún yín ní go ahead láti nà án. Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé woman being àwọn ẹ̀dá ènìyàn wọ́n ní ọpọlọ dáadáa ju ànábì àti Rasulullah lọ ni. Tí ìjà bá ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya wọ́n máa ń pe family meeting, wọ́n á ṣàlàyé ọ̀tún á rojọ́ òsì á rojọ́, wọ́n á dẹ̀ ṣe kí ni, wọ́n á ṣe dispute resolution, wọ́n á resolve issue yẹn rather than kí ìkan máa na ẹnìkejì kí kejì máa na ẹnìkejì. Ẹ rí ọ̀dẹ̀ bọ̀bọ́ tó wá sókè náà lẹ́ẹ̀kan yẹn ó ní òun lo lórí ilé òun lè nà ìyàwó òun. That means àwọn ẹ̀kọ́ òṣì tí Allah ń kọ́ yín làwa ò fẹ́ ẹ̀kọ́ Allah lórí ilẹ̀ wa. Náà mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin lè nà ìyàwó yín àbẹ́yìn ò lè nà? Mi ò lè nà ìyàwó mi nígbà Kí tí ló ó bá dé ti tẹ́ ẹ lè nà? A jẹ́ wípé nígbà ẹ tí ó bá lọ́pọlọ ti ju Allah lọ nìyẹn náà. ẹ ní sùúrù tó bá fi lè mu tí mo sọ pé bí a mo dá májẹ̀mú pé àmì ìdẹ̀lẹ̀ nà ẹ́ o ìfẹ́ má ṣe nǹkan tó máa fi gbọ́wọ́ mi sókè tó wá òpin tó pé mo sọ pé mo dá májẹ̀mú pé mi lè nà ọ wá gbá mi létí. Ṣé in the first place kí máa ti control anger mi tí máa ṣe mistake gba létí padà ṣé mi ti nà nìyẹn ni. A jẹ́ pé mi lè nà ti yín ní condition. Then ó náà fi condition sí convince them ẹ pàrọwà fún wọn. So ṣé bẹ́yìn ẹ máa gbọ́ ṣé bẹ́yìn ṣe ni ẹ ó dọ̀ ẹ bá wa mí pẹ̀lú ẹni sùúrù ẹni tó live apart ẹni tí yẹn fi kalẹ̀ lórí bẹ́ẹ̀dì tí yẹn fi kalẹ̀ lórí bẹ́ẹ̀dì tí yẹn kọ́yìn sí lórí bẹ́ẹ̀dì àbí tó wá lọ́ọ̀kì yàn tó wá múlẹ̀kùn tó lọ́ọ̀kì mẹ́nu lẹ̀kùn pé ò jáde lé ni. Ẹ máa gbọ́ now tẹ́yìn ṣe fíò pé tí ẹ máa gbọ́. Oh my goodness. Àfà ṣé bẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ mute náà mo ní kẹ́ hold on. Kí ló máa ń já ilá jẹ pé èèyàn ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀dẹ̀ mute? Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ṣójú nǹkan táwa ń sọ yìí lọ ni àbí kí lẹ fẹ́ sọ náà? Náà àwọn àfà ṣé tí ẹ̀yin náà tẹ́ bá ṣe ìyàwó yín ṣó náà lè nà yín? Ṣó náà lè nà yín padà? Èmi ò ní fẹ́ ṣẹ́ náà torí mi gbọ́ ẹ jẹ́ ká imagine ẹ máa gbọ́ ṣé wọ́n ní ká tọ́jú wọn ni. Ẹ máa gbọ́ ẹ jẹ́ ká imagine ìyàwó yín náà yín náà ṣe. Mo pé ìwẹ̀ ọ̀nà ìgbà mo fẹ́ gbà ó yá mo pé ìwẹ̀. Ẹ máa gbọ́ now ọ̀nà mo fẹ́ wá gbà ṣẹ́. Okay now mo mọ̀ pé ẹ̀yin ọmọ dáadáa lẹ́yìn ẹ̀yin gbẹ̀kọ́ ẹ̀kọ́ Allah kọ́ lẹ́yìn tẹ̀lé náà a fẹ́ lo ẹ̀kọ́ Allah in imagination. Kálẹ̀yìn náà wá ṣẹ́ bàbá ẹ̀ máa lọ sísàlẹ̀. Now kálẹ̀yìn náà ẹ wá ṣe ìyàwó yín ṣé ìyàwó yín náà lè nà yín padà? Òun ni mo ti wá ń ṣàlàyé pé mi ò lè ṣe láyé. No ẹ jẹ́ ká imagine. Ọ̀nà tí mo lè ẹ máa gbọ́ gbogbo ọ̀nà tí mo lè gbà ṣẹ́ ó ní pé bí a pé. No ẹ jẹ́ ká imagine mo ní ẹ jẹ́ ká imagine ṣé òun náà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin Allah láti nà yín náà padà. Ẹ máa gbọ́ mi mo lágbára ju obìnrin lọ in the first place tó wá pé mo lágbára jùlọ kí wọ́n máa yàn jẹ. Àfà ẹ jẹ́ ká imagine pé obìnrin tẹ́ fẹ́ náà oúnjẹ bọ́stà oúnjẹ wrestling ẹ wá ṣẹ́ ṣé òun náà ní ẹ̀tọ́ láti nà yín? Ẹgbẹ́ ẹlẹ́yọ ń wọ́tọ̀ àwọn tó ń ja boxing ọkọ ẹ̀ náà ní àní wípé sí náà ókè tá a bá fẹ́ wá ṣe ìyàwó yín pé máa ja bọ́ọ̀sì tẹ bá ti wá ṣẹ́ kó lù yín pa. Wàhálà ẹ jẹ́ ká kó ẹ máa gbọ́ point ilé wàhálà ìlàsí mi ìrírí dìímú bí mo ṣe wà mọ́ láìpẹ́ lẹ́yìn. aláwọ̀ àìfẹ́ wà big jos wàláhì èmi á lù wọn o wàláhì torí mo ṣe ní kí gbogbo obìnrin ẹ máa lọ sí gym wàláhì like even tí n bá lè win fight èmi náà fi damage we will both damage each other màá fi match ẹ máa rántí mi forever mo ní Allah's wife. ẹja àti ẹ máa gbọ́ ẹ máa gbé sí brain ẹ̀yin àtọkùnrin. ẹ̀rú àlá ẹ̀ ó dọ̀ ẹ̀rú àlá nǹkan tá à ń sọ ń bì ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ tá a fi kíní àwọn èèyàn ni wípé Allah àti ànábì wọ́n máa bayé jẹ́ wọ́n máa dàlú ẹ máa wo tíṣìn òun náà níṣẹ́ rí àlàyé tẹ fẹ́ ṣe yẹn gan wá ní problem tó wà ń bẹ̀ àwa ò fẹ́ irú àwọn ẹ̀kọ́ òfò yìí láti ọ̀dọ̀ Allah torí nílẹ̀ wa ẹ máa gbọ́. Pọ́ìntì tẹ mú jáde lọ́rọ̀ yẹn wàhálà ìlàzìm kò change me because àlàyé tó wà lórí ọ̀rẹ́ èmi ò sọ pé change yín torí pé wọ́n ti fi Kùránì lọ yín lọ́pọlọ. wọ́n fi lọ mí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ṣé ọ̀yẹ́ dúnà yàtọ̀ sí Muslim ṣé Christian àbí ṣé ọba àwọn míì tí non-traditional non-religion tí wọn kì í ná ìyàwó wọn ni tán láńgá iṣu bọ́lá ṣe ṣe ẹ máa gbọ́ ẹni sùúrù ìyẹn ti di what about. ẹ máa gbọ́ this one is not about Muslim or Christian in tó máa ń ṣẹlẹ̀ láàrin ọmọdé nípa nínú fùfù jura wa a lè control anger jura wa lọ kí wàá ló máa ṣẹlẹ̀ nígbà tó wà ní position yẹn tó máa ti wọ́n pàrọwà fún ẹ pé convince tó
tó bá ti convince o pàrọ̀ wá fún mi o ẹ gbìyànjú máa o wá ṣe gbọ́ wá sí má ṣe báyìí má ṣe báyìí ẹ máa gbọ́ mi tí n bá ṣe nǹkan tí ò dáa fún ìyàwó mi mo ṣe nǹkan tí ò dáa fún sí báwo mo ṣe like torí pé mo lágbára mo fẹ́ yín ẹ jẹ ẹ̀rọ tó bá àlà fẹjọ́ mi ẹ̀rọ sùn ẹ àlà máa gbọ́ mi ẹ̀rọ àlà ìdájọ́ ẹ wá gbọ́ ẹ ń máa sìn gbọ́ tó ẹ bá wá tún wá gbọ́ lọ mi ṣe zìnà tó lọ ṣe àní zìnà mo gan ti tó gbọ́ já sí pé yín kò lè dẹ́ mo ti mú gbọ́ tó yín bá ká ẹ pé ó ṣe zìnà ìjìyà ń bẹ fún ọkùnrin tó lọ ṣì náà. ẹ máa gbọ́ mo wá ń sọ fún yín náà tó bá ní ọkùnrin tó ní anger issue there is way láti solve ẹ ẹni yẹn máa lọ fún therapy irú ọkùnrin tó bá ní anger issue there is way láti solve ẹ á lọ fún therapy wọ́n á ṣẹ̀kì ẹ̀ ṣé brain ẹ wà lókè ni kí ló máa ń trigger brain ẹ kí ló máa ń ṣe á máa ṣe yẹn tó bá wá fẹ́ yàwó tíyàwó ẹ̀ wá ń ṣe nǹkan tí ò like rather than pé Allah wá fún wọn ní go ahead láti máa lu ara wọn kó fẹ́ lu ara wọn panulé there is other way láti settle àwọn dispute yẹn ìyẹn tí àwọn bàbá wa ti ṣàlàyé fún wa la wá sọ pé òfin Allah yìí òfin orí ibú ni òfin tó ń mo bá ti ayé gbọ́ jẹ́ tó ẹ ń mọ̀ gbọ́ bàlú jẹ́ ni. mo ti gbọ́ yín that point lọ́dọ̀ tèmi mo kàn fún yín 45 mi 155 torí mi ì rí dìmú dáadáa because èmi lè gbé sílà káyọ̀ kí n yọ ọ̀rọ̀ yẹn wò fúnra mi èmi náà ẹ máa ń lè ka rí nǹkan dìmú náà àwọn ìgbà tó ti fi kúránì lọ ọpọlọ yín dànù wọn fi lọ like ṣe bí mo wọ́n fi ṣàlàyé lọ fún tó yín bí bá mo ṣe fi gbà lọ báwo lẹ ṣe máa rí ẹ máa ṣe rí nínú nǹkan tó dáa láti na obìnrin tẹ́ ń dó ìyàwó tẹ́ ẹ fẹ́ tẹ́ ní àìwọ ni mo fẹ́ràn ní gbogbo ayé ẹ dẹ̀ rí ẹ láti máa pé gbọ́ mi ó ní nǹkan tó lè ṣe tẹ́ lè ná that mean ẹ wáì ní di tí therapy ẹnìkan check wáì tí ọpọlọ yín bóyá something is wrong with it. àárín àtẹ̀yìn wọn máa ń jànà tá lè gé àárín jẹ ṣe mọ́ wọn bí kankan náà ni. ṣé ìyẹn wá ní pé kẹ́ gé àwọn yẹn sígbó torí pé àwọn àtẹ̀yìn wọn ń jà ìyẹn wá ní kẹ́ gé àwọn sígbó sórí fífọ́ lòògùn orí bíbẹ́ lòògùn orí fífọ́ ni. ṣó ní kó wọn ní ká pàyàwó ń bẹ̀rẹ̀ náà. ok níbi tẹ́ bá ti ń nà bóyá ẹ gba láyà ẹ̀jẹ̀ wá dì sí láyà ṣé kò lè gbabẹ̀ kú. mo máa ń bá màá ṣe gbà láyà ṣọ́nà tó ṣe máa ń gbà náà èèyàn tí nìyẹn ní ń kò bí kàn tó yìí dẹ̀ fẹ́ tẹ̀lé òfin àlá ti fún ní go ahead kó na ìyàwó ẹ̀. ọ̀nà tó lè gbà beat wọn ní kò yìí tiẹ̀ kó fún kùkù náà beat. ok ó yá ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe fẹ́ na obìnrin tẹ́tí fi ó yá ẹ ṣàlàyé fún mi. wàhálà ẹ lọ mi ní fún. ṣé lè tọ kámẹ́rà yín mo fẹ́ wò question. ó yá ẹ ṣe expression bẹ́ẹ̀ ṣe lè nà ìyàwó yín tẹ́tí kọ ibùsùn ẹ̀ tẹ́ ẹ̀ bá dó. ẹ kì í béèrè question tí mo kẹlẹ̀ bá wa. a ní ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa nà ìyàwó yín fún wa sẹ́ẹ̀ ó yá. èmi ò gbàdúrà kí n fẹ́ ẹni tó jẹ́ pé kò ní wà obedient tó lè ní wà. àní ẹ ṣàlàyé fún wa bí Allah ṣe ní kẹ́ nà ẹ ló lálàyé Allah ló ní kẹ́ nà ìyàwó yín nà èmi kọ́. wọn ní iṣẹ́ ọkàn ní ó yá lọ́mọ níyàwó ẹ̀ kí ló bá débẹ̀ tó fi ní kó nà ó mọ orí èèyàn tó ń da sínú ayé yìí we are all sometimes we behave like animal so tó fi sílẹ̀ tó bá sọ like okay nǹkan tó ṣe yìí má ṣe bẹ́ẹ̀ nǹkan tó ṣe bẹ́ẹ̀ má ṣe. Mr. Ajie ẹ sọ pé sometimes women behave like animal. no mo ní sometimes human being behave okay woman being. mo kó papọ̀ ní àtọkùnrin àtobìnrin wọn máa ń behave like sometimes a máa behave the animal. bàbá ẹrú àlà náà mo fẹ́ kẹ́ wà sìn sí ẹ̀ mo ń wọnú ààtì yín lọ ń sìn mo wá fẹ́ kẹ́ wà sìn sí ẹ̀ ṣé judgement tí Allah give tí ọkọ àtìyàwó bá níjà a gbà pé wọ́n níjà wọ́n bínú síra wọn ìkan yájú sí kan nínú máìdì ọkàn yín náà mò ń wọnú ẹ̀ mo fẹ́ yọ òótọ́ jáde ṣe fíò pé òfin tí Allah give kẹ́ máa nọra yín yẹn ṣe fíò pé òfin tó gbé ọpọlọ dání ni in your own opinion. mo ń lọ bí iṣẹ́ láàárọ̀ ó wá lọ dúsẹ́yìn ilẹ̀ kó blọ́ọ̀kì mi mo tún wá ní kó fi mí lẹ̀lẹ̀ ó yá aṣọ mi. ìbéèrè tí mo béèrè ẹ máa gbọ́ ṣé kò lè trigger mi. mo mọ̀ pé ẹ ní trigger ẹ máa gbọ́ mo mọ̀ pé ẹ ní trigger mo ti sọ fún yín ìkan tá a máa ṣe sí trigger tẹ. èmi ò ní therapy lè ní tẹ̀ sí níwà trigger mọ́ now ẹ̀yin wá ṣàlàyé fún mi ṣé nǹkan tí Allah sọ yìí ẹ̀yin kan dá mi lóhùn ṣé òfin tí Allah give me. ẹ kí mi béèrè question. no ẹ máa dáhùn béèrè ni ẹ dáhùn béèrè ni ṣé òfin tí Allah give yẹn ṣé òfin tó mú ọpọlọ dání ni àbí òfin tí ò mọ ọpọlọ dání. ṣé òfin tó dáa ní àbófin tí ò dáa. ẹ̀yin kókó dá mi lóhùn ṣé òfin tó dáa ní àbófin tí ò dáa. ṣé single ni àbí married. ṣé fẹ́ fẹ́ mi ni kí wàá máa lọ mí. mi ò lè fẹ́ no mi ò lè fẹ́ mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe lè hùwà sọ́kọ nínú ilé ni. ẹ máa gbọ́ ẹ̀yin ẹ dáhùn ṣé òfin tí Allah give yẹn ṣé òfin tó dáa ní àbófin tí ò dáa. ẹ̀dùn ẹ lófin kí ni nǹkan tó bá dé bẹ́ẹ̀ náà this is not òfin eléyìí ò kì í ṣe òfin
àlàyé ọ̀rọ̀ lórí pé bẹ́ẹ̀ ṣe ń lò gbèsè ayé yín eléyìí ò ń ṣòfin náà. Okay, ṣé ọ̀rọ̀ àlàyé tá a láà ṣe ń bẹ̀ yẹn ṣàlàyé tó dáa ni àbálàyé tí ò dáa? àní ṣé mò ń lọ bí iṣẹ́ wá lọ́ọ̀kì aṣọ mọ́ mi lọ́rùn oyè aṣọ mi ó ní pé kí n má lọ bí iṣẹ́ tí n bá ní ẹ̀ ṣé mo ṣẹ̀ ẹ́. Ṣé ìwà bẹ́ẹ̀ ṣe wá nà yẹn tá a láà kí n fọwọ́ ra lórí dáa ni àbí àbí tí ò dáa? kí n fọwọ́ ra ẹni tó ya aṣọ mọ́ mi lọ́rùn kí n fọwọ́ ra lórí. Now ẹ̀yin obìnrin ṣe ti ń gbọ́. ṣé tọ́gà yín bá chill ṣé tọ́gà yín bá nà yín tọ́gà yín tó bá fọ́ yín létí níbi iṣẹ́ àbí tó ya aṣọ mọ́ yín lọ́rùn ṣé ẹ máa nà ọ̀gá yín padà? ọ̀gá mi á gbá mi létí níbi iṣẹ́ àṣà o. Excuse me ọ̀gá mi ti fọ́ mi létí rí níbi iṣẹ́. ṣé ẹ̀yin nìkan lè fẹ́ máa sọ̀rọ̀ ṣé ẹ fẹ́ kẹ́lòmí sọ ẹ jẹ́ kẹ́lòmí náà assist ẹni yìí náà. ṣé tọ́gà yín bá nà yín níbi iṣẹ́ ṣé ẹ máa nà ọ̀gá yín padà? Mo béèrè question lọ́wọ́ yín ní in the first place kí lọ̀gá fẹ́ gbá mi létí sí. tí ọ̀gá yín bá gbá yín lójú ṣé ẹ máa gbá ti yín padà? ẹ jájọ máa gbọ́ tá a bá fẹ́ defend ọ̀rọ̀ ẹ jájọ máa gbọ́rọ̀ sí IQ bẹ́ẹ̀ ṣiṣẹ́ mò ń gbọ́. ní ọ̀dọ̀ tèmi ẹ̀rọ aláìọ̀dọ̀ ní ọ̀dọ̀ tèmi ẹ̀rọ aláàtì dáhùn ìbéèrè mi lóhùn pé circumstances lè wà táwọn lè ná ṣùgbọ́n àwọn ò lè dédé ná nǹkan tẹ́ verse yẹn dẹ̀ sọ fún wa náà nìyẹn kì í ṣe pé ẹ máa dédé ná ó ní àwọn tẹ́ ẹ fúnra sí that means something there is a dispute kì í ṣe pé bóyá ẹ kàn ń ṣeré ẹ̀ gba létí làlá àsọ no àlá ni pé tẹ́ bá ti fúnra sí wọn that means ó ti ṣe nǹkan kan so wọ́n ti kọ̀ǹkọ̀ sí òfin àlá yẹn nìyẹn náà so ká má tún máa lọ síwájú lọ sẹ́yìn. So now ẹ̀rú àlá ẹ bá mi sọ dáadáa tí ànábì Muhammad tí ó ṣe tí ó fi yẹ ní ẹni tó yẹ kí a máa tẹ̀lé kẹ̀dẹ̀ fún wa lẹ́rìí ibi tẹ́ ti rí kà ṣe mọ̀ pé ẹ̀ bá ànábì ló gbà. Bàbá Quizzy ẹ pa máìkì yín o kò tí ì kàn yín o a máa pè yín. Ẹ fún mi dáadáa méjì tí ànábì Muhammad ṣe. Bóyá kẹ́ padà wá. Bẹ́ẹ̀ bá lè dúró ẹ lè padà wá. ẹ jẹ́ ẹ ní sùúrù àfa Cousin Idris ẹ jẹ́ kí n ṣàlàyé látàrí àwọn dáadáa tí prophet ṣe. Lórada ti dé ọmọ àlá yes Lórada you are welcome. Ẹ bá wa kí Lórada ní comment section sálàlé wà sálàmù we greet you Lórada we are happy to see you we miss you. I missed the panel as well. Hold on. Ẹja welcome àlejò wa láti Saudi Arabia. You are welcome. We are miss you. Ẹ bá wa ṣe sálàlé wa sálàm fún Lórada. They are doing sálàlé wa sálàm for you, Lórada. I think I did understand that you are talking with him about like beating the wife beating. Yeah, that's what we're discussing. You can I give you the mic, sir. Understand Arabic? Ẹ̀rọ àlá àwọn oníṣẹ́ gbọ́ Arabic ẹ máa bá ọmọ àlá sọ̀rọ̀. Ẹ̀rọ àlọ́ versus ọmọ àlá. Let's have conversation in English. No, because like if you understand Arabic, I can just like put up Sheikh Uthman al-Khamis or Sheikh Sha'rawi or Salih al-Fawzan or even Sheikh al-Huwaini, just like to actually answer your question and answer you to show you that you could beat your wife in Islam. Okay, you said you wanted to show me where you can beat your wife in Islam and some proof of it. Yes, who do you want? Sheikh Uthman al-Khamis, Sha'rawi, Salih al-Fawzan? Just choose. Choose the sheikh you want. I think you understand what we are talking about, sis. No, because like I don't speak Yoruba pretty much, but I did understand the conversation that you were lying about, like. No. This is not about lying. It's about being clarifying ourselves. He give me the verse in Quran how to treat your wives when they disobey you. Can you please give me a proper definition of disobedience? So I explained to her, and he gave me a proof from hadith that Prophet Muhammad beats his wife. I said there are some da'if hadiths that I don't believe in them. Sometimes we're not talking about because it's narration from mouth to mouth. Wait, how come you're gonna talk about the hadith when you actually mentioned the Quran? So now I'm gonna ask again the question. Give me a proper definition to what is disobedience. Okay, the appropriate answer for the disobedience.
Yes, a woman is being disobedient to her husband. Okay, I do consider a woman being disobedient to her husband in many ways. Let's assume you have like before you started from dating side, you can tell your wife this is what you want, this is what you don't want, this is what you want, this is what you don't want. Or there is something happening between you and your wife inside the house. Maybe you have some issue, something like maybe you are having some argument. So apparently you wanted to go out or to work. So it began to hold you from the door, like you can't go out until you tear your clothes. Does that not disobedient? Okay, that will also be considered as disobedient in Islam. So And wait, also, let me explain myself finish. So wait, your just wife, let me your finish, wife tear your clothes. let me So you finish. mistakenly you mistakenly because of the anger issue you have, you mistakenly eat it from this. You slap her, right? So from that anger, You don't slap her. we In consider Islam, it you beat don't as, slap as her. well. We consider it No, no, beat no. as well. No, you see, you don't know the religion. You just want to talk for talking. I think you just heard or you just memorize stuff without understanding it. I'm not. This is not a matter of memorizing. We are trying Okay, to just let me clarify finish. the Let me meaning. finish. Let me finish. Let me finish. So pretty much you don't slap her because it is forbidden to hit the face in Islam in general. Even like with a man, you cannot punch him in the face. It is forbidden. Yeah, you can actually separate the head from the body, but don't punch the face. And for a woman, for your wife, it is forbidden to hit her face, break a bone, and scar her, like leave a permanent scar on her. Okay, so don't tell me that you can hit her face. As I gave you the argument of actually, if she wants to go out without your permission, is that considered to be disobedience in Islam? Yes, it is considered to be disobedience in Islam. But again, I'm gonna ask you a question. What if your wife was too busy to sleep with you, or just tired, or not in the mood? She doesn't want to do it. She has work at 8 in the morning. And you asked her to come to bed and she said no. Is that considered to be disobedience as well? No. You must pet, as in according to say, you must pet your wife before you have any intimacy with her. So I don't consider it as a disobedience. No, I According don't to whom? consider it. You don't consider it as disobedience, but Islam consider it as disobedience. Can you Allah give me the proof? Almighty and your Prophet consider it as disobedience. Yeah, give me the proof now. Can you quote the Okay, Quran? when you're gonna open Surah An-Nisa, you're gonna find what? وَاللَّائِ تَخَافُونَ نُشُوزَهُنَّ. Do you know what is nushuz? What is المرأة الناشز? Loretta, can you give me the verse so I can put it up? Yes, if I remember correctly, it's chapter 4, verse 24 or 34. Let me just recheck. Where is my Bible? Hello. Sorry, I was Hey. eating. Okay. لا تخافون نشوزهن فاجروهن في المضاجع. One of my favorite verses to debate. من نساء Gbogbo ilé, ẹ bá wa power tap, ẹ bá wa share program. Ọmọ Allah versus ẹrú Shigidi Allah. Big Joss. Big Joss. Yes, it's 34. It's such a nice It's surprise, 34. though. Very nice surprise. So we have a native Arabic speaker, and we have Shigidi and the snakes of Allah. Surah An-Nisa 34 ni, Quran 434. 434. Okay, it's the same one I had up. 1 second. Yes. Thank you, Vola. So, Haji, can you read for me, please? This is where we are treating sins. Men are caretaker of women since Allah has made some of them as well, the other. And because of wealth they have spent, so the righteous women are obedient and they guide the properties and the honor of their husband.
in their absence, with the protection given by Allah. As for women, whom you fear rebellion, convince them and leave them apart in bed and beat them. Then, if they obey you, do not seek a way against them. That's where we are treating. Allah, Okay. Lorida, I have the hadith about if you call your wife to bed and she refuse, then Allah calls them till daybreak. I don't know if that's the one. Is it? Yeah, Wait. the Is angels I will think curse them. wait. I think the lone rider is talking about the Quran verses that bring that whenever you call your wife for any intimacy or fun, like if she refuses, consider as disobedient. Like you need to do something like that. Beat them for it. Yes. Yes, Lone and rider. actually, the hadith in front of you, it's considered to be Sahih hadith. You said We can't hear you properly. We can't hear you properly, Lone. So the question, I think the simple question, gbogbo leni wípé, ṣé o lè lu ìyàwó ẹ tó bá pè é? Like, Lone so rider, if you, No. 1 second, wait. I think the question is very simple. Can you beat your wife if she refuses to have, let's say for example, you call her to bed for sexual intercourse? Ṣé lè nà ìyàwó yín tó bá refuse láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú yín? Because it's question. considered as disobedience. So please, that's the question. Go ahead. That's the question he asked. So I asked him to give me a proof from it. He said that he's in Quran, that's why I Surah Nisa, and he's trying to read it. A ti jọ sọ yẹn lẹ́ẹ̀kan náà, mo ló láwọn nǹkan tó lè ṣe tí màá fi sọ pé bí a pè mí náà ṣe padà náà. Mo ní tó lọ́ọ̀kì mi tó yá aṣọ mi. Ṣẹ́yìn ìjìbá jọ sọ látàrọ̀ ni. Haji, I brought you Surah Nisa because I want to talk about the verse and what does nushuz in Arabic means. Since the Quran, it happened to come to Muhammad in Arabic and pretty much in the tongue of Quraysh. So pretty much the word nushuz has a very, very different meaning than the English version. You see? Like, for example, let me give you a proper tafsir of nushuz, and you can find it actually in al-Baghawi or in al-Jalalain. So al-mar'a nashiz, the woman who we call nashiz in Islam or in Arabic, meaning that the wife that disobedient on her husband, doesn't follow his orders, and also the one that call her to bed and doesn't come to bed for Your whatever. mic again. Oh, okay. I think now it's good. So I was saying that al-mar'a nashiz is considered to be nashiz in Islam, is when the husband call up for her wife and she wouldn't come to bed and she will refuse for unreasonable reason in Islam, which means that she's not on her period or give birth or sick. Meaning in any kind of situation, she needs to do it. The husband has the right on her wife's body. It doesn't matter if she's tired. It doesn't matter if she's not in the mood. It doesn't matter if she has work to do in the morning. It doesn't matter even if she is doing laundry or making him something to eat and he asked her to come to bed, she needs to come to bed. If she said no, then we're gonna go to chapter 4 verse 34, when Allah said that you can actually advise them, abandon them in bed, and hit them eventually. No. You are reading something right now. From where? No, literally, I'm not reading. I was just speaking from my memory right now. If you want me to read, I can read you Ibn Kathir. You only ask when you ask me that. Should I bring the Can you three of consider Ibn it? Kathir? Wait, you said can we consider it as disobedience when you call your wife for intimacy or you want to have fun with her? So can we call it disobedience? I said no, like it's not disobedience. You said that you have proof for it in Quran, and you are talking about Surah Nisa. So I'm trying. I told them Brother, to do you know what is bring it tafsir? out. Do you know what is Tafsir. tafsir, or do you explain the verses and interpret the verses as you want? Wait. The tafsir. That's the group of alphas that they were right. Like you know what they call tafsir.
It's a group of alphas. Like the debate on it. Like this how they wrote it there. That's what they call tafsir. Do you know who is Ibn Kathir or Tabari? Yeah. Do you know who is Ibn Kathir or Tabari? Do you know them? Or okay, let me explain to you. Sheikh al-Imam al-Kabir al-Tabari, he is the first one who actually gave explanation and interpretation of the Quran following the tawatur of the previous generation of Muslims, aka the Sahaba and the Tabi'een. For example, Tabari gonna take the words of Ibn Abbas, the cousin of the Prophet, and the one that the Prophet called the translator of the Quran, Turjuman al-Quran or Hibr al-Quran in Arabic, which means that he's the one that understands the Quran better than anyone in this world except for Muhammad. And you're gonna tell me that Tabari or Ibn Kathir or those previous scholars, they are just a bunch of people that try to explain the Quran. Yeah. Some of our Muslim brothers here, they don't take the word of all those scholars. They said they are just ordinary human being. Like we have one sheikh in our Jami. Hold on. I'm not talking about you. I'm talking about that. Like Jamil and all that and follow. That's what they do. They don't take their word. They say that's not Allah teaching. Only them. Do you speak Arabic, bro? Brother, wait. Please, do you speak Arabic? Do you speak Arabic? Please, just do you speak Arabic? I don't. You don't. Literally, you don't speak the language of Allah and the language of the Quran, and you're trying to explain it to me, a native Arabic speaker, and grew up, born and raised as a Muslim. And I literally had to bend my knee in circles trying to listen to Sheikh and Harry while studying the Sharia for 5 years. So yeah. Did they force us like to learn Arabic before we praise God? I'm not gonna say that they're gonna force you, because they don't have to force you or doing anything. But do you understand? No, what I'm saying is that do you understand what you are reciting while prayers? Because you cannot pray in English or in Yoruba or in French or even in Amazigh. Sure. I understand that one. I don't really go You far do in understand. Arabic. Okay, can you please Wait. The first, explain? let me explain myself. Wait. I want you to explain to me what does mean وَاللَّائِ تَخَافُونَ نُشُوزَهُنَّ. Explain it. Go ahead. You asked that. Did I understand when I'm on praying on Salat, like what I read? Yes, now I'm asking you, did you understand what I just said? Translate for me in English, or even you can translate it in Yoruba to You can the open your people camera watching. and translate it. That's not the question you're asking me. We are I'm praying with. asking another question. Wait. Okay, I'm asking you another question. Can you... I don't care about Surah Al-Fatiha. Surah Al-Fatiha is just God speaking to himself about himself. Literally, think about it. If the Quran is Allah's word, so Surah Al-Fatiha is Allah speaking to Allah about Allah. It's like I'm just gonna right now speak to me about me. And I'm gonna be saying, oh, look at Lone Rider, he's so amazing doing this and that and cooking all the Muslims. Like, this is what Surah Al-Fatiha for me. Since I can understand it, by the way, properly. Now I'm asking you, I wanted to review can you translate or understand وَاللَّائِ تَخَافُونَ نُشُوزَهُنَّ? Go ahead. I don't think you understand Arabic. So Eru Allah, hold on. If there's any Afa in the building that you can speak Arabic, you can say hi in the comment section. Then I bring you up from the comment section. Arabic speaking. Ajah, he doesn't know what is even defending. Cannot even speak the language of Allah, and you are coming here to defend Islam. Can you okay, you are attacking Arabic. Can you can you Off recite your the Arabic? mic. If you can speak Arabic in the comment section, say hi.
George, nobody. Do you want me to bring you up? Okay. Omoba. Ejesare. Okay then. So it's like let's Eru Allah, you hold on, you don't know Arabic. So learn from big bros. So George Nome, you are welcome to the building. Mama, good morning, everyone. Yeah. Can you speak Arabic? No, I can't speak Arabic, but enjoy lo pa obo e dan. Ó dàbọ̀. You are waste time. You are not serious. ṣebẹ́ yìí lè kà Arabic ẹ̀yin náà tún nǹkan tó sọ náà. You hold on, Jai. Abdullahi, welcome. Yeah, Ekale. Good Yeah, evening. ṣé Mùsùlùmí ni yín? Yeah, Muslim ni mi lè ka Arabic, but kí ló fẹ́ point? Kí ni point Arabic yẹn? Ṣó wà nù Hadith kan ni? Ṣó wà nù Quran kan ni? Oh my That's the God. main thing we are treating. Mo lè sọ Arabic, hi in the comment section. Arabic We need speaking, Arabic hi. speaking Muslims. Arabic speaking Muslims only. This is crazy. Okay, prophets, it's like prophets know how to... Prophet ṣé lè sọ Arabic. Yeah, prophet can speak Arabic. Yes, ma. Ṣé bẹ́ẹ̀ lè sọ Arabic? Pẹ̀lú gọ̀rọ̀. Okay. Ọmọ Allah gangan láti Saudi Arabia náà ti dé yìí, Lowrider. So Lowrider prof is here, is Arabic speaking and the Eru Allah, one of your Allah slave in our land. Vicky Joseph John now. Lowrider, are you there? Yes, I'm here. Hi. Mhm. Hello, Prof. So do you speak Arabic, Prof, right? Yeah, I speak Arabic. جيد جيد. ممكن تترجم للأخ حجي وتشرح له ما معنى واللائي تخافون نشوزهن؟ نعم. أعد ما قلت الآن. هل ممكن أن تشرح معنى واللائي تخافون نشوزهن؟ أنت تسأل مني هل يمكن لي أن أشرح معنى والله تخافون أو ما قلت؟ واللائي تخافون نشوزهن. أوكي يعني أشرح لهم باللغة المعلومية. نو اشرحها لي أنا أولا بعد ذلك اشرحها لهم. أوكي لأن أشرح لك. نعم. أنا ما كنت معهم من قبل، انضممت معهم الآن، ولم أعرف ما هم يتكلمون عنه سابقا. نتكلم عن جواز ضرب الزوج لزوجته في الإسلام حسب القرآن والسنة. يعني هذا الصورة التي تظاهر في هذا نعم، إن الآية موجودة في سورة النساء. أوكي. أيتكلمون عن إذا عن هذا الحديث؟ أيتكلمون عن هذا الحديث؟ نتكلم عن الآية التي توجد في سورة النساء، الآية 34 التي تقول الرجال قوامون على النساء بما فضل بعضكم عن بعض إلى آخر الآية، وتنتهي واللائي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن. لأن أشرح لهم تلك الآية. هل ممكن أن تشرح ما معنى كلمة النشوز واللائي تخافون نشوزهن؟ نعم. تفضل اشرح. تخافون نشوزهن حسب ما جاء في القرآن. So inti wọ́n sọ ń bẹ̀ ni pé wọ́n ní wọ́n sọ̀rọ̀ pa àyà kan nínú Suratul Nisa.
نعم. mi wàá mọ̀ ṣé wọ́n try sọ pé kí n tú fún yín ni àbí àwọn náà ni mò ń bá sọ̀rọ̀ yẹn. nǹkan tẹ́ ẹ sọ tẹjọ discuss lẹ máa sọ fún wa. ok wọ́n jẹ́ kó yé mi pé ní àyà kọ́ wa nù náà. prof n tó ń sọ ni pé kó kọ́kọ́ tú fáwọn ó ní kó kọ́kọ́ tú fóun kó ṣẹ̀ṣẹ̀ wá tú fáwọn èèyàn. ok kọ́sẹ́ bẹ́ẹ̀ ni pé ní kó ṣàlàyé àwọn fún ara wọn ti nímọ̀ fún ọmọ àyà yẹn tẹ́lẹ̀ ṣùgbọ́n kọ́ jẹ́ kí n put ẹ̀ síta ìyẹn ní normal kínní. so ẹjọ tí ẹ bá lè bá mi yẹn tó lè bá mi gbé sọ́ọ̀tù nísà yẹn sójú screen ní àyà alákọ̀ọ́kọ́ yẹn. Alawife Arabic. bẹ́ẹ̀ni. نعم أنتقل إلى شرحها الآن. نعم إذا كان ممكن الأفضل للمستمعين أن ننهي المحادثة باللغة الإنجليزية. أوكي لأن أشرح باللغة الإنجليزية. Yes, you can explain the verse in English. ما شاء الله شو أشرح الآن. أيوة ما مقايا يا جدي. لون رايدر. Yes. ماذا تريد أن تخرج بهذا من الذي يفهم اللغة العربية؟ فقط لأثبت وجهة نظري للأخ حاج جيساني الذي لا يستطيع أن يفهم اللغة العربية وما معنى كلمة النشوز في القرآن. ما شاء الله ولكن ولما كنا هنا من الذي وجب أن نتكلم ونتفسر على إنجليزية ويوروباوي هكذا ما نقول هنا. نعم ما ممكن أن تعيد؟ نتكلم بالتشريح وبالمعنى لا لغة الإنجليزية واليوروباوي هكذا هنا. نعم أنا لا أفهم لغة اليوروبا ولكن أفهم اللغة الإنجليزية. نعم أفهم عليك. أوكي فهمت لغة الإنجليزية. نعم يس. نذهب على ذلك. ẹ bá wọn gbé English yẹn jáde so a máa kọlọ láti. ètò láyé ẹ ti tà wá fún ọmọ lárúbáwá àbí. أظن أنا ما بالني كل هذه أبدا. ṣé ẹ ní ṣàlàyé nǹkan tẹ́ sọ fún wa ni. kò ní di lárúbáwá mọ́ pàǹpà ká English lọ báyẹn. ẹ ní ṣàlàyé nǹkan tẹ́ sọ fún wa ni. mo ní kí ló dé tó fi sọ pé òun nídìí ọmọ ẹrú tó gbọ́ lárúbáwá ó wá ní òun fẹ́ bá ẹni yẹn sọ̀rọ̀ kóun máa gbọ́ yí ẹ̀ bó ṣe gbọ́ lárúbáwá sí mo á ní pé n tó ṣẹlẹ̀ ni pé níbí báyìí èdè wa àti èyìnbó làwa máa fi ń tú gbogbo ohun tí lárúbáwá torí pé lárúbáwá wà important sáwa ń bí báyìí kò sí tó kàn wá pẹ̀lú èdè wọn yẹn but a fẹ́ mọ̀ túmọ̀ tó wà ń bẹ̀ sí ohun tí mo sọ wá mo á ní ṣe bóun gbọ́ English ó lóun gbọ́ English dáadáa mo á ní kàn gbé wá ní English wà lè go. no àwa tẹ̀fẹ́ jẹ́ kán bá lárúbáwá sọ lárúbáwá ká bá lè wo authentication lárúbáwá tó wọ́n defend so ni ó máa tún ṣẹlẹ̀ sometimes ṣe mọ̀ pé àwọn irú ẹrú àlá tó wà lókè yẹn báyìí kò gbọ́ wá kí n pa ẹ́ kò gbọ́ wá fáktùlù kò gbọ́ ní lárúbáwá ṣùgbọ́n fẹ́ defend lárúbáwá tí lárúbáwá ní pé fáktùlù á dì í báyìí kò mọ̀ túmọ̀. mo kò ṣe rí èmi ò understand kan máa conversation yìí àwọn kankan wà tí mo gbọ́ nú ẹ̀ mi ò kàn lé mi ẹ̀yìn ṣé àwọn bá yín jiyàn ní ṣẹ́yìn. ẹ ṣàgbọ́ wá kí n pa ẹ́. já ìlèbèlè kọ́lé ọmọ ń pa àwọn kan ní já ìlèbèlè kọ́lé bì ẹ̀yìn ara wọn náà ní. ó yá professor ẹ bá wa tú àyà yẹn kà kéde ṣàlàyé fún wa àwọn brothers and sisters wa wọ́n ti débi wọ́n làwọn lè nà ìyàwó wọn àwọn ẹ̀kọ́ àláàyè àwa ò dẹ̀ fẹ́ lórí ilẹ̀ wa báwo lẹ ṣe rí sí ó yá ìkà. kí wọ́n bá mi scroll àyà yẹn lọ sókè padà. lọ sókè ibi tí báwo. ìyẹn ti Quran bank gbọ̀ngàn tí ó ṣe English. ok ẹ gbá gbé Quran ẹ̀jẹ̀ kan ẹ̀jẹ̀ kan tún lárúbáwá ẹ̀ so a lè rí wàgìrì bú náà yẹn a lè rí gbọ́ dáadáa. so ó ní ar-rijal qawwamuna 'ala an-nisa àwọn ọkùnrin ni wọ́n ní agbára lórí àwọn obìnrin kàpútẹ̀rẹ̀ bima faddala Allahu ba'dahum 'ala ba'din pẹ̀lú nǹkan tí Ọlọ́run bá mi àlékè ọlá fi gbé
apá kan wọn ló fi Allah gbé ni ọlá wàá ti fún sọ fún yín o Allah. àwọn obìnrin dákun bima faddala Allahu ba'dahum 'ala ba'din tí Allah fi gbé ọlá fún apá kan lórí àwọn apá kan wa bima anfaqu min amwalihim àti nǹkan tí wọ́n ná nínú àwọn owó wọn fasolihatu qanitatun hafizat wá ní ẹ̀rí ẹni tó bá jẹ́ olùṣe dáadáa tó dẹ̀ ní ayọ̀ ọkàn tó dẹ̀ jẹ́ ẹni tí ó mójútó àwọn nǹkan tẹ́kọ̀ọ́ mójútó lil-ghaybi bima hafizallah tí ó dẹ̀ ṣọ́ àwọn nǹkan tí Ọlọ́run bá ní kí wọ́n ṣọ́. So wá ní wallati àtàṣe wípé takhafuna nushuzahum fa'izuhunna. So wá ní ẹ̀rá àwọn tí wọ́n bá ń bẹ̀rù nushuzahum, mo fẹ́ rántí máa nà yẹn bọ̀ ó sápa mi lórí náà ṣá. So wá ní fa'izuhunna wahjuruhunna. Aláṣà sọ bẹ́ẹ̀ pé kí ìyẹn bá wọn yóò dì ìyẹn àwọn tí wọ́n bá ń bẹ́ ẹni tó bá fi oorun dun ọkọ rẹ̀. So wahjuruhunna ó ní kí ọkùnrin bá yóò dì fílmù ọ̀dọ́ jáì ní orí bed wadribuhunna tó bá yẹ kí bó ṣe ń bá yóò dì lórí ibùsùn yẹn pé kò fẹ́ tọ̀nà náà wadribuhunna kí ó wá ra kókó náà ṣá. So ìgbà táwọn afáfẹ́ tu wọ́n ní kó gba bó ṣe pábàrà mẹ́ta. So bọ̀ wadribuhunna yẹn pé kẹ́ nà wọ́n faiza ata'anakum fala tabtagu alayhinna sabila kana aliyan kabira bíbẹ́ náà gangan ni ẹ fẹ́ lù bẹ́ẹ̀. So ṣáà tẹ́ bá ti bá yóò dì lórí bẹ́ẹ̀dì tí ó wá tó wá tọ́nà ọ̀pọ̀ wadribuhunna ẹ̀bù wọn lẹ́gbàá. Jim ẹ̀bùn wọn lẹ́gbàá mo láìkì rẹ̀. All right. So gbogbo ilé àyà ẹ̀ náà ni a ti gbọ́ pé kí a máa lọ síwájú lọ sẹ́yìn. So maybe we'll move on to another question. Lowrider, this our professor. I even want you to talk to this professor. It's like the guy sound to be to me intelligent, and we want him to be free from Allah, but he's still a slave of Allah. But he just take everything. So I want you to explain to him who Allah is and how dangerous is going to be for him being a Muslim and also in our land. And I would like you to explain how Islam was being spread, like the hadith Sahih Muslim 25 that Muhammad said he has been ordained by Allah to fight people until they testify that none has the right to be worshipped, and the danger in jihad and everything, and how dangerous. Yes, sure. So let's start from the last point of how Islam did actually spread. From the Islamic history, we know that for the first 13 years of preaching, like Muhammad was so peaceful, and he was always speaking about the fact that love thy neighbor and don't hit them and just like pray for them so they will pretty much join Islam. But the moment he gained power in Medina after the immigration to Medina, the moment he gained power, what did he do? He started waging war. Not even war, like battles and raids against like the tribes over there. Like he started with some tribes in Medina. For example, we know what he did to Bani Qurayza, Bani al-Qaynuqa', and he went to Khaybar. Also, his battles with the Kuffar of Quraysh, like the Battle of Badr and the Battle of Uhud. Why all of that happened? Because Allah, He wants to, and because He is so violent, just decided that peace is not an option anymore, and we're gonna start unaliving people and enslaving them. Because Muhammad was a warmonger, and he was a general of war. You can find that in actually the chapter 9, verse 5, Surah Tawbah, verse 5, that says that when the sacred months are over, unalive the polytheists, whatever you're gonna find them, take them, siege them, and to the end of the verse. Also in Surah Tawbah, you're gonna find that you have to fight the Christians and the Jews until they're gonna pay the jizya willingly. So this is how Islam was spread. Even if you're gonna go be
after the death of Muhammad and what happened in North Africa and how actually Islam reached all of Africa and what the Muslims of the Arabic Peninsula did to my ancestors and did to the Amazigh here in North Africa. Simply, it's through war, through the sword, not with flowers, not with chocolate, not with love, not with peace. They came to North Africa, they unalived people, they took slaves, they sold them cheap in the Levant region and in the Arabic Peninsula easily. So that's why we are Muslims today, because our grandparents were sick of paying the jizya every month or seeing one of their children being taken away as payment. So they just joined Islam. If you cannot beat them, just join them. Who is Allah and why Muhammad chose Allah to be his God? Most people don't know, especially most Muslims don't know, that Allah was actually a worship idol in the Jahiliyyah time, in the ignorance time before Islam. Allah was very known in the Arabic Peninsula. Thus, the name of Muhammad's father was literally his name, Abdullah, the worshipper of Allah. And why he chose him? Because he found that it was the easiest idol to choose, and most the kuffar were believing in him, worshipping him, just they were worshipping other idols, like the daughters of Allah, Manat, Lat, or Uzza. He chose Allah specifically because his father and his grandfather worshipped him, and especially all of his tribe, Bani Hashim, were a little bit too close with Allah. He is just an idol. Islam is just like a pagan religion that took a step forward to say that they are not, and they are monotheistic. So, Prof, ṣe ti gbọ́ gbogbo nǹkan tí ọmọ Allah sọ? Kí ni ẹ fẹ́ sọ sí gbogbo nǹkan tó sọ sílẹ̀? Did you have any contrary opinion to that? No, not at all. Ó gbọ́ wọn dáadáa ṣá. So, kí ló wá dé tẹ́ sì fi ń ṣe? Why are you still worshiping Saudi idol? Kí bó ṣe tún ṣe ń sọ ọ́ sí ló ṣe tún clear láwọn kankan. So, Saudi Arabia tó tún sọ wípé ní àmàláwọ̀ yẹn pé òòṣà kìíní ní tẹ́lẹ̀ before kìíní. So, kò ń ṣe òòṣà o, kò ń ṣe òòṣà. Àwa ọmọ kóòtù òjìrì nìkan la ní òòṣà, ẹni oríṣà dá, special being. Bọ̀ nǹkan táwọn tẹ́ bá lọ wo definition idol, ẹ rí bíi pé nǹkan tí wọ́n mọ, àwọn nǹkan táwọn mọ, things that they carve themselves. A lè pè ní ère in our own language, ère. Bí ká mọ ère, àwọn ère tó máa wà lọ́jà yẹn, tó máa wà ní àwọn ojú ọ̀nà mẹ́ta yẹn, òun ni. So kò ń ṣe òrìṣà. Hey, Jose, I have a question for Lone Rider. Lone, out of all the 83 wars Muhammad fought, how many of them would you say were defensive and how many would you say were offensive? 2 were defensive. 2 were defensive? Only 2 were defensive, believe it or not. Which one and which one? Wow. Pretty much there are some scholars that they consider 3 were defensive. The first one, which is the Battle of Badr, and the Battle of Uhud, and the Battle of Al-Khandaq or Al-Ahzab. These are the 3 ones that they consider to be defensive. The others are all offensive. But there are some scholars that they consider only 2 being defensive, which is Ghazwat Uhud, the Battle of Uhud, and the Battle of the Trenches, the Battle of Al-Ahzab. The others, Muhammad actually waged war, because in the first battle, the Battle of Badr, we all know that the merchandise of Quraysh were actually being taken to the Levant by Abu Sufyan, and just Muhammad decided to raid them. So the kuffar of Quraysh, they decided to protect their own money, and they went to the region of Badr in Saudi Arabia. So they fought against the Muslims. That was the first battle. Some, as I said, they will consider it to be defensive because they say that the kuffar moved first.
And we have the Battle of Uhud, which is the second battle in Islam, and the one where the Muslims actually lost so bad. Literally, they lost so bad, and you have to read the full story of that because Muhammad almost lost his life twice in that battle. He literally lost a tooth, and he got hit in his head, and also, you know, that kind of that chain that they put over their face so they would not be sliced. That chain like entered into his cheek, and it scarred him for the rest of his life. So that was actually defensive because like the Kuffar of Quraysh decided to take revenge, and they waged war against Muhammad and against Yathrib. And the third one is the Battle of the Trenches, the one that happened just before the massacre of Bani Qurayza, literally. So Quraysh and other Arabic tribes, they were sick of Muhammad and his bandits, so they decided to siege Yathrib. But Muhammad, since he had a Persian friend, which is Salman al-Farisi, Salman the Persian, he told him that, okay, there is a defensive mechanism that we used to do in Persia, which is that we're gonna build some trenches and the enemy could not cross. And if they cross, they're gonna find the sword and our arrows. Are the true ones that considered to be defensive. All the others are offensive. Ghazwat Tabuk, offensive. Bani Qurayza, Bani Nadir, Bani al-Qaynuqa, Khaybar, Hunayn. Every single battle was offensive. Thank you for clarifying that, because a lot of Muslims. Okay, go Please, ahead. I have a question from Lowrider, please. Can you talk about Abrahamic religion, please? Abrahamic religion, the three of them. From Be specific. What do you want to know? No. He's talking about the Abdullah. Like they have been worshiping Allah, like the name of the father of prophets, which is Abdullah. Oh, I think he wants you to go on to the practice. Wait. I want to ask a question on that. Like they have been worshiping Allah before the prophets, like which is Abdullah. Yes. That's me. The father is bearing Abdullah. Like they have been worshiping before the prophets. Yes, that's what I was saying. The Arabs were worshipping Allah. They consider him to be one of the gods. Eventually, they consider him to be the main god. I'm gonna explain it easily, like using the Greek mythology. Like the Greeks, they had Zeus, he is the god of gods, and he is the big guy. And we know what he did. And also they have other gods, like for example Hera, Poseidon, and so on. So in the Arabic Peninsula they had Allah. He was the main god. Then they had Manat, Lat, and Al-Uzza, three other goddesses that they consider to be the daughters of Allah. Then we have also some other gods that they used to worship. So Allah, just one idol amongst many in the Arabic Peninsula. All right. Let's talk about this other part of religion, which from the Abrahamic religion, according to the story. Some parts are from this side, which is Isaac. Some parts, which is Prophet Muhammad, is from Ismail, which is Arabian side. So can you talk about when Jesus came from Aramaic language? That is Aramaic. Do you heard about that Aramaic language? By the way, Islam doesn't believe in Jesus. Who is Jesus in Islam? We have Isa in Islam. That's not Jesus. We have Isa in Islam. Yes, Isa is not Jesus. Even the translation, it's not correct. Because Jesus came from the Aramaic word. Yeah, Aramaic word Yahshua. And Isa, it's literally till now so many scholars, they are trying to figure out where this word came from. Is it Aramaic? Is it like old Hebrew? Because it's not even an Arab word. What Muhammad did is that he misunderstood the Nasara, the Christians in the Arabic Peninsula, and he considered him to be Isa. But who is Jesus in Islam?
Doesn't This exist. We have Isa then. this is the question I wanted to ask about the Aramaic language, because I found out the Aramaic language, the God, what it mean there is Allah. When I put it on the translation, so does that mean Isa is also the worshipping of Allah? That's Prophet Isa Isa is also, worshipping of Allah. Is he worshipping Allah? yeah, according to Islam, all the prophets and all the messengers were Muslims and they worshipped Allah. According to Islam, is that true? Absolutely not. But Because when we're gonna go back in time, if we're gonna find Jesus ever existed and Abraham ever existed and Moses ever existed, and we're gonna tell them, Allah, do you know who is Allah? They'll be like, what are you talking about? We don't know who's that. Who's that? Does he play for Real Madrid or what? Because they were Jewish. They weren't. Yes. They wouldn't have even called it that. Yeah, like just a very, very big misunderstanding. If you remember, Jibola, the other day, like I think it was 2 years ago, I told you that the Jews of Medina, they love to prank Muhammad and give him false informations and joke around. I heard about that. So, have you ever heard about the story when there was this kafir from Quraysh who went to the Jewish group and he was like, can you please give me some questions? I want to ask Muhammad to see if he's true prophet or no. And then they gave him three questions. The three questions were, who are the seven sleepers? Who is the man that went from east to the west? And what is the soul? So pretty much Muhammad, when he received those answers, he told the guy that I'm gonna reply to you and I'm gonna answer you tomorrow. But for some reason he did not got the answer until a month later. When he came back with the answer in the Quran, he was talking about the seven sleepers. He did not even give them a proper number. Literally in the Quran you're gonna find, oh, they were 5 and their dog was the 6th. Oh, no. They were 7 and the dog was the 8th. I mean, they were 4 and the dog was the 5th. No proper answer. And that's just like a mythological story, Hebrew story that they used to tell their children before going to bed. Lone. Then we have, yes? I'm sorry, I just want you to pay attention to the comment. I think people really want you to go into depth with the Sharia law. I don't know if you've got time. We want to know what the Sharia law consists of. And because right now, I don't know if you've heard, but you know, they've got a radio channel on here right now as well. So it's literally been broadcasted everywhere as much as we can. And so we want to talk about Sharia law in depth. What are the punishment? What are the benefits? What are the implications of Sharia law? And is it barbaric? Is it compatible with society or humanity? Thank you. Okay. The Sharia is the law of Allah that he pretty much written by himself. They had some rules and some obligations that we need to follow. Is it morally correct? Absolutely not. Does it go in our society in 2026? I would not even say that goes back in 300 BC. Pretty much it is super barbaric because simply Muhammad did not understand what is proper moral, and Allah was not that good in predicting the future to tell us that slavery it's not correct, child marriage is not correct, and so on. So the Sharia, as I said, consists of a lot of laws and a lot of loopholes that you can actually spin around if you know what to do. So, for example, we have what we call the apostasy law. The apostasy law in Islam, it is very strict. According to the hadith of the Prophet, when he said, whoever changed their religion, unalive them. And also the other hadith that the blood of a Muslim is not halal except for in these three situations, which is unalive another Muslim, the one who committed zina while being married, like adultery, and the one who left their religion and left their group. So these situations, it is allowed to unalive a person.
And here we are not even talking about like gathering a committee or calling a judge or whatever. No, the hadith is very easy. The Prophet says, whoever changed their religion, unalive them. مَنْ بَدَّلَ دِينَهُ فَاقْتُلُوهُ. And we have a lot of stories from the Sirah and the Sunnah where some Sahabas actually took charge and became a vigilante and did what they have to do without even asking permission from the Prophet or anything. And the Prophet heard the news, he accepted that and he did not even react. He was like, okay, their blood is halal. So in my situation, me as an apostate, because I was born and raised in this religion before leaving it, I am considered to be an apostate and I have to be unalived. That's why I keep my life a lot secret. Or we can also go to the main, pretty much the main issue about Islam, which is the offensive jihad, or what we call jihad al-talab in Arabic. This is a very, very big pillar in the Sharia law because of the jihad, we can actually apply the Sharia all over the earth. There is a rule in Islam that says that there are two types of lands on this earth: the land of war and the land of Islam. Saudi Arabia, it's a land of Islam. Qatar, a land of Islam. Morocco, a land of Islam. Spain, it's a land of war because they're not. It's not about being a Muslim, but the Sharia law and Islam must rule over that land. So when we have a secular law over any kind of country, that's considered to be a land of war. The doctrine of loyalty and enmity about this. Okay, somebody asked about the 72 versions. Unfortunately, you have no 72 versions, you ladies. I'm so sorry for you. But yeah, just like pretty much Jannah and the paradise in Islam, it is an Epstein island for Muslims and for men. Yes, you have paradise. Yeah, it's a PDD paradise. Jibola, like seriously, you are so unlucky because you don't speak Arabic. You must see the shuyukh and the da'iyah speaking about Epstein. And look at the West, the secular law, the atheist kuffar, what they do to the children and what they do to the human beings and the women. And look at Islam, like they gave a lot of privilege to women and they protect the children. I'd be like, bruh, really? Your prophet married a 9-year-old? Wait, Lowrider, please, I have a question, please. Aj. You mean? Yes. Hello, Aj. Wait. Lowrider, please. Do you think that there Bàbá is someone? ẹ jẹ́ kí Àjì béèrè béèrè yìí. All right. Ó yá, béèrè. Okay, according to me now, like we don't have a like guideline in this life. Like we have a guideline. This is how we're gonna be. This is how we're gonna be. Like if we do this, there is anything like punishment for we. Like everybody can do anyhow we like in this life. I'm sorry if you think I'm gonna be 100% honest with you. If you think that like that, you have a very, very deficient moral compass and you need to check yourself. Because if you need a God to tell you what to do and what not to do, what is wrong and what is right, you don't have good morality. And also from there we can speak about slavery, we can speak about unaliving innocent people. Do you think that moral or immoral? That question's for you, Haji. I can't hear you clearly. You said I'm not aliving. Like who? Like Yeah, innocent people. unaliving apostates. Do you think that's moral or immoral? Like we should be non-aliving innocent people. Somebody that leaves the religion. Your prophet said anyone that leaves the religion should be unalive. Is asking, according to you, is that moral or immoral? I haven't found out the. Hold on, I don't think you understand English very well. No, Ẹ jẹ́ kí I understand. ẹ jẹ́ ṣàlàyé fún yín, ẹ máa gbọ́. Èmi gan ò gbọ́ òyìnbó. Ẹ̀yin ń béèrè lọ́wọ́ wọn wípé wọ́n ní pé ìgbà tán ní tó bá ti kó nínú ẹ̀sìn pé ṣé wọ́n lè pa
nǹkan tó ń sọ ẹ náà ó nìyẹn. dàn ẹ ń béèrè lọ́wọ́ wọn wípé since tí àwọn ò lẹ́sìn pé òfin wo ni ẹ wá fẹ́ máa tẹ̀lé wọ́n wá béèrè lọ́wọ́ yín pókè o since tẹ fẹ́ máa tẹ̀lé òfin Allah ṣé ẹ̀yin rí wípé ó dáa torí pé èèyàn fi Islam ńlẹ̀ kó sọ ẹ̀mí ẹ̀ dànù. the same thing náà làjọ sọ mo ní pé mi ò tíì bá a pàdé níbi tí wọ́n sọ pé bí a pé kí wọ́n pa ẹni tó bá já sí wípé kò sí nínú ẹ̀sìn But he bí abẹ́ni hasn't tó bá seen fi it sí. before. Should we show him, Big Jokes? Yes. He has not seen the hadith before. This is literally under your Sharia law. Sharia tí gbogbo yín pariwo fún òun nìyẹn. Sharia 101. I feel like this thing is well known. There's a punishment for leaving Islam. Alhamdulillah for the laws of the kuffar. Alhamdulillah for the kuffar law. Because can you imagine how many people? Some people have to live their life in secret. Some people have to hide, pretend to fast during Ramadan, living Don't double remind me, lives. it's next week. Yeah, and no rather has to pretend this year. How long have you been pretending? 8 years? Oh, 7? it's 11 years. This Ramadan will be the 11th one. 11 years of hiding, pretending. And then you will say Islam is peaceful. That's the hadith in front of you. You can read it. Faktuluhu. ẹrú Allah àti gbé wá o ọmọ Allah ń sọ nǹkan ẹ̀yin ní kò sí níbẹ̀. ẹ ní sùúrù náà ṣèbí Arabic tí ó kéré tó kó ti já Arabic báyìí ń sìn báyìí lẹ́yìn fi gbà gbogbo tó bá sọ. No, I'm trying to find out the truth. Èlé òun ṣe bóyá pé kò ní. The truth náà lélẹ̀ yẹn láti gbédè. ẹ ní sùúrù mo ti sọ fún yín ní ẹ̀ẹ̀kan tí a fẹ́ defend nǹkan fún mi ẹ kọ́ mu wá nù kan so àdìs tó máa back ẹ up ẹ kàn mú àdìtì wá pọ́n ní mi tiẹ̀ tí a zin mo ní ìyẹn mi ò lè kà á. Lóra ẹ̀dá. Okay. I even want you to explain something before. Hold on. Hold on, no? There are some group of Sheikh. I don't know, maybe it's also in Islam. Now, what they are saying is that any hadith that they cannot find in Quran, that hadith is a da'if. Is that right in Islam? Who said that? Does Albani knows about this? There are some of No, this is not correct. Some of them came in our land. That's what they are saying. No. Wait. Give me a second, Haji. Give me a second, please. I'm gonna lose my chain of thought. Just to answer the question with no jokes, there is a kind of procedure that we have to follow to tell if this hadith is sahih or no. And that procedure is literally called the science of men, in Arabic, ilm al-rijal, which has a lot of under science, if we want to talk about like subcategories under it. We have what we call jarh wa ta'dil, what we call sanad wal ishah, what we call ilm al-matn, al-an'ana, and so on. We have to see if the chain of narration is correct. There is no liar, no fallible person in that chain of narration. Then we have to see the words used in the hadith. Like, do we have a similar hadith using different word? Do we have another hadith even if the chain of narration will be considered to be weak? Is the matn of it, is the content of the hadith correspond to another one? So you cannot just say if it doesn't exist in the Quran, it's a da'if hadith. And also we have the abrogated verses in the Quran. The Quran has abrogated verses that either been abrogated by the Quran itself or by the hadith. Like, for example, mut'a marriage, or that short period marriage. Chapter 424. In chapter 424, you're going to find that mut'a marriage is totally halal. But the hadith made it haram. The hadith literally abrogated that verse, and mut'a marriage right now, it's haram. Can you explain what mut'a marriage is? Okay, so mut'a marriage, the proper translation or the literal translation for it is pleasure marriage, meaning that it's simply just halal prostitution, if I'm allowed to say the word. Literally, just you're gonna go
find a girl, you're gonna give her some kind of payment under the dowry, and you're gonna tell her that, oh, you know, we're gonna be married for 3 nights. And that's it. And after the 3rd night, the marriage is totally annulled, and she can do whatever she wants, and you can do whatever you want. They used to do this a lot, while Muhammad actually gave the permission to his followers to do that while they were in war, especially when the siege gonna take too long and they cannot pretty much hold themselves, because, you know, they could not do it since it was the desert, and as they say, the women were wearing like revealing clothes. So pretty much the men, they asked Muhammad, like, give us a break, bro, like we cannot just keep it to ourselves, we have to do something or we're gonna explode. So he permitted them to have this kind of short period marriage. Interesting. And you know, for Ali Fagba to call me Olosho, I told him that day that Olosho exists in Islam. If I want to do proper Olosho work, I'll just take my Shahada right now, because at least it's halal. I'm not sinning against anyone. I told you, everything is permitted in Islam. Every atrocities you can think of. You know, sometimes, Jibol, I think that when Allah made you, after he was done, he was like, what did I just do? She gonna ruin my career. His career is over. It's over, because that debate we did about 2 Fridays ago was crazy debate. It's over. People are opening their I eyes. didn't watch the debate, but I got news and they told me you were bringing fact after fact and receipt after receipt. I loved it. Like, literally, that news made me re-download TikTok again. It was such a good live. There was like 20K people on TikTok. People were watching on the radio. It was nuts. Somebody asked, Lone Rider is 9 years a child or an adult? Islamically speaking, adult. Realistically speaking, Why Ali Farba child. said it. It's in Islam is an adult. A 9-year-old is an adult in Islam. Yeah. Aisha said it in a hadith. Yes. There is no adolescence in Islam. Childhood, adult. And being a child is pretty much subjective to yourself. Because, like, according to Islam, if you're a woman, like, you're not considered to be a child if you have pubic hair, manage to have your first period, pregnancy, or when you're gonna reach 9-year-old. Prof, did you want to say something, Prof? Itola, I wanted to ask one question the other time. Or Big Joes, àwọn èèyàn ní kẹ́ relay nǹkan tí Lone Rider sọ so far, bóyá ẹ lè break it down Yoruba for everybody so far. Okay, ẹ ṣé. Gbogbo ilé, a kú ètò látàárọ̀. Brọ́dà wa yìí la ní síbí yìí, ọmọ Sáúdí ni. Ó dẹ̀ ń ṣe bíi, ó ti fi Islam lẹ̀, ṣùgbọ́n ó ṣì ń ṣe bẹni pé òun ṣì wà nínú Islam. Nítorí ẹ̀mí ẹ̀, kí wọ́n má bàa pa. Nǹkan tá a fi sọ fún àwọn èèyàn wa nìyẹn. Pé tán bá gbé Islam wá, nǹkan tí ó máa ṣẹlẹ̀. So Lone Rider wọ́n bá wa ṣàlàyé Quran 4 verse 34 níbi tí Allah ti sọ ńbẹ̀ pé kí a máa na àwọn ìyàwó wa àti gbogbo ẹ̀ bó ṣe ṣàlàyé. Wọ́n ṣàlàyé èèyàn tí Allah jẹ́, pé ère ọlọ́wọ́ ọ̀tún tí àwọn fámìlì Muhammadu tí wọ́n ti ń bọ kó tó di pé wọ́n bí Muhammadu, òun náà ni. Wọ́n ṣàlàyé Sharia, tí a bá gba Sharia láàyè, pé àwọn òfin Sharia, àwọn òfin tó wà bàbárì, pé tóun bá tiẹ̀ máa ṣàlàyé ẹ̀ gan, pé kò bá òfin àwọn ayé arúgbó yẹn, pé kò bá mu, talkless of pé ó fẹ́ bá òfin ìgbà yìí mu. So àwọn ẹrú Allah kan náà wọ́n wá, wọ́n bá wọn jiyàn pé nínú Sharia wọn ò ní kí wọ́n pa ẹni tó bá fi Islam lẹ̀. Òun náà la fi gbé àdìtì Sunnah An-Nisa 4059 tí Ànábì ti ń sọ, tí Allah náà dẹ̀ tún fi ọwọ́ sí ìyẹn nínú Quran, pé ẹni tó bá fi Islam lẹ̀, pé kán fáktò lóhùn kí wọ́n pa á. So àwọn eléyìí tí mo rántí nìyẹn. Ẹ ṣé gan.
Just, Professor? Yes. Miss, Ayé Tọ́láyé ẹ fẹ́ béèrè hello, question lẹ́ẹ̀kan yẹn. Ẹ má bínú, Lone Prof. Rider, are you there? Yes, I'm here. According to my own perspective, I don't think there is a particular prophet called Muhammad. I think that everything that is in the Quran was compiled by a powerful people that want to use the book to enslave people. Because according to what I'm saying there, I have a lot of verses that was copied from the Sumerians book. Have you read about some Sumerians book then, like Genesis and Emesh and others? Because immediately, exactly that the fiction was there about Noah, about the creation of Adam, about Cain and Abel and everything. They cover everything from the Genesis to Genesis in the Bible. So after the Bible, as you know that Quran is Arabic Bible. That is the only definition that we can give to Quran. Because everything that is in the Quran was in the Bible also. Nothing changed. But the only thing there is, do you think that even can Muhammad be receiving revelation and look as if what is in the Bible? And Christian was not received by Muslim. So when Christians are not in the right way, why everything in the Bible was in the Quran also? So as per me, and as per a lot of books, a lot of ancient books that I've read, I can see that the mythology of these people, Quran and Bible is the mythology of these people. There is nothing called prophet. So that is, do you think that Muhammad received revelation or anything? Even as per me, I don't think there is someone calling Muhammad. Everything in this is fiction. And okay, if Muhammad is receiving revelation, why the Quran compile every law of Arabians? The law of Arabians was in the Quran as if they are doing it. So nothing changed. So according to me, you may correct me, I stand to be corrected. According to me, everything in the Quran was the sense of Arabs, the characters of Arabs, and the way of life of Arabs. Because I have like 120 verses that stand as everything that has been doing in Arabians. So what is the difference? So what do you think about that revelation instinct? Do you think the revelation is real, or do you think Muhammad is real? So that is my question. Okay, I totally understand your question, and that's so valid. Actually, as you said, there is this hypothesis that Muhammad never existed, and he was just like a fictional character that the Abbasis managed to create to gain control over the people and to gain control over other parts of land. It's totally correct, especially when we're gonna see the contradictions in the Quran, when we're gonna start seeing the contradictions between the Sunnah and the Quran. Like, for example, the Quran tells you that Muhammad never had a miracle. The Sunnah and the Hadith gonna like literally pretty much more than 2,000 miracles that Muhammad performed, from like making a lot of food to splitting the moon. About like the content of the Quran, it is just copy paste from the Bible, from the Torah, from Aristotle. Like, for example, the what's the name? Embryology? The embryology. Thank you. Embryology is just a copy paste from Aristotle and some Greek philosophers. For example, the explanation in the Quran where milk come from
it's totally wrong and just a copy paste from some Aramaic books. If Muhammad ever existed, like they say, he was just like taken for a fool and just collecting informations, correct one, incorrect one, mythologies from everywhere, from the Arabic Christians back then, that literally they had their own sect. They believed in the Holy Trinity as the Virgin Mary, the Father and the Son, not even the Holy Spirit. That's why you're gonna find in the Quran that says that Isa and Maryam said that we had food and we die, or something like that, meaning that they are not gods. So you have totally the right to believe that way. For me personally, I don't wanna pretty much, and I don't advise people to actually look much into that, because the issue that we have today, it's not about where does Islam came from. Is that Islam still exists and still want to control other people's life. Like, I don't care if you are Muslim and you want to pray 5 times, do Ramadan and beat your wife. That's your life. But you don't have the right to tell me how to live my life or what to do in my free time. I think this is the main issue that we have to face right now. Also with a lot of immoralities that we're going to find in the Sharia law. What was the other question? Muhammad got a revelation. Delusional revelation? Yeah, maybe. But revelation from a higher deity? Absolutely not. Because if there is a God, probably she's a woman, and pretty much she would not allow what Muhammad did about. Because literally they told us, and I've been taught since I was young, indoctrinated, that Muhammad came to complete our morals. And I'm sorry, when I start reading the Islamic history and some reasons of revelation of some verses, I can tell you that that was not a proper revelation from an absolute moral deity like God. So yeah. Tell us about like some of the convenient revelation. If you can enlighten us on the story a bit of Zayd and is it Zainab, where he went to Oh yeah. Zainab's house. If you can just tell us that story and how the revelation came down. Yeah, Muhammad used to do stepfather videos long before Pornhub. So pretty much Zayd is the adoptive son of Muhammad. They used to call him Zayd ibn Muhammad, Zayd the son of Muhammad. When he came of age to get married, he asked his father to marry. So Muhammad pretty much gonna marry his son to his cousin, because Zainab is the Prophet's cousin. And for your information, she did not want to marry Zayd at first, but Allah made a verse and obliged her to marry him. Literally, if I remember, I cannot remember the number of the verse, but the verse says like, whatever Allah and the Prophet commands you, you have to obey, something like that. Choice what to obey. Wow. Yeah, you have to obey. So she married Zayd. What happened is that Muhammad, because he was not satisfied with 9 wives and so many concubines, he saw her and he fell in love. That's what they say, but pretty much it was just lust, and he got his tent up. So one day he was going over to his son's house, and she was in the house, like being a good housewife back then. She was not dressing very modestly. So he saw her from the window, and he saw her skin, and he was fascinated by her. Another narration said that he literally entered the house and some wind uncovered her, and he said, MashaAllah, or something like that, and she heard him. Anyway, long story short is that Zayd knew that his adoptive father have a crush on his wife. So he went to him and he told him, if you want, I can divorce her and you can marry her. The Prophet told him, no, keep your wife.
a verse came down to tell Muhammad that, yeah, it's okay. I know that you told him that he can keep his wife, but if you are shy, me, Allah, I'm not shy of anything, and I'm gonna tell you that, yeah, whenever Zayd is gonna be done with her and he gonna divorce her, you can marry her. And that what happened. After that, the Arabs and the Kuffar and even the Muslims, they were looking up and down in Muhammad like, bro, what you just did. Like, you married your son's Big Joe, wife. sorry, I'm just asking Big Joe to bring the ayah up because it's very important. So go Yes. ahead now. So, Yeah. so they were shocked because how come somebody gonna marry their wife's their son ex-wife? What Allah did to save Muhammad from the trouble is that he came up with a verse and prohibited, made it haram of one of the most noblest thing humans came up with, which is adoption. He literally annulled the adoption and he made it haram. You are not allowed to adopt anymore. While the verse came down says that the Prophet never had a son amongst you and you must call each son to their own fathers. Then they stopped calling Zayd as Zayd the son of Muhammad and they started calling him Zayd son of Thabit. Alhamdulillah. Like Okay, people will we have a cleric ask here. what did he gain from being a prophet. Do you have anything to say about the Blackstone? ẹ jẹ́ sáré ṣàlàyé fún gbogbo ilé. So, nǹkan tí bàbá wa lóra ẹ̀dà àti bàbá ìtòláyé tí wọ́n kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ ṣàlàyé fún gbogbo ilé nǹkan tí bàbá ìtòláyé àti bàbá lóra ẹ̀dà tí wọ́n sọ. So bàbá ìtòláyé béèrè lọ́wọ́ bàbá lóra ẹ̀dà wípé ṣé ànábì mọ̀ọ́mọ̀ ṣé bàbá ìtòláyé ní pé ní màá gbé English sí ẹ má pa máìkì mi náà màá gbé English sí mo ti gbọ́ mo máa gbé English wá sìn. So mo ti gbọ́ màá gbé English sí. So bàbá ìtòláyé wọ́n béèrè lọ́wọ́ bàbá lóra ẹ̀dà wípé ẹ ti jẹ́ kí n miss nǹkan mo fẹ́ sọ gan. Ẹ jọ̀ọ́ ẹ̀yin brothers and sisters wa. Oh, olówó èkó wọn ò tí ì ka àyà yẹn a ṣẹ̀ máa kà ní wọ́n kàn ń explain wọ́n ń relay fún gbogbo ilé nǹkan tí Lone Rider sọ. She's just explaining in Yoruba. Àti ìka àyà for now. So lórí ọ̀rọ̀ ẹ rí i pé the confidence of ẹni tí ó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ ó ní mùsùlùmí ni mí máa nà án ìyàwó ẹ̀ ló ń sọ yẹn òye gbogbo nǹkan yóò bá àsìkò ìmú mọ́ gbogbo nǹkan tó wà ń bíbá yóò bá nǹkan kan mu mọ́ gbé e lẹ̀ ṣègbésí ayé ẹ̀ so kíní kan máa implicate ẹni òye so ọlọ́run Elédùmarè á ṣàánú wa o Lone Rider. Yes. Can you please discuss with us about the Hajara last word? What do you think about it? Okay, go on. The most paganist thing that they still do till today. So yeah, the black stone. According to the Islamic story, they say that the black stone, it is a stone that fell from heaven. And it was pure white, but because of the sin of men, it turned black. All I can say is that maybe that's just a meteor, and that's what it is, and they believe that that was from heaven. And they used to put it in the Kaaba and worship it. Literally, they used to come around, like there were some women who wants to give birth, they used to pretty much rub their private part against it, so they will get the blessing from the gods to give birth. If it was a lot of sexual thing that used to happen around Blackstone.
when Muhammad came, when he made it prohibited from the non-Muslims to visit the Kaaba when he gained power, he always kept doing this thing during even Hajj or Umrah, like he gonna go and kiss the black stone, or even during prayers he gonna go and kiss the black stone. So after his death, Umar ibn al-Khattab literally gonna say a good hadith that he said that I know you're just a stone that's not good or bad for me in anything, but if I did not see the Prophet kiss you, I would never kiss you. So we're just following what the Prophet did 1400 years ago, kissing the black stone. That's what his ancestor used to do before him as a pagan ritual. Yeah, just simple paganism. All right, thank you very much. Alawa Ifshewambema, Yeah, Eba Ejaba cleric sọ̀rọ̀. cleric. Cleric, are you there? Yeah, Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum assalam. Walaikum salam. Gbogbo obìnrin yẹn pẹ̀lú àtẹ̀wọ̀n yín báyìí. Àwọn kan náà mi ò tiẹ̀ gbọ́ ìbò. Àwọn ìbò yẹn mo gbé sílẹ̀ náà bí wá. Aláwa ìfọ́dà ẹ̀ pé mi ló ṣe mistake pa kámẹ́rà yìí. Mo fẹ́ gbé yín sí big screen ni o. So kò sí wàhálà ibi tí wàá yé kẹ́bí mi. It's okay. Mo wà okay. So mi ò gbọ́ lábáwá. Mi ò dẹ̀ gbọ́ ìbò. Àmọ́ ọmọ Yorùbá ni mí. So mo ní láti máa sọ èdè mi. Wọ́n tẹ̀ látàárọ̀ yẹn. Mo kàn ń fi làákàyè gbọ́wọ́ lọ́nà tó ti nípa tẹ́ǹsán yẹn nọ́mánọ́mà. Kódà tẹ́ bá gbé Kúránì nígbà yìí mi ò lè bá yín kà. Ẹ sọ Yorùbá tèmi gbọ́. That's what I'm based on it. But nínú tí mo gbọ́, wọ́n ń sọ̀rọ̀ pé bóyá mo ń Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Mr. Cleric, tẹ́yìn bá ti ń sọ Yorùbá, ìbí máa sọ fún Lóràìdà so that Lóràìdà lè understand nǹkan tí à ń sọ. So ẹ já tẹ̀síwájú. wọ́n ń sọ̀rọ̀ nípa pé bóyá mọ̀ọ́mọ̀ yẹn ó gbé kinní kan wá. Tó bá yẹ pé tòótọ́, òun gbé tuntun wá ni. Ṣèbí ní táwọn dáàdì yẹn ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ló yẹ kó máa ṣe lórí. Tá bá pè ní ẹ̀sìn ẹlẹ́bọ tòótọ́ ló yẹ pé tí wọ́n ṣe níbẹ̀ yẹn ni. Wáyà tó yẹ pé tóun wá gbé wà lódì wà láàárín wọn. Níbi kan fẹ́ béèrè lásán ni. Tí n bá ti gbọ́ eléyùn, màá mọ tó máa kù lẹ́yìn eléyùn. Ṣé mo understand nǹkan tẹ́ sọ bọ̀ ẹ jẹ́ n gbìyànjú. Lóràìdà, ok, this is what Cleric is saying. Ẹ fẹ́ ṣàlàyé fún wọn ni. Mo fẹ́ ṣàlàyé fàfà yẹn straight ni kí Lóràìdà sinmi díẹ̀. Àbọ̀ ńlá fẹ́ kó dáhùn. Mo fẹ́ kí Lóràìdà dáhùn. Okay. So Lóràìdà, so the cleric don't know how to speak English. So he asks you that if Prophet Muhammad is not relevant and is not bringing any revelation, why can't he be doing the usual thing that his forefathers are doing, the idols worshiping? So that is what he asked. So can you give answer to him? Yep. Mo feel pé Lóràìdà, hold on. Mo feel pé this is what he said. He said, if we are saying Muhammad did not bring new thing, why is it that what he brought, he did not, bí ẹ ṣe sọ yẹn pé kò bá, he does not serve the idol that their forefathers are serving, and why are they now fighting over the new thing that he brought? That why is it causing fights? Exactly. I understand correctly. We cannot tell what was going on his head. We don't have proper and enough data to know what was going on in his head 1400 years ago. All we can say is just like kind of conclusions from what we know. Why he kept doing that? Pretty much he was kind of spiritual and following his, especially his grandfather practices. Because he was so close with his grandfather Abdul Muttalib, and Abdul Muttalib was considered to be a very good religious person. And also what played a huge role in his career as a prophet, if we're gonna allow to say that, was the cousin of Khadija, Waraq ibn Nawfal. He managed to actually play a huge role in all the revelation things.
Oh, Loretta, so you'll be doing it little by little, so I can catch up with you. So, Baba Cleric, Yeah. nǹkan tí Loretta ń sọ náà ni wípé òun ò lè sọ particularly nǹkan tí ó go lórí Ànábì Muhammad wípé ṣé mo catch up gbogbo yẹn ṣá? Kọ́tọ́kọ́ Mi catch up. sílẹ̀ la mọ̀. wọ́n máa help you, wọ́n máa help you. Pé nǹkan tí wọ́n kọ sílẹ̀ àti wípé ìyàwó tó fẹ́ tó jẹ́ Khadija bí ẹ̀gbọ́n ẹ̀ àwọn náà ló ń kọ ní àwọn majority àwọn nǹkan tí ó ń sọ jáde. So Loretta, you be taking it slow so I can catch up with you. Come again with Joseph? Sorry? I said you'll be saying it like slow so I can translate Big it Joes, for the òun ti You know dá Yoruba. when you yín lóhùn tán interpret, tiẹ̀ you know, nìyẹn, like ó ti dá yín lóhùn. interpretation. Yeah, you say a few words and then she interprets in Yoruba because Oh, this yeah. cleric doesn't speak English. Okay. And you can also say that Muhammad literally was close to one idol amongst all of the other gods that the Arabs used to worship. And therefore, like, since he saw that his preaching was working and was going good, he managed to ignore and disqualify all the other gods and made Allah only the main one and the only one and the strongest one. Cleric nǹkan tí wọ́n sọ náà ni wọ́n ní pé Muhammad pé lára àwọn idol tí gbogbo àwọn Lárúbáwá tí wọ́n ń jọ́sìn fún pé ẹyọ kan ni Ànábì ló súnmọ́ dáadáa jù. Ó wá pé kán má sin àwọn yòókù pẹ̀lú ṣé mọ̀ pé 360 idol ló wà nù Kábà nígbà yẹn. Ẹyọ kan ni Ànábì Muhammad súnmọ́. Ó wá sọ wípé kán má jọ́sìn fún àwọn yòókù mọ́. Ó pa wọ́n tì, ó ní kán pa wọ́n rẹ́. So bó ṣe wá fẹ́ gbé Allah nìkan ga ìyẹn ló wá di gbọ́nmi sí omi ò tó torí àwọn ẹlòmíì tó yẹ pé oríṣiríṣi àwọn idol yẹn náà làwọn náà ń sìn inú wa ń bí wọn àwọn nǹkan tí ó tún fa àwọn ìjà tí ó ṣẹlẹ̀ gbà yẹn nìyẹn. Continue, Loretta. Yeah, and also if we wanna, because there is always this question that what did Muhammad gain from pretending to be a prophet? He gained a lot. He gained like in sexual needs, he gained in power, he became super powerful, he became rich because he used to take the fifth of the war goods that they used to steal. And also like he just had a plan and he managed to execute that plan, not gonna say perfectly, but the circumstances back then managed to get the plan work. Because nowadays, if we're gonna have the Prophet Muhammad today in 2026 and tell us that, oh, I got a revelation from Allah and he told me to do this and this and this, he gonna go to a mental hospital. So nǹkan tí Loretta tún sọ ni wípé bí Ànábì Muhammad bó ṣe sọ pé òun jẹ́ òjíṣẹ́ pé àwọn oríṣiríṣi àǹfààní àtàwọn oríṣiríṣi èrè lórí níbẹ̀ àkọ́kọ́ pé ó lè dó ẹnì kọ̀ọ̀kan tó bá wù ú ló lè fún lẹ́kàn ẹ̀kejì ó agbára nípa bó ṣe sọ pé òun jẹ́ òjíṣẹ́ Allah yẹn ó ní agbára kíní yẹn fún lágbára ó fún ní nǹkan kan pé á kàn ron anything tó bá wù ú látòrí á dẹ̀ sọ wípé Allah ló ní kó rí bẹ́ẹ̀ nǹkan yẹn ó ní mú ọpọlọ dání o kò mú ọpọlọ dání o tó bá ṣàti sọ pé Allah ló ní pé kóun ṣe bẹ́ẹ̀ àwọn yẹn náà wọn ò ní bá yẹ̀ lọ́wọ́ wò. Okay. So ṣe tún ní ìbéèrè mi cleric ọmọ Allah lélẹ́yìí ò sọ ẹ béèrè everything nípa Allah lọ́wọ́. Ó dẹ̀ kí wọ́n sì ń ṣàlàyé síwájú. Mo fẹ́ kí wọ́n ṣàlàyé dáadáa. Okay, he said you should continue, Loretta. So, any other question, Tofemo? Like, what other question? Because Emma need láti wà specific, she get. So, kí lẹ̀yin fẹ́ mọ̀ gangan, cleric? Tí mo tún gbọ́ wọ́n mọ àwọn ọ̀rọ̀ kan tó dẹ̀ yé mi dájú lórí ẹ̀. Wọ́n ní pé ànábì ọ̀mọ kankan mọ̀ ká. So, báwo ló ṣe wá lè mọ̀ nípa àwọn nǹkan kan yẹn? Because kò jẹ́ bójú mu pé ohun tí wọ́n mọ̀ yẹn pé wọ́n kà mọ̀ just like that. Okay, so Lone Rider, according to the narration, the prophet was an illiterate. So
How did he gather knowledge about all these things? My theory is that he was a merchant. He traveled. He was with Khadija. Anyway, I'll let Lorada answer. Yes, that's my theory as well. Because like, if we will give the argument that he was illiterate, being illiterate back then was not a big of a deal, and also being illiterate is meaning that you don't write and read. That doesn't mean that you cannot hear and memorize stuff. He had a lot of companions that they were actually pretty much scholars in their own field. Like, for example, Salman al-Farisi was a big scholar either in Zoroastrianism. Also, he had knowledge in Christianity, war, and philosophy. There is also somebody that they used to call the doctor of Arabs, which he was actually a doctor, and he read a lot of Aristotle and some other Greek books. As you said, Ms. Jivola, that he used to actually travel a lot and being a merchant, and he used to go to the Levant. And when we are saying the Levant, we are saying that the center of knowledge in the 7th century. So Okay, let me relate to Big Joe's. So Big Joe's, nǹkan tó ń try láti sọ ni wípé or cleric, Ànábì ẹ lè sọ pé illiterate ni kò mọ nǹkan kan, but ẹ rántí pé number one, ó marry Christian. Ìgbà tó marry Khadija. Khadija was not a Muslim because Islam ò tí bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ànábì marry Khadija at the age of kíni 25. Ìgbà tó bẹ̀rẹ̀ prophethood ẹ̀ 40 years old ló pé, ṣe bẹ́ẹ̀ agree pẹ̀lú yẹn. Now, so nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé ó travel ẹ dẹ̀ mọ̀ pé ọmọ olówó ni Khadija. Khadija was a business owner. She was me like my use ọ̀rọ̀ yẹn, but think of sugar mommy, olówó, ó dàgbà jù lọ and everything. So mo feel bẹ́ẹ̀ ni pé ó travel around because even ìgbà tó gba first revelation ẹ̀ ṣe mọ̀ pé ó sáré lọ bá Khadija ni tó ní cover me Khadija. Tí Khadija wá gbé lọ sọ́dọ̀ cousin ẹ̀ Warakat yẹn. Tí Warakat ló wá sọ fún pé okay o Jibril ló yọ sí ẹ. So ó fi hàn pé ó gather knowledge from around the people traveling. Ẹ mọ̀ pé Muhammad ọ máa ń pè ní the ear. Àwọn pagans etí ọ máa ń pè I don't know how to explain that properly, but he was known as the ear. So ó máa gbọ́ story akọ. For example, story Solomon tó wà nínú Bible ẹ rí pé different sí tó wà nínú Quran. But tí bá bí ẹ̀yin Muslim ẹ sọ pé the same character ni. Báwo ló ṣe jẹ́? Tó bá jẹ́ Allah ló send the Torah, òun ló send the Injil àbí Bible, whatever you call it, gospel, òun ló send the Quran. Why all these different messages? No, Loretta, sorry, cleric. So some of our listeners are at home just give us a call that maybe you should explain to our Muslims brothers and sisters that yes. So they want to translate Allah names to the supreme being that our forefather believes before they brought Islam into our land, which is Ọlọ́run Elédùmarè. So can Allah name be translated to other supreme being that other people believes or? no, Allah is Allah. There is no other name for Allah except the name Allah. Actually, there is his real name that we don't know. But like, you cannot translate the word Allah to any other language, especially to English. Because like, when we are talking about God, in English we are speaking about what we call in Arabic not Allah but Ilah, which means just a God. But Allah is, as we want to say, the God. Yep. Yes, the God. So you cannot translate the word Allah to any kind of language that you have. It remains the same. So I've heard about this from MSBABA, like I think it was a year ago when he told me about like in Nigeria right now they wanted to say that Allah is the same God that your ancestor used to worship. It's not. You cannot translate the name Allah as Allah. Yahweh is Yahweh. Zeus is Zeus. Cute. Oh, that was good. The Big Joseph Bones, okay. Lorida, according to Islam, if they translate that Allah names, is there any punishment for them? Not a punishment, but it is sinful.
Any, because whether you go to France, you go to Spain, you go to whatever, Allah is Allah everywhere you go. And that's why cleric tebatin so egbolon to be me gbogbo yin te man so Ọlọ́hun Akbar. E si ma so Allahu Akbar yen. It's because èdè wa ni, àṣà wa ni, so automatically link e. Ṣé mo pa àwọn Christian no man ṣe. O man pe Jésù ni Ọlọ́hun, and he's not. These are colonial gods. Wọ́n gbé wá bá wa ni. She understand? Ẹ má bínú, ṣé mo lè béèrè ìbéèrè? Mr. Bola, Big Josie, I have to go to sleep. I have work at 7. Yeah. Has work. Thank you so very much. Sorry, Claire. Maybe next time. Okay. Oh. Well, Will you answer this last question before you go or not? Do you think you can do one last question? 5 minutes? Yes. Okay. Last question, please, guys. Oh yeah, Clary. Mo tún gbọ́ àwọn ọ̀rọ̀ kan tí mo ti gbọ́ dáadáa online. Wọ́n ní pé wọ́n ń sin pé Muhammad ń sin èèyàn. Ó dá àṣà gbọ́ pé wọ́n máa ń focus Mi gbọ́ yín dáadáa o. Pé Muhammad òòrùn ni wọ́n ń sìn. Ó dá àṣà tó jẹ́ pé máa ń focus lórí pé tó rọ̀ bá ti yọ nínú kírun. Òun náà máa ń focus lé lórí pé tó bá gbààwẹ̀. Òun náà máa ń dó lórí wọ́n fi ṣe iléyá. Wọ́n ti ń báyìí nípa òòrùn sọ́gbà. So, Lone Rider, he's asking, why is it that Muslims are so reliant on the moon and the sun, especially when it comes to period like fasting and all of that? Even we can talk about the symbol and on the mosque as well. So the killer cleric. Yes, so yeah, in Kotumon Binoni, so why are those symbols so important in Islam? So pretty much the moon in Islam represent as they love to say, it means that everything is peaceful, you know, and everything is very, very calm and pure. That's how they love to represent the moon. But why Islamically it is the moon? We don't have any scripture that speaks about that, just modern day scholars that they love to explain it that way. The explanation that I can give you right now, just because Muhammad did not know better. The Arabic calendar was a lunar calendar that they used to use before Muhammad, like thousands of years ago. So he just took it and apply it to his religion. Literally in Islam they say that the first verse of the Quran was revealed to Muhammad during Ramadan, which means that Ramadan, Rajab, Shawwal and the other months were pretty much very known back then. Why he chose the moon, I will simply tell you, because Allah was the God moon. Simply. And since he chose Allah to be his Lord and Savior and the only God to worship, pretty much the symbol is for the moon's God. And he also called himself the God of moon. He's Noru Samawati wal Ard. Yes. So that is perfect. Right, shall I translate to Yoruba or Big Joes? Cleric Agbo. Thank you so much, Lone Rider. Guys, no more questions now. Gẹ́gẹ́ bí náà ni pé tá bá sọ pé Allah oyè láti ilẹ̀ wá náà láti rí àwọn tí wọ́n ń lo the moon and the shams wa tóorùn àti òṣùpá ní symbols oyè fún ọba god tí wọ́n ń sìn oyè àwọn Serbians gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ moon and oòrùn wà very important. So ńgbà tẹ́lẹ̀ máa wo nínú Kùránì náà kí làálàá pé rẹ̀ ó ní òun ní òṣùpá. So ó dẹ̀ tún pera ẹ̀ ń bò mí pé òun lòun ń tàn mọ́lẹ̀ fún ayé. Tá bá dẹ̀ béèrè lọ́wọ́ ara wa tá a ṣàṣìní sí pé kí ló ń tàn mọ́lẹ̀ fún ayé, that is sun. So that is very straightforward. So yẹn ò nídìí ẹjọ́ àbẹ̀ tá bá fẹ́ kéèyàn. Bàbá Ìtòláyé, ẹ jẹ́ kí sáré hard nǹkan. Mr. Cleric,
Sherry, ẹ sọ pé àwọn èèyàn sọ pé wọ́n sọ pé Muhammadu ń bọ òun náà ni lórí ẹ̀dá náà ti ṣàlàyé yẹn. So ó tún wá ní Quran verse kan tó tún wá gbé wá wípé àwọn Sabians, àwọn Jew, àwọn Christian pé àwọn yẹn náà pé Mùsùlùmí náà ni wọ́n. Ìgbà tá a wá wo àwọn Sabians yẹn nígbà tí Ibn Ketri tó ń ṣàlàyé áyà yẹn, ó wá ń sọ fún wa ńbẹ̀ wípé àwọn Sabians yẹn wọ́n ti exist kó tó di wípé Muhammad dé, ṣẹ̀dẹ̀ mọ̀ bọ́n ṣe ń ṣàlàyé látẹ̀kan yẹn. So àwọn Sabians yẹn àwọn ló máa ń bọ òrùn, àwọn náà máa ń bọ òṣùpá, àwọn náà ló ti ń kírun, àwọn náà ló ti ń gbààwẹ̀. So Ànábì Muhammad ó kàn copy different people, different book. Ẹ̀rí ó copy Bible, ó copy Torah, ó copy àwọn sáyẹ́ǹsì àwọn ẹni ẹlẹ́ni, òun ló kàn ń sọ káàkiri. So àwọn nǹkan tá a dẹ̀ ń ṣàlàyé fún àwọn èèyàn wa náà nìyẹn tí wọn ò fẹ́ gbọ́, tán rò bóyá like Islam. But wọn mọ̀ So wípé cleric bọ̀bọ̀ lóun tẹ̀rí yẹn ó study ẹ̀ fún career yẹn nígbà yẹn ni ó ní masters nínú sharia law ṣe get so torí ẹ̀ la ṣe jẹ́ kó jókòó síbi báyìí ẹ̀ kó fún wa ní knowledge ìgbà yẹn náà ló dẹ̀ fi Islam múlẹ̀ ó rí gbogbo àṣírí wọn. Mo dúpẹ́ gan pọ̀ lọ́wọ́ yín pé ẹ ti fún mi ní àyè láti wọ síbí báyìí. Ọlọ́run ní fi yín lẹ̀. But ntọ́ka nǹkan fáyìn tèmi ni pé báwo ni ẹni tí ò mọ̀ kọ tí ò mọ̀ kà báwo ló ṣe lè gbọ́ èdè yẹn yé báwo ló ṣe rí kà ká bá sọ ìtàn fún yàn náà a ti ń gbọ́ tàn lẹ Yorùbá tipẹ́tipẹ́ kódà kò tí ì clear létí wa ti náà ó ní ìsinyìí báwo ló ṣe wá lè kó sáyé yí ẹni mi láàrin 15 years. Cleric ṣé mo lè má bínú mo fi lọ́n bẹ̀yẹn mo bèbè ìbéèrè kò yé mi ní o. Mr. Cleric ẹ máa gbọ́ tẹ bá gbọ́ nǹkan tí Lóra Ẹ̀dá sọ lẹ́ẹ̀kan tó bá sọ pé èèyàn ò mọ̀ ń kọ kò mọ̀ ń kà ẹ máa gbọ́ tó bá léèyàn ò mọ̀ ń kọ kò mọ̀ ń kà kò túmọ̀ sí pé nìyẹn ò ní ọpọlọ ó ní ọpọlọ tó lè gbé nǹkan sí pé wọ́n ní pé kò mọ̀ ń kọ kò mọ̀ ń kà nìkan ni bọ̀ ó lè sọ̀rọ̀ kò kí ń ṣodi náà tó bá sọ nǹkan fún even àwọn Quran verse gan Quran 25 verse 5 ó sọ wípé only all these they are all ancient fables that is being written down and they are recite to him day and night. Wọ́n ní pé àwọn ìtàn yìí ó jẹ́ àwọn ìtàn tó ti pẹ́ tán ti kọ sílẹ̀ tí wọ́n wá ń kà á fún létí tí wọ́n ń kọ láàárọ̀ lọ́sàn-án lóru òkè bẹ́ẹ̀ ṣe wà báyìí tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀ ń kà ṣé ẹ lè sọ̀rọ̀ jáde ni ẹ lè mọ̀ ń kọ ẹ lè má mọ̀ ń kà ẹ lè gbọ́ èdè mẹ́fà ìyẹn ò túmọ̀ náà. Ọlọ́run ní fi yín lẹ̀ ẹ ṣé mo dúpẹ́ gan inú mi dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fún mi ní ìdáhùn yẹn inú mi dùn gan. Ọlọ́run ní má bínú mo bọ̀ ẹ má bínú mo dáàdi mọ́mi wa tán sọ̀rọ̀ tán ní ìsìn mo fẹ́ fún ọ ní ìdáhùn kan ni mo dúpẹ́ gan Ọlọ́run ní ìdẹ̀lá kan yẹn rú a jẹ́ pé àwọn dáàdi wa náà ó rí wọn bẹ́ẹ̀ táwọn náà mọ̀ tí wọ́n mọ àwọn ìpínlẹ̀ tí wọ́n lè kọ́ bí ẹ̀. àwọn ò ráyè yẹn bí. Ìtọ́láyé ẹ jẹ́ kó sáré sàn ẹ jọ Ìtọ́láyé jẹ́ rárá ibi tó ń lọ yẹn I don't like it ṣáwọn dádì àwọn lè ṣe kí ni. ẹ lè like ẹgbẹ́ ò like ẹ̀ mò ń béèrè. èwo ni ṣáwọn dádì yín sọ̀rọ̀ àwọn dádì yín là ń sọ ń bí ni. ọmọ Yorùbá ni mí náà ṣebí ètò láyé lẹ fi kó kan. ètò láyé ẹ jẹ́ kí mi ìgbọ́ nǹkan tó ń béèrè gan ó yá kí lẹ̀ ń béèrè mi ìgbọ́ nǹkan tẹ̀ ń gbọ́ kí lẹ̀ ń béèrè. lórí ètò yìí mo like ẹ̀ gan ó jẹ́ pé n tẹ́ sọ yìí ní ló máa change mind tèmi àti another person mi. ẹ máa gbọ́ kí lẹ̀ ń béèrè kí lẹ̀ ń béèrè. ọ̀tọ́ bá ti ń fa gidi mú ẹlòmíì ò ní fẹ́ gbọ́ ọmọ yóò kàn bá tiẹ̀ lọ ó dẹ̀ yẹ pé òun gan la nídìí inú ẹ̀sìn. no cherry Mr. Cleric ẹ̀yin kọ́ lẹ máa sọ bí ẹ máa gbọ́ ẹ̀yin kọ́ lẹ máa sọ bí a ṣe máa ṣe àwọn ẹlòmíì tó ti yé yín wọ́n fi ẹgba ni wọ́n fi mú wọn mọ kéwú so ẹlòmíì ẹgba náà la máa fi lé kéwú jáde ẹlòmíì ọ̀rọ̀ tútù la máa fi lé kéwú jáde ẹlòmíì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹlòmíì a máa romance ẹlòmíì a máa gbá létí tó bó bá ṣe gbé wá ni ẹ̀yin ẹ béèrè yín kẹjẹ ká dá yín lọ. romance yẹn mi ní lọ́dọ̀ yín ẹ má bínú. ok ó yẹ tẹ̀síwájú. romance yẹn lèmi náà bá wọlé mo bẹ̀ yín ni tó yọ Ọlọ́run yín tí kò yé ni mò ń béèrè mo fọ Ọlọ́run bẹ̀ yín ẹ má fi bínú èrò wà lórí lórí online báyìí 1,200 something people ló ń wò wá báyìí mo bẹ̀ yín ni ṣó ẹni ó pé ṣé Muhammad wà ní làákàyè láti gbọ́ nǹkan yẹn yé fún 15 years. mute wọn náà. gbọ́ nǹkan tó ń sọ ẹ jọ̀ọ́. Eric ẹ bá unmute. yóò mú ṣe ń gbọ́ mi báyìí.
má bínú ṣe èmi tẹ̀ ń wò yìí mo máa ń proud ní gbogbo tí bá ti dé pé ọmọ Yorùbá ni mí mi ò ní pé kí n máa sọ pé bóyá mùsùlùmí kìíní kan àbí Christian kìíní kan èmi ń ṣe everything bá ṣe wù mí mo ń ṣayé tó mi bó ṣe wù mí ni èmi ò ní ìbéèrè ẹni tí. Cleric, ẹ lọ sórí ìbéèrè yín bóyá yẹn ni wọ́n fi náà ń. ìbéèrè yẹn ni mo fẹ́ béèrè pé ṣé nígbà tó pé ẹni pé Muhammad láàrin ọdún 15 years yẹn ṣèbọn ń gbọ́ ọdẹ mọ̀ ọdẹ ń gbọ́ ọdẹ mọ̀ bó ṣe ń kà sí létí ọdẹ ń gbọ́ ìtàn ṣé àwọn adájú wa náà ò gbọ́ ìtàn ṣé wọn wá gbọ́ tàwọn arábẹ náà ni tí wọn fi wá mọ̀ pé bí ábì wọn mọ̀ ẹ ṣe lo ìgbà yẹn ní eléyìí o àìbẹ́ ẹ̀kọ́ mo fọlọ́n bẹ́ẹ̀ má bínú kó yé mi ní ó dàrú mọ́ mi lọ́wọ́ ni mo fẹ́ kẹ́ ẹ̀ láìtì mi lórí ẹ̀ ni. Mr. Cleric, tẹ́yìn náà bá ka Quran dáadáa ẹ rí i pé àwọn èèyàn náà wọ́n máa ń tako Muhammed pé kí ló tiẹ̀ ń sọ gan ó tiẹ̀ ní àwọn verses kan gan tí wọ́n sọ wípé Muhammed pé ó ti ya wèrè pé ìwọ ta sọ ẹ mọ̀ pé ó máa sọ pé òun gba revelation